Okay. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú ìjókòó, a kú ọ̀sán, a kú àárọ̀, a kú ìyálẹ̀ta àbí òru ni níbikíbi tí gbogbo wa ti ń péjọpọ̀. Oníkálukú mọ time tó ń wà níbi tí a wà right now. Ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè lákọ̀ọ́kọ́ bó jẹ́ kí ọjọ́ òní kó tún ṣe ojú gbogbo wa nínú àlàáfíà àti ìlera. A dúpẹ́ ìpèsè rẹ̀ tó ń jẹ́ kí a lè máa yọjú ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Àdúrà mi ni wípé kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára Èdùmàrè. Oríṣiríṣi náà la mọ̀ wípé ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kí a má jẹ́ kí ọkàn wa káàárẹ̀ nítorí pé ọmọ akíkanjú ni wá, ọmọlúwàbí òun ni àwa Yorùbá. A sì mọ̀ pé Elédùmarè wà lẹ́yìn wa, òun náà ló sì máa bá wa ṣe. Nítorí náà mo kí gbogbo wa pé a kú àtẹ̀ẹ̀kan. Dr. Oyefule, bàbá mi, dókítà ọlọ́pọlọ tó tún lọ́pọlọ, mo kí yín sá o. Ẹ̀ǹlẹ́ sà, àjíǹde ara a máa jẹ́ yín o lágbára Elédùmarè. Mo kí màmá wa Directorate Director. Ẹ̀ǹlẹ́ mà, it's always a pleasure to see you and to see everybody too. Mo ti lọ láti bí ọjọ́ mélòó kan. Ẹ ṣeun tí ẹ ń gbà mí whenever I'm able to attend. Iṣẹ́ mi ló ń gba ààyè mi, ṣùgbọ́n ìgbàkígbà tí mo bá ti ráyè, I will always endeavour to show up. Ẹ ṣé tẹ̀ ń accommodate mi. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Bàbá wa Àmọ̀tẹ́kùn, ẹ kú láíláí o. Ó pẹ́ tí mo ti rí yín, ojú tó rí yín gbó bí àwọn Yorùbá ṣe máa ń sọ. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ ìlú. Bàbá wa tẹ máa ń sọ yẹn máa ń dẹ́rù bà mí o. Bàbá níyìn. Mo mọ èjì àwọn ọmọ mi o. It is well. Ṣé àwọn wá wa Yorùbá bọ́lọ̀ ṣe dá wa nìyẹn. Àpọ́nlé, wọ́n máa ń sọ̀rọ̀ àpọ́nlé, ọ̀dọ̀ wa ló wà. So ẹ bá wa gbà bẹ́ẹ̀. Arákùnrin Kọ́lá Thomas náà ló máa sọ pé kí n má pa àwọn ní bàbá. Arákùnrin ní kí n pa wọn tàbí ọ̀gbẹ́ni. It is well. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Mo kí màmá mi Sandra Pópóọlá OBE. Màmá ẹ ṣé o, ẹ kú ìdìde. Ọjọ́ yín á dalẹ́ mà ní orúkọ Èdùmàrè. A ò ní wá yín tì láàrin wa. Sìstá mi, màmá mi, olóyè wa. Ìyáàfin Yẹ́misí Fádàùsì Ògúnlànà. Hello, where are you? Hold on. My sister, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. God bless you. Amen. Ẹ ṣé mà. Ẹ jẹ́ kí n tún wo àwọn tí a ti jọ pé papọ̀ sí bíbá yìí. Ṣùgbọ́n mò ń fi àsìkò yìí rọ̀ wá pé ká jọ̀ọ́. Àwọn tí a bá tún ní lọ́kàn pé mi ò rí lágbájá ń bí o. Ẹ jẹ́ kí a jẹ́ brother and sisters keeper wa bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. Ẹ jẹ́ ká túbọ̀ extend link ìpè nìyẹn pé a ti bẹ̀rẹ̀. Kárìnká pọ̀ ni àwa Yorùbá máa ń sọ, bó máa ń yẹni ni. Òṣùṣù ọwọ̀ òun la mọ àmọ̀ṣẹ́ tó lè ṣe yàtọ̀ sí ẹyọ ọwọ̀ kan. So
a fẹ́ jẹ́ kó jẹ́ àwa nìkan pàápàá nítorí kókó ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lónìí ó ṣe pàtàkì gan gbogbo ọ̀rọ̀ tá a máa ń gbé wá náà ló ṣe pàtàkì ṣùgbọ́n tèmi yìí ó tún lékenkà so a dẹ̀ ní àwọn ọ̀jọ̀gbọ́n àwọn amòye àwọn ọlọ́pọlọ tí wọ́n bá wa gbé ọ̀rọ̀ náà yẹ̀wò so a fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ túbọ̀ darapọ̀ mọ́ wa láti gbọ́ ọ̀rọ̀ ọ̀hún a fẹ́ fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ká lè tún kẹ́kọ̀ọ́ sí ká lè ní ìmọ̀ kún ìmọ̀ lórí ohun tó ń lọ a lè pè ní ọ̀rọ̀ tó ń lọ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ báyìí fún orílẹ̀-èdè wa àwọn pé ohun tó pa wá pọ̀ tó gbé wa papọ̀ ní òní nìyẹn so ọ̀rọ̀ lórí ilẹ̀ wa náà òun náà ni a dẹ̀ máa gbé yẹ̀wò mo ń tẹ̀síwájú láti tún kí àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n parapọ̀ mọ́ wa lónìí láti ṣèpàdé àwọn náà ni bàbá wa amòfin Lawrence Talabi bàbá mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o pé ẹ káàbọ̀ sí ìpàdé tòní ẹ kí lẹ ṣe owó pẹ́ ìrẹ̀ tán rí yín o owó pẹ́ tán rí yín ẹ káàbọ̀ o ẹ̀yin ní ká kí pé ẹ káàbọ̀ sáàrin ẹ wa ṣé o dáàdì ẹ ṣé o ẹ thank máa you fàyè lẹ̀ sir lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún wa o yes sir ló wá fún yín lókun àtàgbà á dẹ̀ fàyè gbà yín o. àmín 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 ẹ ṣé mo dúpẹ́ my sister ẹ ti fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọn ẹ̀yin náà ti fi tàkúrẹ́ kí wọn àbí àwọn fi tàkúrẹ́ kí ẹ̀yin fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọn. ẹ ṣé o ìyálóde wa thank you ma. èmi náà fi tòǹdó kí yín o. oh okay bóyá dáàdì àbí tìjẹ̀bú dá mi lóhùn gbà yẹn. all right màmá wa Anna Adébóyè mo rí orúkọ yín o ẹ ṣeun mà ẹ kú ìdìde o ẹ kú ọ̀rọ̀ ìlú o a máa jẹ́ fún wa o. ẹ káàbọ̀ sórí ètò mà ẹ káàbọ̀ mà ẹ ṣé ẹ kújọ́ mẹ́ta mà. thank you ma. You're yes welcome ma. yes ma. bàbá wa Ọláwálé Onígẹmọ I hope I said it right tí mo bá pè é wrongly ẹ jọ̀ọ́ ìdáríjì mi o ṣùgbọ́n mò ń kí yín ni o pé ẹ ṣé tẹ́ fi àyè sílẹ̀ láti darapọ̀ mọ́ wa lónìí you are appreciated sir. mo rí ẹnìkan unfortunately wọn kọ orúkọ sí Infinity Hot 12 Play bójú ọkùnrin ni yín bó dẹ̀ jẹ́ obìnrin ni ẹ ṣé o tí ẹ darapọ̀ mọ́ wa níbikíbi tí ẹ bá ti ń pẹ̀lú wa lónìí mo fẹ́ wò ó ṣé mi yọ ẹnìkankan sílẹ̀ ẹni tí mi bá pe orúkọ ẹ má bínú o orí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mo kí gbogbo wa pátápátá láì yọ ẹnìkan sílẹ̀ topic tí à ń gbé yẹ̀wò lónìí by the way this is the 225th of this town hall meeting wow 225th town hall meeting of the Yoruba Nation Global Directorate a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ń gba àkóso tó ń wà pẹ̀lú gbogbo wa tí ò jẹ́ kí ilé wa kó dàrú tó jẹ́ kí iṣẹ́ kó di ìṣẹ́ mọ́ wa lọ́wọ́ ojú gbogbo wa ló ń gún régé gbàkígbà tá a bá yọjú síbí ẹwà Ọlọ́run òun náà ló ń yọ lára wa kò sì ní parẹ́ mọ́ wa lára lágbára Èdùmàrè bá a ṣe máa ń sọ a máa ń sọ pé ìlú tí kò sí òfin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀ a ti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ni tójọ́ mẹ́ta tí a ti ń wá a ti mọ òfin níbí báyìí ṣùgbọ́n fún àǹfààní àwọn tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ wọn ní àbí tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa a máa ń fi àyè sílẹ̀ láti sọ̀rọ̀ nígbà tí àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn tí special guest wọ́n bá bá a sọ̀rọ̀ tán bóyá a ní ìbéèrè tá a fẹ́ béèrè ìgbà yẹn ni a fún wa ní ààyè láti sọ̀rọ̀ tí nǹkan kan bá wà nínú wa a lè tẹ̀ sí ní chat box yẹn so tó bá ń tí a need láti address ní kíákíá wọn á ṣe tó yẹ pa lè dúró di ìgbà tí ìpàdé bá fi parí àbí ká débi abala ìdáhùn àti ìbéèrè wọn á address ẹ̀ nígbà yẹn kí ètò lè wà kí gbogbo ẹ̀ lè lọ ní ìrọ̀wọ́rọsẹ̀ òun náà ni kó má sí pé ọ̀rọ̀ ẹnìkan ń bọ́ sí ọ̀rọ̀ ti ẹlòmíràn ká lè ní àgbọ́yé
bọ́tìn mute yẹn tán kọ ọ́díò sí òun ni a fi lè túra wa sílẹ̀ láti sọ̀rọ̀ tàbí láti fi dè wípé rárá má jẹ́ kọ́rọ̀ mi jáde síta. Ìgbà míì a máa ń fẹ́ ṣe mistake, mo fẹ́ ká wà conscious of that button pé ká lè tẹ̀ pé kọ́rọ̀ wa má jáde síta. Ìgbà tí a bá fẹ́ sọ̀rọ̀ tá a ti fún wa láyè láti sọ̀rọ̀ a ó tẹ̀ yóò sì gbé ohùn wa jáde síta a lè gbọ́ ohùn ara wa. Ní báyìí a máa tẹ̀síwájú ní ohun tó kàn láti ṣe. Òun náà ni pé gẹ́gẹ́ bí ìṣe wa a máa ń fẹ́ kí màmá wa the directorate director kan bá wa sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ìṣe màmá, ọ̀rọ̀ màmá ò kì í pẹ́ o, ṣókí ni wọ́n máa ń ṣe. Nítorí náà màmá, over to you ma for your speech. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín and ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta. Èmi náà ó tó ọjọ́ mẹ́ta náà tèmi náà ti yọjú. Mo fẹ́ kí ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi tí ẹ dilé mú, ojú òní tì yín o, àgbà yín á dalẹ̀ o. Ẹ ṣé gan ni for all the meetings and for nǹkan tẹ̀ dẹ̀ fi ń bọ̀ wá. And today's topic gbogbo wa la ti mọ̀, ẹ jẹ́ ká farabalẹ̀ ká tún kọ́ ẹ̀kọ́ kan àbí méjì. Even àwọn tó tẹ̀ tún máa tún wo program yẹn after tá a bá ṣe tán níbí, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan àbí méjì. Ẹ ṣé gan ni, ọpọlọ yín ò ní jọba o, Olúwa á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. Ẹ ṣé gan ni, over to you ma. Thank you ma. Mo ti sọ bẹ́ẹ̀ pé ṣókí ni. Bí ìṣe màmá nìyẹn. Thank you so much ma for the encouragement. So next, màmá mi ìyálóde, ẹ jọ̀ọ́ mi tó láti rán yín níṣẹ́ o, ṣùgbọ́n mo fẹ́ gbé iṣẹ́ kan fún yín láti ṣe. Ẹ máa bá wa ṣe appeal for fund. Okay. Ṣé òun ló kàn sí? Yes ma. Okay. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Ẹ tún káàbọ̀ lénìí sí orí ètò yìí o. Oòduà gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ o. Gbogbo wa méní méjì tá wà ń bí lénìí, wọn ò ní fi wá ṣàwátì o. Àdẹ̀ ní rógun ìbànújẹ́ o. Màá bẹ̀ yín ni màá rọ̀ yín, because àwọn àgbà wọ́n ní pé tí iná ò bá tán láṣọ, tí ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò kí ń tán ní èékánná. Títorí pé àti ìrí ìlú àgbà, a dẹ̀ ṣì ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Gẹ́gẹ́ bí orin wa, iṣẹ́ wa fúnlẹ̀ wa. So iṣẹ́ wà fún wa, fórí kọ̀ọ̀kan wa. So àìdẹ̀síbẹ̀ ni àìbánidásí. Ẹ jọ̀ọ́, kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣàárẹ̀ tó ń fún wa lówó. Kò ń ṣe pé wọ́n gọ̀ o, wọ́n mọ nǹkan tó ń ṣe. Èrè ni ọmọ ọlọ́jà dẹ̀ máa ń jẹ, èrè náà máa jẹ. Ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò, wọn ò dẹ̀ ní ná kan tó rí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má dáwọ́ àdúrà yẹn dúró fún wa. Àwọn tó dẹ̀ ṣì wà tí wọn ò tí ì ṣe rárá, mo gbàládùúrà pé Olúwa máa bùkún yín, ẹ̀yin náà ẹ lè máa ṣe. Àwọn tó ti ṣe tẹ́lẹ̀ tí ìrẹ̀wẹ̀sì kan àbí méjì tó bá tí ò tí ì ṣe, Ọlọ́run náà máa tún ràn yín lọ́wọ́, tẹ́ fi máa rí i pé nǹkan gidi ni ẹ̀ ń kó owó yín lé lórí. Ẹ jọ̀ọ́, àsìkò tá a nídìí yín jù gan ni táìmù yìí, because nǹkan kò tí ì ṣẹlẹ̀, kò tí ì sí much improvement ní orí àwọn nǹkan ààbò ilẹ̀ wa. So directorate dẹ̀ kó ipa tó pọ̀ nínú nǹkan tí à ń ṣe. Ẹ mọ̀ pé every week náà ni a máa ń ṣàlàyé ẹ̀ fún yín ní orí security ilẹ̀ wa, bí takuntakun tí à ń ṣe ń bẹ̀. Ó kàn ẹ́ pé nǹkan tí ó lè má fi hàn sí yín púpọ̀ ni pé àwọn nǹkan kan wà ń bẹ̀ tí kò tí ì yẹ kí public gbọ́.
kán má fi bá wa jà. So òun ló fi jẹ́ pé ó ń dàbí pé we kept quiet on it. But tí mo bá sọ fún yín pé nǹkan ń lọ lábẹ́lẹ̀, ẹ gbàgbọ́ pé nǹkan kan ń lọ lábẹ́lẹ̀ nípa ètò wa, pé kán yé pa àwọn fámìlì wa. So ẹni tó bá kàn òun ló mọ̀. Mo dẹ̀ gbàládùúrà pé gbogbo wa nǹkan burúkú ò ní kàn wá. So ẹ jọ̀ọ́ o, ẹ túbọ̀ bá a máa gbọ́n díẹ̀ sí o. Wọ́n ní ení tere èjì tere náà ni ọjà fi ń kún. Nǹkan tó dẹ̀ ń pè ní ocean kò ń ṣomi ocean nìkan ló wà ńbẹ̀. Àwọn oríṣiríṣi àgbàrá máa wọbẹ̀, àwọn omi kéékèèké náà máa wọbẹ̀. Kéékèèké tẹ́ bá ń fún wa, àmọ́ lóore o. À ń tó fún wa ní ńlá náà, àmọ́ lóore o. Gbogbo yín lọ́lọ́run máa bùkún o tọkàntara. Gbogbo ibi táwọn ọmọ yín bá dẹ̀ ti lọ, wọ́n máa rá láàánú, wọn ní jí yín gbé, wọn ní já ọmọ yín gbé o. Ẹ ṣeun. Ẹ ṣé mà. God bless you mà. Òun náà Amen. ni Ayé tún mọ̀. àti gbọ́ yẹn. Gbogbo wa náà ni a mọ the link àbí information, bank information tá a nílò láti fi contribute bí Ọlọ́run bá ṣe yọ̀ǹda fún wa. Ṣùgbọ́n tá a bá rí àwọn tó jẹ́ tuntun tí wọ́n ní, a lè reach out sí Secretariat of the Yoruba Nation Global Directorate, and then they will give you the information that you need to do so. Thank you so much. Ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí o. À ń tẹ̀síwájú. Nǹkan tí ó kàn tí a máa ṣe náà ni wípé a máa mú ní ṣe kúkúkú bí àwọ bàbá ìṣọ̀nà ni wọ́n máa ń pè é. Mi ì mọ̀wé dáadáa o, ṣùgbọ́n ẹ gbà mí bí mo bá yẹ Bẹ́ẹ̀ sọ. náà ni. Wọ́n ṣe fẹ́ fi sílẹ̀ náà. Ẹ ṣé mo dúpẹ́. So mo fẹ́ ṣe àfihàn àwọn tí wọ́n máa bá wa gbé kókó ọ̀rọ̀ tòní yẹ̀wò. Ìgbà kan wọ́n ní wọ́n ti ṣe owó orílẹ̀-èdè Yorùbá. Ìsìn báyìí ìwé ìrìnnà ni a tún gbọ́ wípé wọ́n ṣe. N tí kò yé wa ńbẹ̀, àwọn bàbá wa, màmá wa tán ní ìmọ̀ lórí ẹ̀, wọ́n á fi yé wa lónìí. Bóyá ó tọ̀nà ó yẹ kó ti rí bẹ́ẹ̀ o, àbí kò yẹ kó ti rí bẹ́ẹ̀ o. Wọ́n á fi ọ̀rọ̀ yẹn bọ́ wa lónìí kí ìmọ̀ wa kó tún lè pọ̀ sí i. Ẹni àkọ́kọ́ tí mo máa ṣe àfihàn wọn, gbogbo àwọn tí a pè láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí àbí nírọ̀lẹ́ yìí, òdú ni wọ́n. Wọn kì í ṣe àìmọ̀ fún olóko wa. Àkọ́kọ́ tí màá pè, àwọn náà ni bàbá wa dókítà Bíyì Oyèfúlẹ̀. Bàbá, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí àárín wa. Ẹ ṣeun gan ni o olóòtú. Ẹ ṣe gan. Inú mi dùn láti rí yín lénìí o. Ọjọ́ náà ó ti pẹ́ díẹ̀, but we're very happy to see you again. Ẹ káàbọ̀. Thank you, sir. I appreciate you, sir. Gbogbo ilé ńkọ́ sá o. A dúpẹ́ o. Olúwa ṣeun. Ẹnì kejì tí mo máa pè, màámi Sandra Pópóọlá OBE. Mo rántí ọjọ́ tí mo kọ́kọ́ introduce mọ́mí. Mo ti máa ń rí OBE yẹn, mo rò pé ara orúkọ wọn ni. Èmi rántí ọjọ́ yẹn o. Ṣé wà bẹ́ẹ̀? Ẹ̀wọ̀n tẹ́ Mo wà bẹ́ẹ̀. téèyàn ṣe ń parọ́ nìyẹn. Lọ́rọ̀ ẹni tó máa pa á jẹ Ìgbà lẹ́yìn wà lọ́rùn. tí mo gbọ́ ọbẹ̀ mo ya pa kámẹ́rà. Ṣùgbọ́n mo ti kọ́ ẹ̀kọ́ mi láti gbà yẹn. Learn the lesson tó yẹ kí n learn. OBE. Ó dẹ̀ ní nǹkan tó jẹ́. Mọ́mì, mo kí yín káàbọ̀ sí abala ìfomijomi tó rọrọ̀ náà ló kàn tí. I dey apologize for Josie.
apologies ọjọ́ sí ẹ ṣé ẹ̀gbọ́n mi Àmọ̀tẹ́kùn o ẹ̀yin lẹ ń tọ́ mi sọ́nà. Tempted, it's good to see you. It's good to see you. Thank Iṣẹ́ you. gan ni kẹ́ darapọ̀ mọ́ wa lẹ́nu. Mọ̀ pé iṣẹ́ ló fà but a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ rí ṣe. Ọlọ́run á túbọ̀ fún yín ní many more strength to carry on. Ẹ ṣé gan ni. Amen. Thank you. Thank you, ma. Tí máa rí ẹ̀yin àgbààgbà mi níwájú, kí ni màá sọ pé ó ṣe mí tí màá rẹ̀wẹ̀sì torí pé a ò tíì débi tí à ń lọ. Omi sì pọ̀ ní àmúwá. Ẹ ṣé mọ́mì. Ẹni tí màá tún pè àwọn náà ni ìyálóde Mrs. wọ́n ṣe kọ́ fún mi nìyẹn o. Yẹ́misí Fádáhùnsí Ògúnlànà. ẹ ṣé o, ẹ káàbọ̀ again. A Thank dúpẹ́ ojú tó rí yín ó gbó wa dẹ̀ dúpẹ́ pé kò sí láburú o. Ọ̀dẹ̀ ò dùn bí o. Ọ̀dẹ̀ dùn o. A Olúwa dúpẹ́ fún ṣeun. Elédùmarè. Olúwa ṣeun. Ẹnìkan tó tún yẹ kí n pè àwọn ò tíì sí ní ìkàlẹ̀. Mo lérò pé wọ́n máa darapọ̀ mọ́ wa. So tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, a á fi wọ́n hàn náà nígbà tí wọ́n bá wọlé wá. Ṣùgbọ́n nítorí pé a ò fẹ́ gba àkókò ara wa ju bó ti yẹ lọ, a máa bọ́ sí abala ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ náà nìyẹn. And all the panelists except one are here. So a máa bẹ̀rẹ̀ náà nìyẹn. Wọ́n fi àwọn ìbéèrè kan ṣọwọ́ sí mi níbí pé ká gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ tó ń lọ. Ìbéèrè àkọ́kọ́ tí gbogbo wa ni a máa dáhùn, but based on time tó bá máa gùn jù, mo lè fo question kan fún ẹnìkan kó jẹ́ pé èèyàn bíi méjì mẹ́ta á dáhùn kan, àwọn tó kù á bẹ̀rẹ̀ the second one as the time permits us. So ìbéèrè àkọ́kọ́ mo máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa Oyèfúlẹ̀. Màá kà á ní Yorùbá, ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run jí kí wa láti lè sọ èdè òyìnbó náà. I will read both. So ìbéèrè yẹn á lè yé wa torí mo lè má lè pe àwọn àmì tó wà ńbẹ̀ dáadáa. So the English will clarify what I'm trying to, project. Ṣé kò yẹ kí a kọ́kọ́ gba àṣẹ àgbáyé àti ìmúlẹ̀ orílẹ̀-èdè wa kí a tó bẹ̀rẹ̀ sí pèsè ìwé ìrìn-àjò? Shouldn't we first secure international recognition and national stability before issuing passports? Bàbá wa. Ẹ ṣé gan ìyá wa olóòtú. Ánsà yẹn pín sí méjì náà. Àwọn kan ní pé ó yẹ ká kọ́kọ́ ní ilẹ̀ tiwa ká tó bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ passport. Àwọn kan dẹ̀ ní pé a lè ṣe méjèèjì simultaneously ká má ṣe pọ̀. Ó dà ẹ́ pé nǹkan tá à ń ṣe lọ́wọ́ nísìnyí ni pé àwọn kan fẹ́ ṣe pọ̀ láì gba mandate from the people. So táwọn yẹn bá ń claim pé àwọn ń ṣe simultaneously bí àwọn ọ̀jọ̀gbọ́n ti ní kó ṣeé ṣe. Wọ́n ní ọ̀rọ̀, wọ́n ní point. Àmọ́ just like bí mo ti sọ a few seconds ago, wọn ò ní mandate. Àìní mandate yẹn ló fi dàbí ẹni pé irú eléyìí passport wọn ṣe ń jẹ́ òní pé repetition ẹ̀ náà fẹ́ ṣe tó dàbí ẹni pé wọ́n kàn fẹ́ ṣe láti mi ní pè ní ẹ̀tàn bẹ̀bí ẹ̀tàn ni mi ní pé wọ́n kàn fẹ́ gba owó lọ́wọ́ àwọn èèyàn bẹ̀ tó dàbí ẹni pé wọ́n fẹ́ gba owó ni ìgbà tí kò sí solid foundation tá à ní ìlú yet. Àmọ́ tó bá ní pé àwọn fẹ́ ṣe simultaneously ni ìbéèrè táwọn èèyàn máa bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn ni pé ta ní fún wọn ní mandate yẹn.
So nǹkan tá a rí ń jẹ́ òní yìí ní lọ́sẹ̀ tó kọjá ó dàbí ẹni pé the same thing tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá sẹ́yìn ìgbà tó ń ṣe passport ni tó ń fẹ́ ṣe nǹkan simultaneously without getting or having a mandate from the key stakeholders. And these stakeholders dẹ̀ ní gbogbo ọmọ Yorùbá lápapọ̀. So tẹ́ bá béèrè lọ́wọ́ mi pé ṣé ó ti yẹ ká máa ṣe passport sí èmi ìbá ní pé kò tí ì tó nítorí kíni tá bá fẹ́ ṣe simultaneously àkọ́gbà mandate kò dẹ̀ tí ì sí mandate yẹn. So lẹ́ni o lánàá o lọ́sẹ̀ tó kọjá o ní ọdún tó kọjá o ṣé ó yẹ ká ṣe passport èmi á ní pé kò yẹ ká ṣe yet. Back to you, Loti. Ẹ ṣeun bàbá wa tí ẹ bá wa dáhùn béèrè yẹn ní ṣókí. Màá kàn fẹ́ sọ wípé because ìbéèrè kan lè wọnú ìkejì. So kákan go straight, to the point like Baba just did, so that àyà tún wá wà, there could be a passing statement at the end of the kìíní. So nǹkan tó bá tún kù tá a mẹ́nubà, we can now say it then. So ẹ ṣé gan ni bàbá wa. Màmá wa Ìyálóde, ẹ̀yin ni màá pè kẹ́yìn náà tún bá wa gbé kókó ọ̀rọ̀ yẹn yẹ̀wò lórí níta ìgbéyẹ̀wò náà ni ìwé Yeah. ìròyìn. Daddy wa wọ́n answer 2 in 1 lórí question yẹn, but only one lèmi máa ta sínú ẹ̀. Èmi personally mi ò believe wípé ó yẹ ká ṣe passport before ká tó gba ìlú, because ìdí tí mo ṣe rò bẹ́ẹ̀ ni pé passport ó máa ní expiry date. Táwọn èèyàn bá lọ fi owó gba passport, tá bá sọ pé 1 year la máa fi gba Yorùbá nation, tó fi owó gba passport tó máa expire in 2 years time, they've wasted their money. Kò séèyàn tó mọ̀ àfi Ọlọ́run pé exact date la máa gbà. So tí wọ́n bá máa bi mí pé kí ni the next thing tó yẹ ká ṣe, ó yẹ ká kọ́kọ́ ká dojú sí ọ̀rọ̀ security. Kí security wà solid, tó fi jẹ́ wípé by the time tí Yorùbá nation bá come into line, ìlú wa ta fẹ́ gbà á ti stand solid. Kò ní sí Fúlàní kankan tó máa wá halẹ̀ mọ́ wa ń bẹ̀. Èmi believe wípé tá bá ní ká máa sọ̀rọ̀ passport nsìn, it's a waste of money and a waste of energy, because ẹ máa gba passport ẹ kàn máa fi decorate inú ilé yín ni, kò síbi tí passport ń gbé yín lọ. Okay, ẹ jẹ́ ká ṣe example pé a gba passport o, mo lọ gba passport, mo dẹ̀ fẹ́ lọ sí Hong Kong. Ṣé tí n bá dé Hong Kong embassy wọ́n á fún mi visa lórí ẹ̀? Because wọ́n máa béèrè pé àwọn èèyàn ní which country is this? The country is not in the world map. So tá a bá ti arrest mi, mo ní luck ni, because wọ́n lè clarify ẹ̀ pé it's a fraud, pé mo fẹ́ fraud wọn ni. So that is the reason why tó fi jẹ́ pé we must be very very careful. Àwọn Yorùbá, àwọn àgbà wa, wọ́n ní pé tí bó bá ṣe dùn yẹn bí ìfọ̀n bá ṣe géèyàn jẹ lèèyàn ṣe máa ń yun, ó máa hara déègún. Ó ń wù wá kárí orílẹ̀-èdè wa gbà but a fẹ́ gbà with fraud. A fẹ́ lọ straight away ní bó ṣe yẹ ká gbà. So passport tó bá wà sí, in my own opinion, is fraud, because kò sí nǹkan kan, kò síbi tó lè gbé wa lọ. Ení, èjì, we cannot use it as ID, because ọkọ tí passport wà fún ID, visa, méjèèjì yẹn kò wúlò, because àti ní ìlú tó ń jẹ́ Yorùbá nation, a sì ń wá ojúrere Ọlọ́run kó fún wa ni. So tèmi ti sọ pé ẹyọ kan ṣoṣo yẹn ni mo máa lè dáhùn
because pé wọ́n fẹ́ gbà papọ̀ yẹn ẹ lè gba nǹkan kan papọ̀ ní nǹkan tá à tí mójútó ẹ̀ tá à tí mọbi tá à ń lò. As we stand now, orin Sọ̀ní ló ń kọ fún wa, ẹṣu biribiri kẹbòmí iwájú lọ̀pá ẹ̀bìtì iwájú lọ lọ́kàn ìwà wa lọ àbẹ́yìn ni we don't know yet. Bẹ̀tẹ̀ àdúrà tiwa tá à ń gbà ni pé kó jẹ́ pé iwájú ni second orin ẹ̀ iwájú ló lọ̀pá ẹ̀bìtì wa ló máa ré sí. So whoever tó bá ní plan yẹn lọ́kàn bóyá ó fẹ́ di ambassador ni o whatever kó sì ní sùúrù kó jẹ́ ká yọ ẹsẹ̀ kan wọ́n ní ọ̀kọ̀ọ̀kan náà máa ń yọ ẹsẹ̀ nínú ẹ̀kú ẹ jẹ́ ká kọ́kọ́ yọ ẹsẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kó má jẹ́ pé ó máa kó bá wa létàlétà. So bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn. ẹ ṣeun mà. ẹ ṣeun. Yes ma. Wọ́n ní ká mú sùúrù màmá wa ní pé lóòótọ́ ohun tó dáa ni o ṣùgbọ́n ó dàbí pé timing ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí dókítà náà ṣe sọ tẹ́lẹ̀ kì í ṣe ohun tó yẹ kí á lé right now but ká yọ ọ̀sẹ̀ lẹ́kù ní kọ̀ọ̀kan kí n yá ọ̀rọ̀ yín lò ẹ ṣe púpọ̀. Thank you. Brọ́dà mi Àmọ̀tẹ́kùn torí ẹni kí n má pè Ma. mí ní bàbá. Ẹ ṣé. So kí n correct it right away. So mo fẹ́ kẹ́yìn náà dáhùn sí ìbéèrè yẹn. So then maybe we move to the next question pẹ̀lú àwọn tó kù. Mo like presentation Dr. Oyefule. Wọ́n sọ pé wọ́n sọ ọ̀rọ̀ kan pé àwọn kan fẹ́ ṣe simultaneously. Unfortunately, èmi ò rí as pé wọ́n fẹ́ ṣe nǹkan simultaneously. Wọ́n fẹ́ ṣe nǹkan surreptitiously ni. Èmi ò mọ bọ́n ṣe ń lo euphemism fún nǹkan tó bá jẹ́ pé wà obvious sí mi pé kódà. Tí ó bá ti ń dàbẹ́ ní pé ọ̀kíní abẹ́ tébù ó wà underhand ẹ jẹ́ ká let's call it what it is. Olè jìbìtì ní ọ̀rọ̀ yẹn. Now kò sẹ́ni tó sọ pé kéèyàn má ṣe passport but the moment ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní ta passport yẹn ibi tí indications jìbìtì tó ti wọ̀ nìyẹn. And mo ní so many reasons láti fi sọ bẹ́ẹ̀ confidently. Nǹkan táwọn people yìí dẹ̀ ń kóra wọn sí kò tí ì yé wọn because come in the future tẹ bá sọ fún wa pé ìlú wa láti ṣe passport then àwa béèrè lọ́wọ́ yín pé near enough to about $28 million tẹ máa ná láti fi ṣe passport ẹ ti ṣe already kí lẹ tún ní ìdówó yẹn fún. So ẹ ti establish pé a ti ní passport ẹ ti establish pé ẹ ti ná near enough to $28 million. So why tẹ wá fẹ́ wá bá wa ń sìn wípé ẹ ní ìdówó láti ṣe passport. So àwọn implications tó wà ní ọ̀rọ̀ yìí ó pọ̀. Now láti ìgbà tí kí lórúkọ máa yìí o mo fẹ́ rántí kì í ṣorúkọ wọn mo gbàgbé title wọn mo fẹ́ gbàgbé bí pastor gentleman kind of person báyìí òkè bí ọ̀run kíní kan òkè bí ọ̀run kan forgive me tí n bá rántí title wọn ó dà pé Dr. òkè bí ọ̀run bí nǹkan ṣá anyway kí ló dé tí wọ́n ti ṣe ìyẹn kọjá tí mo dẹ̀ ń gbọ́ allegation yìí pé wọ́n tà fáwọn mélòó kan kí ló dé tí wọ́n tún wá ṣe the same thing. Now tẹ́ bá ti tà ó wà suspicious tí ìkànnù ẹ̀yin tẹ́ ẹ ṣe tẹ́ bá sọ pé ẹ ti lò ẹ ti fi travel there's another problem because ẹ ń sọ fún wa pé ẹ ti lo passport yẹn internationally ni. Now nígbà tí bàbá òkè bí ọ̀run tí wọ́n ti kọ́kọ́ introduce kìíní yẹn làwa náà ti lọ jókòó láti lọ research ọ̀rọ̀ yìí. Now tí n bá mention pé $28 million la máa fi ṣe ibo náà ti rówó yẹn tán fi finalize ẹ̀ dé pé wọ́n ti ń lò because àwọn nǹkan tá a need láti fi ṣiṣẹ́ yìí kì í ṣe kékeré national legislation láti wà ń bẹ̀
a ti mention international recognition already. Ọ̀rọ̀ Interpol wà ńbẹ̀. Ọ̀rọ̀ IC International Civil Aviation Organization wà ńbẹ̀. Gbogbo nǹkan yìí, by the time tẹ́ ẹ máa fi ṣe, it is a lot of money, it takes a lot of time. Minimally, ó máa take maybe 5 years. So ibo lẹ ti rí time ẹ, ibo lẹ ti rí kí ni mo fẹ́ pè, mi fẹ́ pè ní intelligence àbí expertise or anything like that. Ibo lẹ ti rí gbogbo ẹ̀. So the whole thing is a shamble. And yeah, let's call it what it is. Now, ẹni ìgbà tó máa introduce ẹ lóhun ti fi travel. We have the evidence of it. Ibi tó ti ń sọ. A dẹ̀ rí evidence ibi tó sọ pé àwọn èèyàn lè lò ó. But wá mention kíní yẹn while he was saying it, pé a gbọ́dọ̀ lò within Nigeria. What does that mean? So màá wà Nigeria sí màá gba Yoruba nation passport. Mi ò ní lè fi jáde. The whole thing doesn't make any sense. Inú mi lè dùn pé bàbá wa Lawrence Talabi wà bí. I'm sure he can verify the whole load of this thing is a shamble. So I would rather call it what it is. Ní database kankan. Wọ́n kíní kan ní public key directory. Níbo lẹ ti rí? Kan lè gbé passport kẹ́ lọ sínú ìlú onílùú. Kankan stamp it doesn't work like that. ICAO ń láti ní understanding structure passport yín. Wọ́n láti ní details nípa ẹ̀. Wọ́n láti ní database yẹn. Then gbogbo kíní yóò lè work láì jẹ́ pé ẹ jókòó kẹ́ ti gba recognition pẹ̀lú àwọn ìlú kan. So the whole thing is a lie. So kò sígbà tá a ní sọ síta kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Kì í ṣe lóye tá a we have to tell people that this thing is not real. Tẹ́ bá dẹ̀ sọ pé òótọ́ ni, fair enough. Ìjọ tá bá dé Yorùbá nation, tẹ́ bá sọ fún wa pé ẹ ń láti lọ gba passport, ẹ wá fẹ́ lọ sí treasury wa, ẹ fẹ́ lọ gba which will be over $30 million. Ibi tí wàhálà ti máa dé nìyẹn. Because a lè sanwó ẹ̀ lẹ́ẹ̀mejì, ẹ ti san already. Ẹ dẹ̀ ṣe on account. Ẹ sọ fún wọn pé a máa lọ mú wá later. No. So màá ṣe rest ọ̀rọ̀ mi nísìnyí náà, but I have a lot of details tá bá ní interest. Bí mi ṣe believe bó ó ṣe yẹ kí kíní ẹ ṣe work. Ẹ ṣeun. Ẹ ṣé púpọ̀, Àmọ̀tẹ́kùn. That was so elaborate. Ó ṣeé ṣe kí ìbéèrè sì débi tí ẹ máa tún lè fi ṣe àlàyé fún wa sí. Ṣùgbọ́n ẹ mention Barrister Talabi. So dáàdi mi mọ̀ bóyá ẹ ní nǹkan sọ ní ṣókí lórí ìbéèrè yẹn. To the next yes, mo gbọ́dọ̀ rí nǹkan sọ sí. Èmi ò rí ọ̀nà ní tí wọ́n gbé kalẹ̀ yẹn, passport or no passport. A nation that is not formed does not have passport. Ọ̀nà jìbìtì ni. Ta ló fún wọn ní code? Ta ló fún wọn ní quality papers? Kàbọ̀rọ̀ kan kàn máa tẹ passport sínú paper kan ni. It's not done like that. United Nations gbọ́dọ̀ fún wọn ní approval based on the paper, type of code tó yẹ kó wà nínú paper yẹn. Ẹgbẹ́ gbogbo passport ń wò kẹ́ gbé sínú screen, ẹ rí àwọn codes tó ti kọ sínú ẹ̀. It's recognized all over the world. Bẹ́ẹ̀ ta ló fún wọn ní code yẹn? Ó lè ní jìbìtì ni, kò sí nǹkan tá a máa pè jù bẹ́ẹ̀ lọ. A nation tó ti form will never have a passport. To United Nations gbọ́dọ̀ mọ̀. Gbogbo àwọn what they call them, all these airlines and so on gbọ́dọ̀ mọ̀. Gbogbo àwọn immigration officers in all nations gbọ́dọ̀ mọ̀. Because when you get a passport, you can go to anywhere in the world. Tó bá ti lè lọ gba visa àwọn tó ti fún ẹ. Then visa office wọn, they will check. They can't just give you their visa on your own unknown passport. Kò possible. Ẹni tó sọ pé òun lò yẹn, ó kàn ń parọ́ ni. Bóyá ó lọ sí àwọn ìlú tó ti ń wò èèyàn tó rí pé dúdú ni ẹ máa bọ̀ tó tẹ̀ ní wo passport. Bóyá kó gbérú ẹ̀ kó máa bọ̀ níbí àbí kó gbérú ẹ̀ kó máa bọ̀ ní ìlú kan tí kìíní. Wọ́n kàn máa arrest ẹ ni. It's a fraudulent act. Kò yẹ kí wọ́n tẹ̀ sọ jáde lẹ́nu.
gbogbo àwọn tó mo lọ síbi meeting yẹn jọ yẹn inú mi kàn ru ni nígbà tó wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ tó lè sọ tó láwọn kan recognize olóko recognize ẹ̀ kan jẹ́ ká mọ̀. The recognition must start from the United Nations. Ìbádé tí wọ́n fi kún sí ni ẹ ṣé, thank you. ẹ ṣé. Mọ́mí Sandra, ó ṣe ṣe kẹ́yìn náà ní something, so ẹ má yẹ kí n fò yín kọjá. Do you have anything to question yẹn? Ṣé question yẹn ó miss another question before that question. And I think I'm not sure which of the panelists ló sọ lọ́rọ̀ mandate. Ṣé rí nǹkan kan ní èmi rí tó wà missing ní the whole thing? Leadership of Yoruba nation emancipation movement. Allegedly, Professor Banji Akintoye was inaugurated, appointed, voted in 2017, according to what we heard last week, to lead the Yoruba movement. So, fine, one can say, Yoruba, some Yoruba people gave him that. And there was another man who challenged that and said, it's time that we do the process again, redo the process, and select another leader who is younger, because Professor Banji Akintoye is 90. I think he was 90 last year, so he'll be about 91 this year, potentially. So I think one thing that I see that is lacking seriously, that must be dealt with immediate effect, is to look at leadership. Because for somebody to actually agree to this is the most dangerous move that any movement will do. And if it's done under his watch, then I think he himself should tender his resignation, because this is a faux pas. This is dangerous for Yoruba people. On many counts, a lot of people just saw how this should not have been done. Do we have a strategy at all as Yoruba people, Yoruba nation emancipation? Do we have a strategy that is known to all of us, that is transparent, that we can all tick the box and say, yes, we've achieved this, we've achieved that, because just Sunday, I watched it later on because I couldn't give 3 hours of my time on a Sunday to that. But I watched it and I was livid to be hearing the things. Do we have a strategy? Because once the pay on your UPNO ti gbà wá, although they facilitate conversations and all of that, they're guiding them and everything, it looks like we do not have what do I call it? Ní ibì kan tó jẹ́ pé gbogbo wa ń tọ̀ sí láti mọ exactly bó ti kún àbí ò ti kún, and ta ló ṣe, ta ni ò ṣe, and kí ló kù tó ayẹ ká ṣe nǹkan kan. There is an urgency in this, because this is the second time tí àwọn èèyàn kan ti gbé wa into a place of danger. Gogo. Yeah, we need that immediately. We should be calling for that we should have a new leader appointed by Yoruba people, so that leader will have the mandate, and we can all then get behind that leader and try to map out what it is that we're doing, because it looks as if there are some people who do not know the in and out of all of these critical things, but we seem to be stumbling into things and ṣe nǹkan anyhow, bí ẹni pé bá ṣe ń rànnù ilé àwọn ẹlòmíì la fẹ́ rànnù the country. We're talking about a country. I mean, Dr. Talabi, Barrister Talabi sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn pé tí ẹ bá gba passport, ṣe mọ àwọn nǹkan tó pẹ̀lú ẹ̀ tẹ́ láti ṣe,
because the passport belongs to the country that is issued the passport to you. So are they a country now that have issued that passport to people? I know pé lálẹ́jọ́ yẹn wọ́n padà wọ́n change words wọn to mean pé maybe ID card ni ò bá ti jẹ́ kìnnìkan. If we had a good leader, that leader would have killed the idea of at the start. Kò tiẹ̀ ní lọ to the extent pé wọ́n physically create passport and then encourage people to come and get the passport. And then later on, everybody, it's not for everybody, it's for some diplomats among them. Who chose these diplomats? Diplomats to do what exactly? We're not a nation yet. There's some people that are living in a cuckoo land. And we must tell them they're living in a cuckoo land. They're not following due diligence. They're not following order of things. They're behaving like they're some cowboys. Ẹ ṣé gan ni. Ẹ ṣé mà. Mo dúpẹ́ pé mi ò bypass yín because you threw some things out there. Even you mentioned pé wọ́n sọ pé maybe they could have said maybe ID card. Even ID card. I mean, America, for example, now, wọ́n ní ká ṣe new ID card. The government, issued that ID card, the government of that nation. So nation Yoruba ò tíì dúró. So who is the leader? Who is the government? Who is? It's just ẹ ṣé mà fún bẹ́ ṣe bá wa dá sí ìbéèrè yẹn, to throw more light. Mo máa lọ sí ìbéèrè kejì tí a tún máa gbé yẹ̀wò. Yorùbá tó ń kọ síbẹ̀ ò fẹ́ yé mi dáadáa, so I will just read it in English. Wọ́n ní, how can a Yoruba nation passport have legitimate value without legal exit from Nigeria? How can a Yoruba nation Legal existence. Legal existence? Exit ni... No, without legal exit from Nigeria. Yes, so that's Oh, the question. sorry. Yeah. Thank you. So the first person tí wọ́n máa bá wa gbé, màmá wa Sandra Popola, ẹ̀yin lẹ máa bá wa bẹ̀rẹ̀ question yẹn. How can a Yoruba nation passport have legitimate value without legal exit from Nigeria? Hey, èmi ò rò pé gbogbo yẹn possible. Unless we want to kid ourselves. Unless when we sit round the table with the other nations in Nigeria that Ninas is trying to lead. Unless we all sit down and agree as a transition, on a transitional basis, all nations within Nigeria will be allowed. But I'm allowed to change constitution first. You need to ditch that 1999 constitution, write a new one that allows that to happen. So there are steps to take. Unless everybody agrees, Yorubas cannot just stand up and say, we're going to have our own passport even before we decide to leave or Nigeria. Possible. I'm not a legal person. I'm not a barrister or solicitor or whoever. But I know logic says that as a sovereign nation, you can't have a sovereign nation within a sovereign nation. That's treasonable offense. So you can't have a passport that is issued legitimately by the nation, being issued by another nation within that nation. Possible now. We must put the horse before the cart. Ẹṣin láti kọ́kọ́ wà níwájú kó tó di pé akẹ́rù sí lẹ́yìn. Otherwise, lobby kankan, we're not going anywhere. We're going backwards, actually, because the horse might decide, actually, I'm facing that side, so I'm going to go backwards. So let's try and understand. I would look to the legal person within the panelists to help us with that. But from my own logical thinking, I don't think it's possible. Ashi?
ẹ ṣé mà. Barrister Talabi. ẹ ṣé púpọ̀ mo ẹ̀yin ti ló kàn summarize ẹ̀yin ló kàn. Ló kàn o. ẹ ṣé mo ti summarize earlier pé a country that is not formed will never have passport because it won't be recognized. The nation must be first recognized before you can use a legitimate passport. Passport is to identify you that you are a nation. That those who are living in that space is a country of a nation. So ọ̀rọ̀ pé a ń ṣe passport láì má nílùú in fact kò yẹ kí bàbá gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọlé. Ìgbà tí mo ń gbọ́ tẹ́nìkan ìgbà tó fẹ́ da question bò tí wọ́n bẹ̀ sí máa gbọ̀njọ́ yẹn wọ́n fẹ́ push ẹ̀ fáwọn tó ń ṣe. Bàbá ní ká gbọ́, let us hear from those who even brought that idea. Àwọn yẹn náà kàn án sọ bàtàbàtà sọ ọ̀rọ̀ tó ò nítumọ̀. How can you do that? So legally it's not possible because first thing foremost ẹ gbọ́dọ̀ ní nation yín kẹ́tọ́ ní passport. Ká ní ẹ sọ pé okay ẹ jẹ́ ká prepare ẹ lẹ̀ tí a bá lè ti gba nation wa torí pé ó lè ṣẹlẹ̀ lọ́la ó lè ṣẹlẹ̀ lọ́tún àgbọ̀ yẹn. Then it must not be genuine also rather because we must be part of a conglomerate tí a máa print passport fún àkíkà kan gbé passport lọ́dọ̀ printer kan kó bá wa print ẹ̀. It's not. Onírúurú pépà tá a gbọ́dọ̀ lò onírúurú code tá a gbọ́dọ̀ ní nínú ẹ̀ ó ní bá a ṣe gbọ́dọ̀ kọ́. You can't just copy. So legally we cannot have passport without a nation. Nígbà tá a lọ ń gungi látòkè wá ni. Àìmọ̀ ni ká ní sùúrù. Àwọn tó ń ṣe yẹn wọ́n fẹ́ fi kówó jẹ ni. Wọ́n fẹ́ fi dọ́gbọ́n láti gbowó lọ́wọ́ èèyàn. Wọ́n ti rí pé people will be happy to do it. Ìyẹn ni àánú bàbá fi ṣe mí pé kò yẹ kí wọ́n tẹ̀ gbé yẹn síwájú ẹ̀ as a learned person. I mean, anyway, he's a professor. According to lawyer, he's not learned. Lawyer is, to me, he's not a learned person. Because he's not a lawyer. So, until àwọn lawyer fi ń pe àwọn ní learned person náà nìyẹn. Because they know what is good and what is right. Kò yẹ kéèyàn gbà yẹn wọlé as a top man in Yoruba nation. Pàápàá bí ìgbà tá a tún kó bára wa ni. Torí wọ́n sọ̀rọ̀ kan lọ́wọ́ sí àwọn eminent people in Nigeria wọ́n kóra wọn jọ wọ́n fẹ́ amend constitution. So mo mọ̀ pé succession clause máa wà ńbẹ̀ ní ìtàn prepare yìí number 1 and number 2 regional government tó bá grant regional government fún wa ǹjẹ́ àti ti sọ fún wọn pé àwa gan ti fẹ́ lọ pé tó bá fún wa ní region ọ̀nà àti succeed níjọ́ kejì àbí níjọ́ kẹta nìyẹn. So bí ìgbà tá à ń tú àṣírí ilé wa fún wọn we don't need to tell them what is in our mind so that we can a lè fọgbọ́n ẹ̀wẹ̀ Yorùbá ká fi ọgbọ́n ká fi yí àwọn ọlọ́gbọ́n po because àwọn northerners tán fẹ́ rí Bible Quran sí Atlantic ní tètè fi bá ṣe jẹ́ hàn wọ́n ọ̀dọ̀ àṣírí wọn náà ti ń tú o Ọlọ́run ti ń gbàgbá lọ́wọ́ wọn ẹ ṣé. Thank you, sir. That same question máa lọ sí ọ̀dọ̀ Ìyálóde. Ṣé kí n tún kàbí you have. Ṣé bí number 2 ni question number 2. Bẹ́ẹ̀ni 2. Èmi believe wí pé like nǹkan tí dáàdi wá ṣe sọ tán sí he has said well. Mi lè sọ pé mo wà surprise but mo wà disappointed pé bàbá involve ara wọn lórí nǹkan báyìí because nígbà tó ń gbé kinní yẹn wá with his position first of all tó bá tiẹ̀ fẹ́ discuss ẹ̀ tó bá fẹ́ sọ pé ó yẹ kó pe gbogbo àwọn tó ń ja ìjà agbára ipe kan hold meeting o ipe wọ́n sọ̀rọ̀ nípa passport o kí ni oníkálukú rí sí kò kí ń ṣe pé kán wá lọ sórí platform kan wá máa sọ̀rọ̀ nípa passport
passport yẹn error ni babala error. So it's like ọmọ tí wọ́n lóyún ẹ̀ tí wọ́n ti bí kán wá pè sí meeting pé kó wá sọ̀rọ̀ wọn tí bí ó sì wà nù o ọ̀rọ̀ wo ló wà. àwọn tó ti ìbí tán sọ lórúkọ. So ní irú ọ̀rọ̀ nǹkan tán tó ṣẹlẹ̀ níjọ́ Sunday yẹn ó mú mi tún padà sí àwọn bàbá wa àgbàlagbà àti àwọn ìyá wa pé ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ọmọ ìyá olè wọ́n ló lè ní ẹ oní nǹkan kékeré ló jí ó líé ìsólíé olè. Nǹkan tó kiri ìṣèdùn mí gan ni pé ìgbà tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe passport yẹn tí Dr. Òkèbíọ̀run tó dálẹ̀ tán wọ́n pariwo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì wọ́n ti ń rà ó àwọn ti rà ó àwọn ti rà ó. Now àwọn tó ti rà ń gbà yẹn ṣé the same passport náà ni àbí wọ́n ti tún redesign ẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé bíi 3-4 years làwọn yẹn ti rà tó wá pé 5 years ni duration passport yẹn rí i pé wọ́n ti short. Náà ilé tó tún fẹ́ gbà ń sìn tá bá tún gbà ń sìn kọ́lọ́n tètè dá wa lóhùn ká ní in another 2 years a ṣì wà lẹ́nu ẹ̀ tí duration passport yẹn get 3 years ṣe rí i pé wọ́n ti ṣòwò short. It was a piece of paper. Nǹkan tí ẹ ṣe yìí tó ṣe yìí it doesn't make sense. Èèyàn ọgọ́ tó tẹ̀ yẹ pé kò gba inú ọ̀nà yunifásitì kọjá ó máa mọ̀ pé it doesn't make sense. Ọ̀dọ̀ dádì wa Dr. Oyefule wọ́n bá wọn fi diplomacy sí pé wọ́n plan against Yorùbá tá a fẹ́ gbà ní so wọ́n fẹ́ ṣe papọ̀. Sir, with due respect kò sí nǹkan kan tó ń ṣe papọ̀. Ọgbọ́n olè lélẹ̀. Wọ́n fún soft landing ni. Àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n máa ń pè ní Yorùbá. And no one is stupid ní Yorùbá nation. Tá bá rò pé bóyá èèyàn kan stupid kò ṣe pé wọ́n stupid they know what they're doing. They're playing clever. And nǹkan tí mo ṣiṣẹ́ mọ̀ pé mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan gbà tẹ́mi pẹ̀lú yín sọ̀rọ̀ sà ipe èmi ò blame àwọn tán bring ẹ̀ mo blame àwọn tó sáré tó fẹ́ rà bó bá tiẹ̀ jẹ́ pé ò tiẹ̀ kàwé rárá àwọn mọ́mì wa tó ń tata tó ń tẹran wọ́n ní common sense tó bá bá wọn discuss ọ̀rọ̀ passport àwọn máa fẹ́ kán ṣàlàyé ẹ̀ tó ní wọ́n máa sọ fún yín pé mi ò kàwé o so ẹ wá ṣàlàyé ẹ̀ page by page by the time tó bá fi ṣàlàyé ẹ̀ page by page bẹ́ẹ̀ yẹn àwọn yẹn ní ọgbọ́n máa sọ fún yín pé ká ní ọmọ mi fẹ́ mú mi lọ ìlú òyìnbó ṣé mo lè lò tẹ́ bá ti sọ pé àyè tí lè lo ibẹ̀ yẹn lẹ ti dáràn àwọn àyìn adẹ́ẹ̀dá yín lò pé àṣẹ ẹ fẹ́ gbà mí lójú ni sà àbí mà. So nǹkan tí èmi understand lórí ọ̀rọ̀ passport kò ju pé kàn fi travel kàn dẹ̀ lò as ID kò dẹ̀ sí kankan tá a lè lò nú ẹ̀ ní as of now. Ìgbà mélòó náà fi ń yín mú tá a bá gba Yorùbá nation within 6 months passport á jáde now. 3 months, 2 months, or even earlier. Yeah, I need a lot of professional printers. I need a lot of people to get. Okay, báwo náà ṣe ń ṣe àwọn fake passport lólúwọlé. Tẹ́ bá fẹ́ gba passport Saudi Arabia ẹ lọ sólúwọlé ẹ rí gbà ń bẹ̀ they are very clever nínú ìwà burúkú yẹn. So àti ṣe passport won't be any problem. Àti fraud lélẹ́yìí tèmi fi pé ó ṣẹlẹ̀ yìí èmi ò rí nǹkan kan tó dáa nínú ẹ̀. And I thank God that I didn't come in on Sunday. I was actually present. I want to come in to talk about because máa béèrè àwọn question kan lọ́wọ́ wọn tán dẹ̀ nílé rí down. Èmi á dẹ̀ pè wọ́n lórúkọ wọn because mo máa ń sọ ìyá mi kọ́ mi dáadáa mo ní respect but mi ò ní filter fún ẹni tí ò bá deserve respect. Wọ́n ní ká pé olè lólè àwọn ará Ìbàdàn ní ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ níbo lo ní kó lè gbé nǹkan ẹ̀ sí. Why do you want to be slapping us
want to get our money nígbà tá àti rí nǹkan tá a fẹ́ sanwó lé lórí. So bí èmi ṣe rí nọ́mbà 2 yẹn, ó yẹ kí consultation wà tó bá tẹ̀ fẹ́ discuss ẹ̀. Ó yẹ kí kò ṣe pé kẹ́ ti wá ṣe tán kẹ́ wá ní kó máa bọ̀ ní Yorùbá Gbòde. And according to nǹkan tí mo gbọ́, I'm happy fún nǹkan tí mọ̀mí Ṣọlá Yusuf sọ ń pẹ́. Àwọn kan wọ́n ní nǹkan tí ò dáa kò dáa. Ẹ jẹ́ ká sọ ní òtítọ́, nǹkan tí kò dáa kò dáa. There is no amount of politics tá lè sọ lórí ọ̀rọ̀ yìí kó make it right. It's wrong. Èèyàn kò dẹ̀ kí ń jáwádé. Ẹ̀yin kò kàn lè ṣe kẹ́ pé bíríkótó kẹ́ pé bíríkòtò kẹ́ wá máa yàn fún Yorùbá pé báyìí ni nǹkan tẹ́ fẹ́ ṣe ti ṣe. No. Tá a bá fẹ́ ṣe passport, àwọn wo ló kọ́kọ́ design ẹ̀? It's not all of us. We don't know the type of passport we want to bring. Ní gbogbo civilized country, wọ́n á print ẹ̀, wọ́n á fi hàn àwọn èèyàn. So majority will carry the vote. But sin minority ni ó carry. Bóyá gbogbo àwọn tó jókòó tó ṣe kìíní yẹn tó fẹ́ kówó ìjẹ bóyá wọ́n ṣe tó 10. Ta ló sọ fún yín pé èmi náà ò fẹ́ kówó jẹ? Involve me, èmi náà á bá yín polongo, à lè jọjọ máa pín owó. Please, ẹ má ṣe irú ẹ̀ mọ́ o. Ó ṣe pé kẹ́ ẹ tún lọ ṣe pé ẹ ti tún ṣe kó tún di ọ̀la sì ká gbọ́ pé ẹ ti tún ṣe Yorùbá National Insurance Card. Kò ní jọ rárá. Èmi ò ní bá yín pín nínú politics yín o. I don't want anything to do with it. But mo fẹ́ ká gbà in the sense pé kí ìyà má jẹ àwọn ọmọ wa mọ́, kí wọ́n má jẹ àwọn ọmọ wa gbé mọ́. Nǹkan tí mo ṣe involve Yorùbá Nation nìyẹn. Mi ò ní agbára ẹ̀ gẹ́gẹ́ sọ a máa gbà láìpẹ́ láì jìnnà. Ojú mi máa rí, kò sí èèyàn kankan tó máa pa mí. Ní agbára ẹ̀ gẹ́gẹ́ sọ ojú mi máa rí, gbogbo wa lójú wa máa rí. Àní kú àní rùn. I want it to come on, but I don't want any fraud, anything to involve lórí ẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe passport, tẹ́ fẹ́ ṣe NI number àti card, ẹ ní láti design ẹ̀ kí ojú at least 80% of Yorùbá kan wà involved pé báyìí ni ká ṣe ṣe o, báyìí ni àṣẹ ní ṣe o. So tí majority of that bí 80%, at least 50% bá sọ pé okay, eléèbémi báwa ṣe fẹ́ ni, then you go ahead. That means you carry us along. Ẹ lè má carry wa along kẹ wá máa lọ ta nǹkan lórí íńtánẹ́ẹ̀tì tí kò sẹ́ni tó mọ̀. Eléyìí tẹ́ta the other time owó ẹ̀dá talẹ̀ Yorùbá àkáǹtì wo lẹ kó sí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká respect ara wa. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kán ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Thank you. Thank Ẹ you so ṣeun. much. Bàbá wa Dr. Yefule, ṣé ẹ ní nǹkan kan sọ lórí point yẹn? Yeah, mo ní nǹkan tó pọ̀ láti sọ. Okay. Ó dàbí ẹni pé Dádì ẹ má bínú o. Ọmọ kóbó. dàbí ẹni pé no, ìyá mi ìyálòde she spoke very well. Ọ̀rọ̀ tí wọ́n ti ẹ̀kọ́ ni mo fẹ́ sọ, cause nǹkan tó sọ make right to the point. But nǹkan tí mo ní pé mo lọ́rọ̀ tó pọ̀ láti sọ ni pé ó dàbí pé there was bóyá mi articulate enough láti with my first answer ni. Ṣé rí ọ̀nà méjì ló wà láti fi ṣe passport. Èèyàn lè dúró títí máa fi gba nation. Èèyàn dẹ̀ lè ní limited international recognition láti ṣe. Ọ̀nà méjì nìyẹn. Tá bá wo Kosovo, tá bá wo Taiwan, tá bá wo Somaliland, tá bá wo Northern Cyprus, gbogbo wọn ò tí ì di nation sí, bẹ̀ wọ́n ní limited recognition. Gbogbo wọn náà dẹ̀ ní passport wọn in anticipation for the real nation to be involved. Ọ̀nà kan láti ṣe nìyẹn. Ṣùgbọ́n láti ṣe, wọ́n ní mandate láti ọ̀dọ̀ àwọn èèyàn wọn. Lọ́dọ̀ tiwa, not only láàní limited ní Yorùbá nation lénìí, not only do we not have limited recognition, because we want any country to recognize us
so far. But any mandate other than somebody said our mẹ́wàá náà kóra wọn jọ. Other than those people tó fẹ́ ṣe passport, yes, it does sound fraudulent. Yes, ó dàbí ẹni pé repetition nǹkan tó ṣẹlẹ̀ last year ló látún ń ṣe. So there's no mandate, so we should not be doing it. That was my answer to the first one. So could I pé mo bóyá mi tí mo coffee mi, so I was not able to so mo ń sọ̀rọ̀ bí gentleman. So ẹ jẹ́ ń gbé tí Ajégúnlẹ̀ wọ́n sì àti Timushi. So wọn ò ní mandate, they have no right to do it. So ó appear fraudulent. Now, going to the second question, said me, Sherry, there's a lot of limitations in so-called passport. First of all, ìlú tá à ń pè ní Yoruba land, Oòduà land, àti ní international recognition ní, àti ní reciprocity or reciprocal agreement. Tó wọ́n máa gbà á. Okay, passport nǹkan lè máa ní ẹ̀ ní need visa for 2-3 countries. So, nírú nǹkan bẹ́ẹ̀ yẹn rárá. And there are just too many legal complications. You see, border control, uncle. Border control. We've not as of now. Ìṣẹ̀kírì ní àwọn jẹ́ ara wa ní ìṣẹ̀kírì o, but it's not a well-known fact. Àwọn tó wà ní okun ńkọ́, Yorùbá ni wọ́n, but they feel disavowed or divorced, but from Yoruba land, pé àti divorce wọn àwọn. But they are one of us. So tabati establish border, tabati ní international recognition, tabani gbogbo our reciprocity with other countries. At that point, yes, nǹkan tá ti ń ṣe pamọ́, tá ti ní mandate pé a máa ṣe tẹ́lẹ̀, tí gbogbo èèyàn ti gbà pé nǹkan tó yẹ ká ṣe nìyẹn o. Then a lè wá gbé jáde at that time, pé passport wà nìyẹn. But we are many months away from that. So just to answer your question, kò yẹ ká ṣe ń sìn, tá bá máa ṣe simultaneously, a gbọ́dọ̀ ṣe pẹ̀lú mandate of the people, which we do not have right now. So back to you, Olotu. Ẹ ṣé gan ni. I will move quickly to the third question. Ìkẹta òyìnbó náà ni màá kà á, torí Yorùbá yẹn kò fẹ́, tí n bá kà á síta á wà confusing. So, what practical use is a passport that is not accepted by immigration or airlines? Mo mọ̀ pé àwọn answer kọ̀ọ̀kan ti jáde even to this question lára nǹkan tá a ti sọ, but we will still go to talk about it. Ó kàn lè jẹ́ ṣókí, to answer. What practical use is a passport that is not accepted by immigration or airlines? So, bàbá wa Tàlàbí, màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Máa dáhùn kíákíá. It's of no use for anybody carrying a piece of paper all about and call it passport. It's a piece of paper. Thank you very much. Thank you. Àmọ̀tẹ́kùn. Èmi máa demonstrate one answer. Passport kan nìyí, ó ti expire, èèyàn lè máa fi fẹ́ ra. Ẹ wo, question yẹn, wọ́n pose ẹ̀ fún wọn ní Yorùbá Gbòde, wọ́n á fẹ́ yí mọ́ wa lọ́wọ́ wípé ID card ni. Èmi náà ti travel díẹ̀, bí ojú bóyá bí 5-6 countries tí mo ti ever lọ. Mo dẹ̀ ti ṣiṣẹ́ ní few places, mo ti lọ léèwé mélòó kan. And throughout those movements or travel, la fẹ́ pè ní travel or whatever, I can categorically say wípé experience mi ó jẹ́ kí n mọ difference láàrin ID card àti passport.
so wọ́n fẹ́ yí mú wa lọ́wọ́ irọ́ náà pa irọ́ ni èmi ò rí ID card tẹ́nibọ̀dì ṣe rí tó yẹ pé ó máa ní pages so kò sí use kankan fún nǹkan tó ń gbé wá yẹn o yàtọ̀ sí bóyá èèyàn fẹ́ fi ṣe fan àbí kéèyàn fẹ́ fi ṣọ́ọ̀kì abẹ́ chair àbí abẹ́ table so there's no use to it fraud ni ẹ ṣeun. ṣókí ok màmá wa Sandra Pópóọlá. ṣẹ̀rí ṣókí tí wọ́n ń sọ yìí ó pressure lé mi lórí ẹ̀rí èmi tún fẹ́ padà lọ sẹ́yìn díẹ̀ ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ wo bí wọ́n ṣe báwo náà ṣe verify pé èèyàn jẹ́ ọmọ Yorùbá náà because they were talking about I verify pé ọmọ Yorùbá ni wọ́n ṣé was it self-verification i.e. ọmọ Yorùbá ni mí bí ìdílé mi kankan because we are not a nation, we do not have the data of people to know who is who. Mo mọ̀ pé Nigeria probably don't have much, but they're more likely to have more data than a movement that is just being birthed, about verifying who you are. How do we know who is who in Yoruba nation right now, this movement? So, ó dàbí, and I think someone mentioned it earlier, ó dàbí Olúwọlé ìgbà kan ni, tó jẹ́ pé tẹ́ bá gbéwèé kò síwèé tẹ́ fẹ́, òyìnbó dẹ̀ mọ̀ gbogbo ọ̀nà àrékèrèkè yìí. Yes, they knew all of this. Bẹ́ẹ̀ni sir, they knew all of this. So it's almost like we're telling them again that this is who we are. And we're categorically saying here on this platform that that is not who we are as Yoruba people. We're honest people, we're full of integrity, and we are very intelligent. Action down people you take sounds to me as they are less than intelligent, I'm afraid, and they might be upset about it, but I think they need to self-reflect on who they are themselves and be thoroughly honest with themselves that what they have done is worthy of praise, because it's not. Yes, you can try and say, just in case. You can do so many things, just in case, without telling everybody. Don't shout it out. Don't ask for people to come and pay for it. Don't even tell them about it, because what you create is confusion. Confusion, and then people will become laughing stock. Can you imagine the international world hearing this about Yoruba people? For crying out loud. We're not all dumb. So people need to be very careful. So going back to the question, practical use, practical use is just as good as tissue paper. Just as good as tissue paper. And we know what we use tissue paper for. Eshegoni. Wow. Mama Sandra Pópóọlá ẹ má bínú wọ́n cover abẹ yẹn o wọ́n ní tá bá fẹ́ lù á kọ́kọ́ lọ gba affidavit so wọ́n state nínú fídíò yẹn gbà tó ń sọ̀rọ̀ so ó dà yẹn pé bàbá wa Tàlàbí náà máa bá wa clear àárín yẹn wípé kí ni a fẹ́ lọ gba affidavit under the jurisdiction àti judiciary Nigeria pé a fẹ́ lo Yorùbá passport. I mean, bóyá àwọn lè explain ibi táwa ti miss ẹ má bínú sister mo fẹ́ gbaṣẹ́ yín o. Ẹ jọ̀ọ́ sà, kò sí irú lọ́ọ̀yà kankan tó lè defend ibẹ̀ yẹn. Nǹkan tí wọ́n bá lọ bẹ́ẹ̀ yẹn kán rányàn mẹ́wàá lọ kó lọ sí Àbújá lọ gbà tán bá rìlíìsì méjì padà kán máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That's a fact. It's a criminal offense. Hey, treason náà fi ṣeré ìbáyìí tó rò pa tí wọ́n bá lọ kán try ẹ̀ wò tán bá release táwọn mẹ́wàá bá lọ tí méjì bóyá wọ́n á rò pé bóyá èèyàn kan ti fẹ́ kú ó dàgbà ó ti fẹ́ kú bóyá ó sick release tó fẹ́ kí DSS wá gbé wọn ní lock. Èèyàn ní láti jẹ́ lọ́ọ̀yà láti answer question yẹn. Dádì wa Tàlàbí ẹ jọ̀ọ́ ẹ fi ọgbọ́n lọ́ọ̀yà tí yín gbé bóyá mo gọ̀ díẹ̀
Iwájú ta ló máa ti pronounce oath yẹn? Is it not one of those judges or one of those things? Actually, pé kò jọra wọn. You've got a passport. Why do you need affidavit? The affidavit has to come before passport. Affidavit is to say, where are you from? I'm from this local government. I'm from this. I'm entitled to this. Ntí kinní wà, ntí sworn affidavit wà fún nìyẹn. So kì í ṣe lẹ́yìn tó gba passport ló máa tún lọ máa wá affidavit kiri. No, it means the passport you are carrying is not genuine. It's not genuine at all. Wow. So. No. All right. Daddy Oyefule, do you have anything to say on the third question here? Is it practical? Let me go back there. What practical use is this toilet tissue that is not accepted by immigration or airlines? You are muted, sir. Wọ́n á tà fáwọn tó ń tẹ̀pà, wọ́n á fi máa ṣe kinní ẹ̀pà wọn. Doctor, unmute. Yeah, Eshe. Well, passport, Barrister Talabiti saw just a few seconds ago, passport need higher level of verification even beyond an affidavit. Because it's assumed in the pé your Tony passport, ó ti put application, wọ́n ti check ẹ̀, wọ́n ti rí pé òótọ́ ni, wọ́n ti rí, so there's a slightly higher level of accreditation beyond even an affidavit ní passport yìí jẹ́. So tá bá dẹ̀ ti gba passport yìí tán, ká dẹ̀, in other words, tá bá ti parí secondary school, a ti ṣe WAEC, a dẹ̀ ṣe á fẹ́ padà lọ sí primary 3. Pé kíní kan wà tí kò tally well. So all in jest ní gbogbo eléyìí, and all in but in seriousness, in all seriousness, this a non-tenable activity tí àwọn èèyàn wa fẹ́ ṣe ń lé ń sìn. Again, maybe a repetition of what happened last year, but kò sí legal ground, kò sí recognition scenario kankan táwọn èèyàn lè ní pé wọ́n ti recognize wọn. Even for documentation purposes, lower level of documentation, lower level of identification èèyàn sì lè lò within ibi tó ti recognize it. But an international passport is meant to be internationally acceptable. And what on she could meet the criteria rara at all. So back to you, man. Yes, sir. My next question is going to you first, sir. Yes, ma'am. Òun náà ni wípé ṣé kìí ṣe pé ìtẹ̀síwájú irú ìwé ìrìn àjò bẹ́ẹ̀ lè jọ̀wọ́, ẹ má jẹ́ n ka Yorùbá yẹn, like I said, couldn't this kind of premature passport expose Yoruba people abroad to legal and security risks? Òótọ́ ni olóòtú. Yes, this particular passport means so ilé tá bá máa gbà ìgbà tá ti gba Yorùbá nation no, when we are accepted by the entire world, tá dẹ̀ ní passport wa. I'm not talking about that. But nǹkan tó gbé wá lọ́sẹ̀ tó kọjá, or nǹkan tó tún gbé wá last year, because mo ń link àwọn méjèèjì pọ̀, legal risk ńlá gbà gan ni. You know, there's possibility pé wọ́n lè charge you fún fraud, immigration violation, you know, complication with existing legal status ní ìlú tíbi tá mú lọ. And also, ẹ má gbàgbé o, tá bá ti mú àwọn passport for want of better word, jẹ̀kú ready passport yìí, tó bá ti ń appear over and over again, big issue ló máa ń jẹ́ fáwọn èèyàn wa. And again, of course, second part of the question, so security concern, yes. You know, they will flag our people at the airport. What I'm going to be Ofege passport to body, because that's what it is, Ofege passport, Uluwole passport, Lumaje, actually.
no matter a bombastic description tó máa kọ lé lórí, it's still an ofege because it's not really recognized. And there may also be long-term consequences, damages to credibility. Àwọn tó gbé passport yẹn wá tó ti múlẹ̀ nǹkan, the country tó mú wọn or tó gbà lọ́wọ́ wọn may find it very difficult láti legalize status àwọn èèyàn yìí tó bá gbé another passport from another country wá, because their names, at least here in the US, orúkọ wọn máa wà ní central kí náà ń pè náà, there's a, for want of I can't even remember the name, list kan wà tí State Department ní torúkọ yẹn bá ti wọnú ẹ̀, ó máa ṣòro láti now come back and want to apply for even something as simple as a visitor's visa. Ó máa ṣòro láti wá come back and get it. Mo dẹ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní US náà ló máa ṣẹlẹ̀ ní Europe, ló máa ṣẹlẹ̀ ní UK and the rest of Europe. So àwọn náà ní list tiwọn. So we need to be very careful so as not to expose our people to these dangerous activities and consequences. Back to you, ma'am. Thank you, sir. Mama was Pupola. Ẹ ṣé gan ni. Dr. Ifule, you've covered it really, really well. Because I think what just comes to mind is the fact that ó jọ pé àwọn èèyàn wa ò understand the gravity of what they've done. The gravity of what they've done. Pẹ̀lú nǹkan tí wọ́n sọ pé wọ́n pè ní diplomatic passport or whatever words they want to use for it. The countries of the world take these things very seriously. They take the fact that you're setting up a nation very seriously, because only huge implications for not just the nation you're trying to set up, but for the whole world. It has a lot of security concerns attached to it, legal issues attached to it, diplomatic issues attached to it. I could go on and on and on and on about, all the issues that are wrapped around this thing that today we've taken it very lightly, but actually it's a serious matter. Not to even mention Nigeria itself as a nation right now, that and I wouldn't be surprised if Nigeria gone fúnra or try and do something about it if they find out about it, to put a statement out about this. What they've done could jeopardize the movement, because it goes to show that we're not mature enough to understand certain things when it comes to nation building. We're not mature enough to know the due diligence that we need to do when you're trying to create a nation. Nigeria may not be a good place, but at the end of the day, Nigeria is recognized as a sovereign nation across the world. For us to want to come out of Nigeria, we must show that we are better than what it is that is being done in Nigeria right now. What they've done, it does not show that. Taban Soro Oluwole, we've said it here before, I've said it just now. But àwọn òyìnbó yìí mọ nǹkan tí Olúwọlé mean. Wọ́n dẹ̀ mọ dangers tó wà wrapped around Olúwọlé. Ìtura náà ṣe fọ́ ibẹ̀ náà. Wọ́n mọ̀ pé security risk ó wà very high. So, a dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa tó bá gbé green passport dání, wọ́n máa ń scrutinize wọn extraordinarily ju anybody else lọ. We don't want to attract even more scrutiny on our people, because as I said before, majority of us are honest people, law-abiding, full of integrity. Not that these people they're not that old, but I think they just had a blip. Well, they took it too nonchalantly.
They didn't take it serious enough, I don't think. So I just want to send a message to them that gbogbo wa ni kíní ìbá o, because I think it was said on Sunday as well. Whatever happens, whatever they're doing it in our name. And therefore, they must be very, very careful how they step, because gbogbo wa ló máa bá. Ojú kan náà ló máa fi wò wá. Ìwà kan náà ló máa hù sí wa. So we're begging them on this platform. I'm begging them because obviously it affects me as well. Pé kí wọ́n jọ, kí wọ́n gbé gbogbo ẹ̀rù. Whatever they are thinking about, pé bá ṣe máa gba Yoruba nation, they should have a committee of people thinking about it, gbé yẹ̀wò, and reach out to other groups, not just one group. They should reach out to other groups and see what other groups can feed into what they're doing. I think the time has come for us to stop fighting and unite, because this unity, if people are not careful, they will put us in jeopardy and put this whole movement in jeopardy. Nǹkan tá fẹ́ gbà kó má di ọ̀rọ̀ ọmọ Israeli tó gba 40 years o. For 40 years in the wilderness. But moves like this, ìfàsẹ́yìn ló máa fà wá fún wa. Dẹ̀ gbọ́dọ̀ gbà láyè. So I'm begging them to please reach out to other groups. Set aside your egos. Set aside àwa la kọ́kọ́ débẹ̀, àwa la mọ̀ nǹkan tá à ń ṣe. Kò sẹ́ni tó ní monopoly of knowledge o. Unless you come and collaborate together, you do not have monopoly of knowledge. And this is the time, Tawa Omo Yoruba, we must join hands together and flush out the people that want to derail us, because I see this as a derailment. Somebody is sitting there and having a laugh and thinking this is a sensible thing to do as the next step. It is not. This is not how to get a nation. Ẹ ṣé gan ni. Thank you, ma'am. Ẹ ṣé gan ni. Wow. Ẹni tí màá tún pè káwọn náà tún bá wa dá sí náà ni amòfin Lawrence Talabi. Bàbá ní ṣókí. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ tẹ̀ sọ, mi like máa fa ọ̀rọ̀ gùn. Ibi tó bá ti sí ọ̀nà ńbẹ̀ mi ò tẹ̀ wòṣàn parabulate. Risk ni gẹ́gẹ́ bí àwọn màmá wa ti sọ. It's a very great bad name dẹ̀ ni. Tẹ́ bá wo bad name tí even passport Nigeria tó jẹ́ Nigeria tó máa ń fún èèyàn lọ́fàsì. I was embarrassed in 2001 nígbà tí mo lọ sí Dubai. Ìgbà tí màá wọlé, wọn ò worry mi. After 2 weeks mo fẹ́ jáde ní immigration kan bẹ̀ sí ní gbó passport mi tó ń gbó. Ìgbà tó ń gbó tán tó rí pé kí ìwà ó ní ìjókòó sẹ́gbẹ̀ẹ́ kan náà ní kí n má tì lọ. Ó bẹ̀ sí ní dá mi dúró. Ó bẹ̀ sí ní ohun tí mo lọ bá tí mo jágbe mọ̀ pé I'm going out of your country. I'm not coming in. Lóyè tó fún mi ní passport mi. Even Nigeria tí gbogbo ayé mọ̀. Kàmá ìwà ní nation tá àti ìmọ̀. Tán tí ìgbórúkọ ẹ̀ rí. Àwọn olómi kan ń gbọ́ ni wọn ò, it's not a nation yet. A lè fi lè kan kó bára wa tá bá gbé. Ẹni tó bá ní lọ́wọ́ ẹ̀ ló fà sí imprisonment, criminal offence ni. Àwọn tó ní lọ́wọ́ kan ra tọ́jú ẹ̀ sí ìlú ní Nàìjíríà tán ti ní lọ́wọ́. Kan má gbé síta. Because ó máa portray wa as a fraudulent people. Because a gbọ́dọ̀ fi káàtì ṣáájú ẹṣin. It's not possible. So àwọn tó ń ṣe kínní ìfẹ́ owó lèmi rí sí. Ìfẹ́ owó. I don't know why. Ṣé eléyìí move nation? Ṣó help wa to obtain our nation? It doesn't. N tẹ́ mọ̀ pé step by step ní ọ̀rọ̀ yìí. Àfàwọn tó bá wo gbogbo báwo ni àwọn nations míì ti gba tiwọn. Ó yẹ kí wọ́n lọ wò ó kán tó máa gbé àwọn nǹkan míì tí ò tí ì ṣeé ṣe wá. So kán lọ wo step by step of obtaining a nation. Kán lọ ka code, kán lọ ka United Nations qualification. UNPO tá a join is just they are just fighting for us if necessary. So I don't know. Àwọn tó ń ṣe ó yẹ ṣó lè ká nípa àti ní government ṣó lè ká lọ sue wọn for the formation of our character.
because Yorùbá ò ń ṣèyàn bẹ́ẹ̀. Ìfẹ́ owó lèmi rí pé ó ń ṣe wọ́n fẹ́ máa tà á, wọ́n fẹ́ máa fi gbowó, wọ́n fẹ́ fi ṣe 419 láti fúlù àwọn èèyàn. Ǹtẹ́ mọ̀ pé kò wúlò. Ǹtẹ́ mọ̀ pé ẹ lè gan fún ara yín ò lè lò. Ẹ kàn wá fẹ́ kàjó wa kẹ́ parọ́ fún wa pé àwọn nation kan gbà, àwọn nation kan ṣe. Nation wo nìyẹn? Ẹ ṣé o. Thank you. Ẹ ṣé púpọ̀. So wọ́n kó wa sí wàhálà ní Wàhálà ni o. kí Ọlọ́run kó ṣàánú wa. Last year àbí year before náà ni àti ìṣe tó báyìí tí ìjọba Nàìjíríà ti fẹ́ blacklist wa just like they did to the IPOBs. Now àwa gan rìn ní bèbè báyìí. Màá pe ìyáàfin Yẹ́misí Ògúndáhùnsí sí lórí the same question. Just ní ṣókí, do you have anything lórí question yẹn ma? Nǹkan tí ó tẹ̀ ń bà mí lẹ́rù nú ẹ̀ ni pé ó dà pé dádì wa kan ti Mrs. Popon ló dà pé wọ́n mention ẹ̀ náà pẹ̀lú dádì náà. Ẹ mọ àwọn tí àánú wọn ṣe mí, the gullible peoples. No, I won't even call them gullible. I'll call them these desperate people. Àwọn tó wà ní Nàìjíríà tó fẹ́ kúrò Nàìjíríà. Tán dẹ̀ ti parọ́ ilé fún wọn, wọ́n máa lọ gba passport, wọ́n á ròyìn pé ọ̀nà àbáyọ nìyẹn. Èmi àti ẹ̀fẹ́ ò pé màá bribe wọn ní Nàìjíríà, so wọn gbà tán bá rí lábúrọ̀dù wọn á jẹ́ ń wọlé, inú ẹ̀wọ̀n ló máa wọlé sí. But àwọn ò ní rò bẹ́ẹ̀ because they are desperate. So àwọn tí wọ́n ń ṣe irú iṣẹ́ burúkú báyìí pé ìlú tẹ̀ tí gbà tẹ̀ tí ń ṣe passport, wọ́n máa fi kó bá wọn kan, wọ́n á dẹ̀ tún fi kó bá Yorùbá nation generally. Because tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀ táwọn èèyàn ń lò, ẹ rí i pé tán bá ti mú àwọn bíi ní méjì, Yorùbá nation á difficult láti gbà. Because wọ́n tún máa rò pé àwọn fraud people ti tún dé o. Nǹkan tó fẹ́ fi ṣe nìyẹn, wọ́n fẹ́ wá fi Yorùbá nation fẹ́ máa fi fi scam. So kò sí ìwúlò kankan nínú nǹkan tí wọ́n ṣe yẹn. To me personally kò make sense at all, because kò sí nǹkan kan tá a fẹ́ rí ń bẹ̀ ju nǹkan tí ò dáa lọ. So mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn. Okay. We move on to the next question. Màá dẹ̀ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Àmọ̀tẹ́kùn, aka Àmọ̀tẹ́kùn. Ó ga. Barrister ní aka. Let's not start on that. Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀. So let me read the next question. So ẹ bá wa dáhùn yẹn, ẹ jẹ́ ká fi chapter tí mo fẹ́ open yẹn sílẹ̀. So the question now ó ní wípé, isn't the Yoruba self, ó dà pé answer it ti jáde gan before the question is coming out. Isn't the Yoruba self-determination movement weakened if we lead with fiction rather than established facts? Ofege, ní dádì pé lẹ́ẹ̀kan. So, what do you say to that? Well, unfortunately, if ẹni tó bá notice àbẹ́ tó bá vigilant tó, I rí wípé the movement has been debased, àti rifin, àti bàjẹ́ to an extent. Mo believe pé ó ṣiṣẹ́ recover, but kì í ṣe pẹ̀lú àwọn gimmicks báyìí. Gimmick yóò lè help rárá. In fact, ó máa bà nǹkan jẹ́ ni. So, nǹkan tó wà lórí tèmi ń sìn ni pé maybe we actually need an inquiry. Ká tiẹ̀ sọ ọ̀rọ̀ yìí, ká sọ sí gbangba, kí everybody gbọ́. By actually inviting YSDM, because at the end of the day, YSDM wọ́n decide wípé àwọn ni arrowhead the situation yìí. So wọ́n máa need láti wá report fún wa.
mo máa ń sọ kí ní 1 or 2 times wọ́n pè ìyá yẹn ní Madam Kofu ó ní if you want to be a millionaire think like a millionaire which means pé tá bá fẹ́ jẹ́ nation káwa náà think like a nation so a ní right a dẹ̀ ní duty láti béèrè lọ́wọ́ àwọn olórí wa so to speak in a democratic setting pé kí ló ń ṣẹlẹ̀ so from that point of view we need to ask YSGM pé wọ́n máa need láti investigate kíní yìí o kàn jẹ́ kàn fún wa ní reports findings wọn lórí nǹkan tó wà glaring báyìí wípé ó wà fraudulent and kàn wá answer question bóyá àwọn gan wọ́n ṣe due diligence àbí wọ́n tiẹ̀ wà responsible àbí wọ́n believe wípé heads have to roll because of this if we don't do that yẹ̀yẹ́ là ń ṣe ó máa túbọ̀ discredit ìrìn àjò wa ni so a ṣì lè recover from this disaster but we have to do the right thing láti make sure pé ọmọ Yorùbá rí wípé ìrìn àjò tá a fẹ́ rìn lórí òótọ́ we have a system and the system yẹn ó dẹ̀ ní opposition kì í ṣe pé bóyá èèyàn fẹ́ fi ṣe kéta àbí anything like that but there has to be a level of control dissenting opinion láti wà opposition to nonsense láti wà so à ń láti work it out bẹ́ẹ̀ in such a way pé let's have a public inquiry ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní behave bẹ́ẹ̀ ni pé ìlú ni wá already let's ask vital questions it's not personal àwa náà fẹ́ grow to the point tó jẹ́ pé I hold responsibility wa dearly a dẹ̀ fẹ́ máa demonstrate ẹ̀ láti sìn ín lọ kì í ṣe pé ká wá máa jẹ́ káwọn kan ti ba ìrìn àjò jẹ́ kan ti fi blueprint bí Yorùbá nation gan ṣe máa bàjẹ́ so wọ́n ti tarnish ìrìn àjò yìí but it is recoverable táwa náà bá ṣe due process táwọn ò ṣe ẹ ṣeun. ẹ ṣé màá kọjá lọ sí ọ̀dọ̀ bàbá wa Oyèfúlẹ̀. Muta. Yes, ìyá wa number 5 ní tàbí. Number 5 Ben. Number 5, okay. And ẹ jẹ́ kí n kà síta kí n bá lè isn't the Yoruba self-determination movement weakened if we lead with fiction rather than real facts? Òótọ́ ni a máa ní credibility issue náà of the highest order. A dẹ̀ ti ní already. Ó kò dẹ̀ máa continue ni. You see, we have to be very, very, very careful. We have to be very careful. But what I think is just like we take it in the Yoruba nation, taking 1 step forward and taking 3 steps backwards. And this idea of this Ofege passport is an example of 3 steps backwards. So, kì í ṣe irú nǹkan tó yẹ ká, at this point in time, it's not the type of things tó yẹ ká máa engage in. So, ó máa ṣe mọ̀, ọmọlúwàbí sọ pé òtítọ́, ìwà pẹ̀lẹ́ àti òtítọ́ ó wà very paramount. Tá a bá ṣe nǹkan tí ò tó appear fictional, appear fraudulent, ó tako ọmọlúwàbí ethos of òtítọ́ ní ká máa sọ. Tá bá dẹ̀ ti mọ̀ pé àìsọ òtítọ́ a ti mọ̀ pé ibi tó máa ń lead wa into irọ́ tó bá ń lọ fún 20 ọdún ọjọ́ kan ni òótọ́ máa ń catch up. So àìní òótọ́ nínú this issue yìí this passport issue tó dà yẹn pé for monetary purposes ni ló wà fún ó dangerous fún wa 3 steps ló jẹ́ fún wa backwards and we all have to in our own various ways call out those who are currently engaged in it. And I think we did start with that last week. Mo hear láti máa praise Àmọ̀tẹ́kùn ní gbangba. He did a very good job
láti kan ojú abẹ́yẹ níkò last week. Mm. What we did, that's a classical example of calling people to reason. So I think the marche both quietly, both outwardly. We need to call people to task. There are 60 million Yoruba, both in Nigeria and in the diaspora in West Africa. Kamaso, Ottawa, Cuba, Brazil, Trinidad and Tobago. Kamati so So we have we have a mandate to protect their honor and their integrity. So this passport issue is not one of them. On the contrary, it's taking us 3 steps backwards, and we have to be very careful. Back to you, man. Ah, all right. This is really eye-opening. I mean, passport again. I thought that was a foregone issue from last time. So this is really, I'm glad I'm participating in this. So lighten me to see what is there going on. Thank you so much, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ ti ń bá wa sọ̀rọ̀. Màá kọjá lọ sí ọ̀dọ̀ màmá wa Sandra Popola on this same question. Ẹ ṣé gan ni, and mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí panelists tó ti sọ̀rọ̀ before me on this particular question. I think, and I've said it before, Yoruba nation movement is in grave danger right now because of certain moves that our said leader is making. And why do I say that? If you're a leader, you're responsible for everything that goes on under your nose, good or bad. And Oyinbuani head must roll in a situation like this. When this grave danger that we've been put in has happened, head must roll. And I like the suggestion tí Àmọ̀tẹ́kùn make about public inquiry, because nígbà tó ṣẹlẹ̀ ní ti Onítìrí, àsọ̀rọ̀ àṣeàmọ̀ ó die down, but it sounds as if, and it looks as if lessons were not learned. We didn't learn our lessons, because when I learn lessons ni repeat ẹ ò gbọdọ̀ tún ṣẹlẹ̀ by another group who purportedly has the leader of Yoruba movement as the head. So this time, head must roll. We must ask for that public inquiry. Do they have a governance structure? Even this YSDM. Do they have a governance structure where this idea would have been suggested, debated, and then approved kó tó di pé ó dé ìta tó dé sí etí gbogbo wa? Because in a normal circumstance, be it organization, be it nation, there are certain steps that you must take before you come to a decision on a particular issue, as important as this, because that is supposed a security risk. It has legal ramifications and other things that it lists Lenny. That investigation will help us to get to the bottom of the issue. For example, what was the purpose for which they thought that they could do this? Why do they want to do it? Who gave them the mandate? Who approved it? What is the purpose for it? Who have they spoken to in UNPO that's encouraging this? Which countries? Because they said 1 or 2 countries they've used it. Who are these countries to support one? What exactly do we think that we can achieve by doing this? Because until we answer those questions, we're just still kidding ourselves as Yoruba people wanting to be a nation.
Because as a nation, these are the things that you will have to do to retain your credibility. Once you've got that credibility, to retain it, to be trusted and to be respected by other nations in the world. This is not child's play. And our people must understand this. This is not child's play. This is something that is going to affect our unborn generation. Yoruba people are the most intelligent. Teba Losi all over the world. We're there in high places, providing advice to governments all over the world. Why are we behaving like we don't know what we're doing? So I think definitely I agree. I echo what Amoteku said, that we need a public inquiry. And if the leader believes that he's a leader, then I'm challenging you, Professor Banji, that please, as a leader, do the right thing. Do the right thing, because we have to take it seriously from now on. They sleep and just let things happen just like that. That's going to affect all of us. This is serious. And this idea of Amotekun ṣe ojú ó sọ ojú abẹniku, he did on Sunday. But on the same platform, there were some people who were ready to attack him, that he was disrespectful to the professor. Sentiment, we have to do away with sentiments. Nation is not created or built on sentiment. Nǹkan tí ò dá ò dá. You say it as it is. And I didn't think he did that. He didn't disrespect. As Mrs. Shola Yusuf said, if he did, she would have been the first one to say, no, not on my channel, not on my platform. Other than sentiment, táwọn èèyàn fẹ́ put into it. We don't have time for sentiment. 60 million people are not relying on sentiment. They're relying on facts, not fiction. Facts. And if it's not facts, then put it away. Nothing to do with Yoruba people. Because we've come a long way. We can't allow what I call people that just want to be, I'm being very careful with my words, people that just don't want to take things seriously. They think it's a joke, and it's not a joke. It's serious. Eshegoni. Eshegoni, Mama wa Sandra. Thank you very much. Baba wa Talabi. Ẹ ṣeun, wọ́n ti sọ̀rọ̀ tó wọ́n ti sọjú abẹ́ǹkó. Tí a bá discipline ara wa in any mistake tá a bá ṣe, all these things will be coming up. Ìgbà tí Dr. Òkè bí ọ̀run àbí Òkè kékeré kan tó ń ṣe ní last time yẹn tí gbogbo wa tá a sọ pé kò dáa pé how? Bẹ́ẹ̀ tí ò sí nǹkan tó ń ṣe fún un ló jẹ́ káwọn ilé náà tún lọ gbé idea yẹn wá in order to rake money. Àwọn bàbá wa Àmọ̀tẹ́kùn wọ́n ní kí YMDF àbí YDMF mi ò àmọ́ pronunciation wọn kan investigate kan dẹ̀ take a good decision. Ṣé àwọn YMDF tán jẹ́ the ruling body ṣé wọ́n mọ̀ ń pa passport yìí ni? Because they may know. Ó lè jẹ́ irú àwọn professor Oyèbánjí àbí Adébánjí orúkọ ẹ̀ máa ń sápá mi lórí. Ó lè jẹ́ irú wọn ló wà ń bẹ̀. Because kẹ́tọ́ lè pronounce pé kán lọ máa tẹ passport àbí kán gbé passport jáde. Àwọn ó yẹ káwọn the leading body ti rí káwọn náà ti yẹ̀ wò. Then ó yẹ kí bàbá ní legal adviser. Kán ní body of lawyers tí wọ́n máa advise wọn for anything tí wọ́n bá fẹ́ ṣe. Irú eléyìí kò yẹ kán máa gbọ́ pẹ̀lú a professor pẹ̀lú ọmọ tó jẹ́ leader of Yoruba nation. Kò yẹ kán máa gbọ́ rárá at all. See, this is a slap on our face. Tí wọ́n bá ṣe nǹkan fún wọn, wọ́n á tún gbé míì jáde. So ẹ jọ̀ọ́, bàbá lè ké sí wọn, ẹ jẹ́ ká sọ fún wọn pé àwọn léyìí o, àbí kí bàbá ní body of advisers tó mọ̀ nípa building of nation. Tó mọ̀ tó yẹ ká ṣe before we take any action.
ká má ṣe nǹkan tó máa fa yẹ̀yẹ́ níta tó jẹ́ pé àwọn fúnra wọn máa tún máa sọ̀rọ̀ máa tún máa fi ṣe yẹ̀yẹ́ eré tó ṣẹlẹ̀ níjọ́ Sunday tó kọjá inú kẹ̀kọ́ ń bí mi ni pé irú àwọn èèyàn wo ló gbérú eléyìí jáde tí wọ́n lọ school rárá ni so ẹ jẹ́ ká advice wọn kọ́ ní legal adviser number 1 number 2 kúrò lè má tún ṣẹlẹ̀ ó yẹ kán wá nǹkan ṣe fáwọn tó bring idea yìí wá ẹ ṣé. ẹ ṣé dádì ẹ pẹ́ fún wa o mo máa pe sista Yẹ́misí ẹ̀yin lè máa bá wa ká number 5 question yìí we are gradually moving to the end so àwọn olóyìnbó sọ pé let's call a spade and not a digging hole. ṣẹ́rí ó dà pé èmi mo fẹ́ ka national anthem ti tèmi mo ṣèlérí fún orílẹ̀-èdè mi Yorùbá láti jẹ́ olótìtọ́ àti olódodo. So ẹni tó ṣe fọkàn tán wàhálà dé o. because láì jẹ́ pé gbogbo wa ṣèlérí láti jẹ́ olótìtọ́ àti olódodo a máa wà ní one circle a máa round. ṣe rí ìgbà tí ṣé dr Òkèbíọ̀run tó ṣe passport yẹn ó yẹ kán fún wọn ní serious warning tó ẹ pé wọ́n fún wọn ní serious warning ni gbogbo rédèrèdè tó tún ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ tá a bá tún fi àwọn eléyìí náà sílẹ̀ tí ò sí nǹkan kan tán ṣe fún wọn in another a year again ọlọ́mọ jẹ́ kó pẹ́ tó yẹn wọ́n á gbé national insurance number wọ́n á bẹ̀rẹ̀ sí ní issue national insurance number ìlú tán ni true yẹn wọ́n á fi máa fraud àwọn èèyàn pé tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí báyìí ní kan máa sọ wọ́n mọ bó ṣe ń ṣe fraud wọn. ṣé rí ọmọlúàbí wa àti respect wa ó ń kó bá wa because ìgbà tí wọ́n sọ pé brother mi Àmọ̀tẹ́kùn ó rí bàbá fín kò rí bàbá fín tí bàbá ò bá wọn lọ́wọ́ nínú gbogbo nǹkan tó ń ṣe yìí kò sẹ́ni tó máa dárúkọ wọn kò sẹ́ni tó máa rí wọn fín. ó yẹ kí bóyá wọ́n take advantage pé bàbá ti dàgbà ní gbogbo àwọn fraud yìí mi káì náà ń lò because mo mọ̀ pé àwọn tó ṣe kínní ẹni tó ní mass wọn tó mọ ìtumọ̀ gbogbo nǹkan tí wọ́n ṣe. Mọ́mì wa Pópọ́lá sọ pé wọ́n ṣe àṣẹ like child play. No, wọ́n ṣe àṣẹ child play. They know what they were doing. They were doing it for money. Torí pé wọ́n ti ṣe àwọn nǹkan kan. Ẹ wo gbogbo owó tí wọ́n dá nígbà tí Yorùbá ṣì yẹ nation hot. Kò séèyàn kankan tó lè account fún a dime out of it. So now this one is kò sí ọgbọ́n tó tún fi lè gbowó mọ́ wọ́n ti gbogbo line ti pariwo kán dáwó kò sẹ́ni tó fẹ́ dáwó mọ́ ṣebí àwa náà a bá wọn jẹ́nu ìyà yẹn because a máa pariwo lágbájá dáwó ẹ ràn wá lọ́wọ́ even though we are using the money fún nǹkan tó dáa fún Yorùbá land but people don't want to contribute again so ìyẹn làwọn ṣe tún gbé ọgbọ́n passport jáde. Not that they don't know what they're doing. They know what they're doing. So, to èmi kàn máa bẹ̀ wọ́n, kàn má fi kó bá ìrìn àjò wa, kàn má jẹ́ kí ìrìn àjò yẹn máa ká mú two feet síwájú ká fi mẹ́rin padà sẹ́yìn. Ẹ̀bẹ̀ la máa bẹ̀ wọ́n. Wọ́n ní a máa pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ àṣẹ party. We need to beg them. Kán torí Ọlọ́run ẹni tí ò bá níṣẹ́ nú wọn kó lọ wáṣẹ́ ṣe. Yorùbá nation is not for making money anymore. Enough is enough. Kán jẹ́ ká fi ara balẹ̀ gba Yorùbá. So ńgbà tá a bá gba Yorùbá ẹni tó bá fẹ́ fraud kó bọ́ síta. Then a rí nǹkan tó jọ ẹ̀ máa rí. So èmi ò ní so much ká má kàn máa prolong it because it's the same thing. Kò sí nǹkan tí kò sí bó ṣe lè yẹ adìyẹ sí kò ní tan mẹ́ta
adìyẹ yìí dùn ìtàn méjì náà ló ní wọ́n kàn sí ní ẹ̀yàtọ̀ ni. So ẹ ṣeun. ẹ ṣé gan ni. So ìbéèrè tó tún kàn a ti fẹ́ ṣetán. Wọ́n ní with two unauthorized groups issuing separate Yoruba nation passports. Ó ti di yẹ̀yẹ́. Is this not confusing and unfair to our people? So, bàbá wa Tàlàbí, ẹ bá wa dáhùn sí yẹn. ẹ ṣé. Pé ká ṣe ní ṣókí. ẹ̀yà a ti ń sọ látẹ̀kan pé it's not good at all tó dẹ̀ dá ò dá it's very very unfair táwọn olórí lè gbárù nǹkan báyìí wọlé tán fi ń gbé síta máa sọ fún gbogbo aráyé gbogbo Yorùbá nation it's very very unfair so nǹkan fẹ́ gbà náà ju pé kán kówó jẹ lọ kán rówó kán ráwọn èèyàn tàn kán ráwọn èèyàn gbájú ẹ̀ ìgbà kan náà wà tẹ́nìkan lọ sí kọ́rẹ́nsì Yorùbá tó ń pè lórúkọ kan gbà kan tó ní kán lọ sí àkáǹtì kán lọ ṣe kíní yẹn kán máa kírẹ́dìtì ẹ̀ kán máa ṣe owó tán lọ réètì ẹ̀ 1 to 10 àbí 1 to 7 so àwọn onírọ́bà yìí wọ́n pọ̀ gan bẹ́ẹ̀ kò yẹ káwọn olórí máa fààyè gbà wọ́n á jẹ́ pé àwọn olórí wa ò ṣiṣẹ́ dáadáa wọn ò ṣe ipò olórí tí nǹkan tó lè manipulate out kó ló dé pé ó di public domain ó yẹ káwọn ti yẹ̀ wò kán ti discuss ẹ̀ lára ara wọn ó ní mo ṣe suggest legal team lẹ́ẹ̀kan yẹn fún bàbá àbí fáwọn olórí tó ìwà ń bẹ̀ gbàtà àti ìyan ẹlòmíì so it's unfair káwọn èèyàn wa torí pé àwọn ẹlòmíì tí wọn ò ní ìmọ̀ àbí tí wọn ò mọ tí wọ́n fẹ́ ṣe ló jẹ́ pé they are just desperate to leave the country wọ́n ní passport wọ́n ti ń gbà ìlú wo wọ́n ti ń gbà wọ́n ń gbà ní Kútọ́nù wọ́n ń gbà ní kinní wọ́n kàn bẹ̀ sínú wọ́n kàn lọ gbà ní wọ́n lọ bẹ́ wọn kinní wọ́n wá dọ̀hún tán wọ́n wá lọ rẹ́wọ̀n he irú àwọn tí onítìrí tán ìwà ní prison dè ní so it's terrible it's unfair to our people to innocent people ẹ ṣé. Ruby ni wọ́n ń pè sá. Ruby ẹ ṣé jàre Ruby. wọ́n dẹ̀ ní Ruby yẹn is $10 to 1 ruby ni. 1 ruby no Ruba ni o Ruba ni o. Ruba ẹ ṣáàtì pé actually mo rà ń gbà yẹn mo ra bíi 20,000 ruba. ẹni tó bá fẹ́. èrè lẹ́sàn. 20,000 yẹn ẹ divide by 10 because 10 to 1 ni. Oh my God. mi ò rántí mọ́ ẹ máa tanra yín Ọlọ́run ní jẹ́ ìrara kúrò. Okay. All right o màmá wa Pópóọlá. Níbo lèèyàn ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú question yẹn náà? Is it confusing? Is it unfair? Both. Is this not confusing and unfair? Méjèèjì náà ni ó dẹ̀ tí wá jù yẹn lọ pàápàá náà. I don't think tó bá jẹ́ pé ó wà confusing ó wà unfair ni ò bá dá because ó sì wà a bit better. But nǹkan tẹ́mi rò pé ó wà ń díẹ̀ gan-an ni pé wọn ò ka àwọn èèyàn wa kún wọn ò rí àwọn èèyàn wa gẹ́gẹ́ bí ara wọn because kéèyàn tó ṣe jàǹbá fún ọmọ làkejì ẹ̀ á kọ́kọ́ rò lẹ́ẹ̀mejì pé ṣé ẹbí mi ni àbẹ̀bí mi kọ́ because jàǹbá náà fẹ́ ṣe fún àwọn ọmọ wa àwa Yorùbá jàǹbá náà fẹ́ ṣe fún wa ìyẹn ló fi hàn pé wọn ò nífẹ̀ẹ́ wa because tó bá nífẹ̀ẹ́ wa ni irú nǹkan tó mọ̀ pé ó lè pa wá lára báwọn ọmọ wa lè wà lẹ́wọ̀n bóyá ní Nàìjíríà ni ọ̀jákèjádò ayé tó bá gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn dání wọn ò ní ṣe so àìbìkítà àìnífẹ̀ẹ́ ọmọlàkejì àìṣòtítọ́ ojú kòkòrò and so many other things tí mo lè describe ẹ̀ pẹ̀lú òun ló wà ń di kínní yìí nǹkan tí mo kàn lè sọ ni pé kí àwọn èèyàn wa kí wọ́n wà careful òyìnbó á ní buyers beware so ẹni tó bá máa ra
nǹkan tó máa gbé dé ẹ̀wọ̀n kó gbé yẹ̀wò. And Barrister Talabi ẹ sọ pé ó yẹ kí wọ́n surround ara wọn pẹ̀lú àwọn legal team. Tí wọ́n bá fẹ́ dá country sílẹ̀, nation sílẹ̀, legal team nìkan kọ́, wọ́n á surround ara wọn pẹ̀lú oríṣiríṣi experts as they call them. Nígbà tí a wà ní NINAS, àwọn náà gbé wọn kúrò NINAS, although Yorùbá ṣì wà ń bẹ̀ o, ṣùgbọ́n that fraction of Yorùbá wọ́n gbé wọn kúrò ní NINAS. Tó bá pọ́n wà NINAS ni tó fi tọ́ àwọn lawyers tó wà ní NINAS and barristers tó wà ní NINAS tó fi tọ́ wọn létí, ṣe rò pé wọ́n máa rí ṣe ni? Wọ́n ò ní rí ṣe. So the structure is there for them to rely on and get advice and support. But agídí àkúrò ń bẹ̀. Nítorí kíni? Ṣé politics ni? Mi ò ní fẹ́ sọ jù yẹn lọ, but ọlọ́gbọ́n ló máa yé nǹkan tí mò ń sọ. Ẹ ṣé gan ni. Àmọ̀tẹ́kùn. Mark, ẹ má bínú, kí ni question yín again, ẹ má bínú. Okay. With two unauthorized groups issuing separate Yoruba Nation passports, is this not confusing and unfair to our people? Ó dà pé unfair part yẹn òun ló jẹ mí lọ́kàn jù, because I to go through a lot ní Nigeria, and reason tí a fẹ́ bẹ̀rẹ̀ sí máa, well, tá ti move wípé a fẹ́ ìlú tiwa kó wá jẹ́ pé nǹkan báyìí la máa fi bẹ̀rẹ̀. It is absolutely unfair. It's a poke in the heart of former Yoruba, and it just speaks poorly of the future of Yoruba nation when it comes to fruition, so to speak. So irú fraud báyìí la máa fi bẹ̀rẹ̀, which is disheartening, really. And the worst thing ni pé for èmi o, wípé kẹ́nìkan jókòó síbì kan kó dẹ̀ máa imply wípé àgọ̀ as a people, ìyẹn gan is even worse. So confusion yẹn, kò sí confusion nínú ọ̀rọ̀ yìí fún mi pẹ̀lú yín, because Ọlọ́run bá wa ṣe, our enlightened to an extent, kò yé yín, but it's unfair to àwọn èèyàn tó tún wà lẹ́yìn tiwa in terms of pé bóyá they don't have the understanding of these things. So kò bọ́ sí rárá. It's a shame wípé I apply nǹkan tó wà tantamount to wickedness láti fi run ìrìn àjò yìí, and it's not acceptable. Kò yẹ ká gbà, ó yẹ ká stand up to this test. Tá a bá lè irú test báyìí, tá a bá lè stand up to it, ká mọ̀ wípé a ti bẹ̀rẹ̀ sí ní create foundation fún interest wa tí ò dá. So I mean, left to me o, tó bá possible, everybody tó wà involved nínú kinní yìí kan step down straight away, kí wọ́n bá wa rìnrìn àjò yìí mọ́, kán máa follow ni, kì í ṣe pé kán máa lead. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn, mi ò kí ń like láti máa tanra mi at all. These kind of people cannot lead us. The problem is ẹnìkan ti wọ̀n wa ti pẹ́. Kí lorúkọ máa yìí? Architect yẹn, Akínọlá George. He said it categorically. Èmi fẹ́ sọ nǹkan láì jẹ́ pé mo ní proof. O dẹ̀ lè sọ fún mi later pé o sọ bẹ́ẹ̀, because I have the video of him saying it. Bàbá ò lè gbé yín kúrò ní Nàìjíríà. And this is something he said probably about 3 years ago. And this is not just a target at Baba, because I felt wípé Baba can still play a role, but he cannot do it as the singular person, as the leader. I don't know wípé Yorùbá ní foundation wípé kẹ́nìkan wá di dictator kó máa sọ pé òun máa ṣiṣẹ́ on our behalf. Bẹ́ẹ̀ mi ṣe understand kò yẹ kó ṣe work fún ọmọ Yorùbá ni pé we need to have a council of elders.
irú nǹkan báyìí tá a bá ní àwọn bàbá tó ti jẹ́ pé wọ́n ní understanding bí kíní ìṣe máa work kò ní dé stage yìí tó wá embarrass wa. It is an embarrassment. So it's beyond confusion. It's not confusing at all. Gbogbo wa la mọ̀ what is going on. A mọ̀, we know what's up. To me, ó dàbẹ̀ ní pé kéèyàn máa ṣeré wípé ọmọ fẹ́ ṣe tán, ọmọ fẹ́ yọrùn. So let's take what we can. Ká tó jápa. Because, I mean, why would anybody do this? So kò sí confusion bẹ́ẹ̀ o. Ó wà unfair to the great Yoruba people. It's a disappointment. Kò sí confusion bẹ́ẹ̀ rárá. Ẹ ṣeun mà. Sister Yemisi. Yeah, nǹkan tí brother mi Àmọ̀tẹ́kùn ṣẹ̀sùn tán yìí, mo support wọn. Bàbá ti dàgbà. Bàbá need to step down fún àwọn tí a máa yàn. It doesn't have to be from directorate. We know all the groups. We can fetch ẹni tó jẹ́ olóòótọ́ nínú wọn. Tó bá dẹ̀ àwọn náà bá rí i pé àwọn kan wà nínú directorate tó jólóòótọ́, they can vote for the person. Ẹ jẹ́ ká vote kí bàbá ò ní kúrò ńbẹ̀. Bàbá sì máa jẹ́ bàbá wa. We need this advice. Even tó bá tẹ̀lé wá kọ́ pé ká máa fún wọn lówó lóṣooṣù. So will it be? But bàbá ò lè, because anything tó bá wá ń sìn, èmi àti ọkọ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nigerian politics. Tí mò ń sọ pé Tinubu ń ṣe ìwọ̀nba tó lè ṣe. But kò wà enough fún àwa Yorùbá. Ó dẹ̀ ń bá mi, Tinubu try, mo ní mi ní kò try. Mo ní bẹ̀tẹ̀ àwọn kọ́kọ́ Tinubu ti fún àwọn governors lówó. Mo ní bẹ̀tẹ̀ Tinubu mọ̀ pé àwọn governors ò ní nǹkan kan fi owó ṣe fún àwọn ọmọ ìkúnnù. Àpò tí wọn náà gbà sí. Mo ní bìkọ́ ò lè ní kéèyàn lọ ṣiṣẹ́ fún ẹ. Kó máa bẹ́ẹ̀ kọ́lé. Kó kàn máa kówó fún. Kó máa rojú tu ilé tó kọ́, because the more you giving these people chairman nǹkan lówó, the more làwọn èèyàn ń pariwo pé bí ń pa wọn kò síṣẹ́ kò sówó. ń bo lówó tó rẹ̀ fún wọn wà. Now àwọn decision kan wà maybe tó jẹ́ pé bàbá gan ò mọ̀ ń pẹ̀. Ọkàn lè ní kí bàbá kó tọwọ́ bọ̀wé. Irú ọjọ́ Sunday ń sìn. Wọ́n invite bàbá. Time tó yẹ kí bàbá yẹn máa sùn. He was there. Àwọn tó ń ṣe architect gbogbo àwọn nonsense passport yìí, wọn lọ́rọ̀ tán fẹ́ sọ tó lè wú wa lórí ká lè mọ̀ pé Yorùbá ni wọ́n wà after. Everybody tó wà ń bẹ̀ yẹn mọ̀ pé tó reasonable tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mọ̀ pé this passport is not about Yorùbá. This passport about owó táwọn fẹ́ kó jẹ. They want to sell it. Wọ́n tí ò bá ń ṣe yẹn, wọ́n ti ṣe passport yìí rí. So now please, ẹni tó bá gbọ́n jù mí lọ torí mi ò gbọ́n tèmi. So irú fọ́tò wo ló máa wà níwájú? Ṣọ́tọ̀ọ̀tọ̀ fọ́tò ló wà nínú passport ilé ìtàn ti ṣe tẹ́lẹ̀ àbí ilé ìtàn ṣe ń sìn. So ńgbà títí Yorùbá gangan bá wá di adi mẹ́ta. So passport mélòó la fẹ́ ní? Ká tó gba Yorùbá nation. So mi ò fẹ́ fi àmì fàágùn lọ sí pátápátá. They should stop bringing us backward. We want to go forward. So ó máa better kí bàbá ṣe justice fún wa as bàbá rere. Kan step down. Kí Yorùbá kan vote èèyàn kan. Bàbá dẹ̀ jẹ́ bàbá ìsàlẹ̀ wa. Tí wọ́n bá need, tí nǹkan bá fẹ́ dojúrú díẹ̀. Then tí wọ́n bá rẹ́ni tó máa sọ̀tẹ̀, we have bàbá. Kán lọ bá bàbá pé báyìí ló ń ṣẹlẹ̀ o. Advice tí bàbá bá ní kó fún wọn. Bí wọ́n ṣe sọ pé kí wọ́n dá Council of Elders sílẹ̀. Kó pe àwọn bàbá yẹn tán jẹ́ àgbàlagbà tán mọ̀ òye. Tó bá ní pé kẹ́mi recommend, mo láwọn méjì tí mo lè recommend, bíi méjì or mẹ́rin tí mo lè recommend. Kan wà ní Council of Elders. So àwọn yẹn mi ò fẹ́ dárúkọ ní
orí platform yẹn most of you mọ àwọn tí mo máa dárúkọ bẹ̀tẹ̀ mi ò fẹ́ dárúkọ. So tá a bá nírú àwọn bẹ́ẹ̀ yẹn kán tó lè ṣerú decision bẹ́ẹ̀ yẹn kán tó lè gbé síta àwọn ìyá ti wò ó sọ́tún wá ti wò ó sósì ẹni tó máa fi ọgbọ́n òwe wò á fi ọgbọ́n òwe wò ẹni tó máa lo ọgbọ́n ẹbí ṣé number 6 bíi common sense á fi sí wọn á dẹ̀ jọ jíròrò lé lórí so tó bá yá wọn á mọ eléyìí tó máa gbé síta kò kí ń ṣe eléyìí tó kàn máa gbé síta pé ó àwa gúrùpù kan wá ti ṣe national insurance number káàdì ẹ̀rẹ́ o ṣó fine ṣé kò fine we don't want that we need to be carried along we are all Yorubas wọn ń fa orí lẹ́yìn olórí kí ni reason tí wọ́n ṣe ń ṣe ìbò ṣe bí tìtorí kí náà ti ń pè government of the people by the people ni democracy so you cannot do something without people of the citizen of the country knowing about it kẹkàn gbé síta pé ẹ ń ṣe àmì so mi ò ní sọ púpọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Thank you. Ẹ ṣé gan ni. Because of our time, the last question, which will be kind of, we will take away, the last word, lórí abala question and ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí. So, Daddy Oyefule, doesn't the whole effort now resemble a monopoly game being played with our future? ẹ ṣe gan olóòtú èmi ò rò pé ó dàbí monopoly game because monopoly game in itself ó ṣì ní gbogbo aláti mọ̀ pé monopoly ni kò dẹ̀ sí ẹni tó ní pé $10 monopoly or £10,000 monopoly pé owó tí yóò máa mú lọ báǹkì ni. So what we are facing right now is worse than monopoly game. Ẹ̀tàn àti dishonesty towards our people and disrespecting our people ni nǹkan tèmi rí nínú eléyìí. So àwọn fẹ́ play bí monopoly game ni but àwa ń take we should be taking it worse than that because there was monopoly àti mọ̀ pé irọ́ ni. Àwọn lawyers máa ń lo ọ̀rọ̀ kan tó ń pè ní mens rea, the intention behind it wọ́n sọ fún wa pé passport eré ni o ẹ wá gbà tó bá wù yín o ìbẹ̀tẹ̀ eré ni o wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n on the contrary wọ́n sọ fún wa pé passport gidi gan ni. So it wasn't a monopoly game and it's fraudulent and it's very shameful. Ẹ ṣeun. That was powerful. Very, very shameful indeed. Bàbá wa Tàlàbí. Mo kàn máa kí àwọn ọ̀jọ̀gbọ́n lẹ́yìn ní àwọn professor torí professor wa ni wọ́n sì. It's very, very shameful gẹ́gẹ́ bá a ti ń sọ lọ látẹ̀kan. Kò ju fraudulent practice ni tí wọ́n fẹ́ fi gbá ojú wa. Wọ́n rò pé non-entity ni wá bí àwọn. Àbí kẹ̀kẹ́ wọ́n mọ̀ òtítọ́. Wọ́n kàn jẹ́ pé àna àti kówó jẹ àti jalè. A ti sọ pé èmi ni mo ṣe eléyìí, èmi mo design ẹ̀. Kán fi enrich ara wọn. Tó wà ń dé ènìyàn. Ọ̀rọ̀ eléyìí ò ṣe ọ̀rọ̀ monopoly game. Wọ́n kàn fẹ́ play on our intelligence. So àwọn tó ti gbà fún wọn lókè náà ti jẹ̀bi. Bẹ̀tà wa tá a wà ń sàlẹ̀ a lè gbarú ẹ̀ láéláé. Kò sí tán lè mọ̀ ṣe. Olúwa ràn wá lọ́wọ́ ṣe. Màmá wa Pópóọlá. Ẹ ṣé gan ni. I want to give them the benefit of the doubt. Pé wọn ò fẹ́ fi jalè. I want to give them the benefit of the doubt pé wọn ò mọ gravity nǹkan tó ń gbé dání ni. I want to give them the benefit of the doubt because one of them said he's British. He has a British passport. This, that, and the other. So he should know better. Because ó mọ̀ pé ìlú tá a wà yìí, ìlú olófin ni. And passport is taken very, very seriously. Kí ló dé táwọn èèyàn kan kú ní Mediterranean for crying out loud just to get the passport?
shows the gravity of what we're talking about. And it's almost like they are setting our people up to fail. So it's definitely not a monopoly, gẹ́gẹ́ bí Dr. Yefuleshi saw. Because monopoly, is a game. But then maybe this is a game to them. Maybe they are using Yoruba people as the pawn in their game. But they have been found out. And we need to do something about it as Yoruba people. We should not stand for it. We should not have a repeat of it. Once bitten, twice shy. The cock should not crow 3 times before we actually do something. So I leave it for our elders in Yoruba Nation movement, particularly those that have remained in the background and have not come out because of what's been happening over the years and who is at the helm of affairs. This is the time that they need to stand for Yoruba people. Yes, It's not just our time meet every time. We need our elders in Yoruba land to please save us from these shenanigans, from this shameful act. Koto Dikpe were extinct, and the extinction is coming from ourselves. So I am begging all our Yoruba leaders to please stand up and be counted. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná, so that a lè rí ara wa bá ṣeré lénìí. Because we need a new leader. And it has to be somebody that they themselves, as the council, oversee in the selection. Ẹ ṣé gan ni. Arákùnrin Àmọ̀tẹ́kùn. Ẹ má bínú, mo ti wà spaced out again. Ẹ má bínú, kí ni question yẹn? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. The question is, doesn't the whole effort now resemble a monopoly game being played with our future? Oh, monopoly, a ti sọ yẹn kọjá. Monopoly tún better. Ṣùgbọ́n ẹ mọ̀ pé èèyàn ń ṣeré ní monopoly, everybody ti mọ̀ pé eré ọmọdé ni, kò sí. But this is the life of our people. This is, we're talking about our potential country, our prospective country. Àwọn èèyàn kan á jókòó síbì kan, wọ́n á fẹ́ máa tẹ ọpọlọ wa ṣeré. No, it cannot work. This is beyond monopoly. So one take wa lightly, one take ìrìn àjò wa lightly. Wọ́n á fẹ́ sọ di personal ATM and all of that. No, it is no monopoly at all. So ebi tí issue ti wá, nǹkan tó yẹ ká focus lé nísìnyí pé àwọn tó bá fẹ́ gbá wa, they have the right láti gbá wa. Àwa la ní duty láti kọ́ fún wọn. Because àti jẹ́ kó máa get away pẹ̀lú ẹ̀ for a long time. I mean, how long ago la jókòó sí ibà yìí tó jẹ́ pé à ń sọ̀rọ̀ at some point a máa need referendum tí bàbá Akíntóyè àti woman yẹn, kí ló pè rẹ orúkọ rẹ̀ ń sìn, ìyàwó Abíọ́lá, Onítìrí, wọ́n sọ fún wa pé I need referendum. It's beyond silliness. It's disgraceful. So nísìnyí, it's tried and tested. Eléyìí kíní yìí ò kì í ṣe monopoly at all. So ẹ má treat wa bẹ́ni pé àgọ̀ leadership la ní. Leadership la ní. So this is a serious matter. A dẹ̀ ń láti jẹ́ kán mọ̀ wípé serious matter ni. Wọ́n máa ń sọ̀rọ̀ kan, àgùntàn wo súlè títí ó gbaṣọ ọwọ́ ẹ̀ jẹ. Wọ́n fẹ́ gbaṣọ ọwọ́ wa jẹ́ nìyàwó. It's an insult. It's an insult to 60 million people. Kò sí bẹ́ẹ̀ ni bọ́dí ṣe ga tó, kò sí bó ṣe sanra tó, kò sí bó ṣe pupa tó, kò sí bó ṣe kàwé tó. We have to start putting the situation on scale. How can one person go out tip 60 million people? Regardless of what you read, regardless of your age, I cannot sit down here. Kí n máa risk convenience one singular person or a small group for thousands of àwọn bàbá wa tó wà ń bẹ̀ yẹn tó jẹ́ pé
They have missed out on their pension. Ọjọ́ alẹ́ wọn ìyà náà fi ń jẹ. Àwọn tó kàwé dẹ̀ wá nínú wọn tó jẹ́ professor as well. There are tons of them out there tó jẹ́ pé ó yẹ nísìnyí kán máa jẹun alẹ́ ní kán máa sinmi. So you want to tell me wípé ẹnìkan á fẹ́ máa fi àwọn yẹn play monopoly. Àwọn ọmọ wa tó yẹ kán wà nílé ìwé gidi. Àwọn ọmọ wa tó jẹ́ pé ó yẹ kán jẹ́ human resource láti fi build nation wa tó yẹ kán fún ní education. It is directly bẹ́ẹ̀ ni pé à ń hand over fraudulent ideology fúnra wa. It has to stop. If wọ́n wá rí pé monopoly ni, then we have to tell them pé this monopoly has stopped. It stops now. But tá a bá jókòó tá a gbó wọn tá a ń fi wọn rẹ́rìn-ín, wọ́n á kàn máa wò pé nothing can come of it. But tá a bá forí one or two people fagbọn, whoever else is coming, á máa wò pé àwọn people yóò easy o. When the American administrators or government tó máa sọ̀rọ̀ tó máa fẹ́ ṣe nǹkan tó dà yẹn pé wà out of hand, ẹ gbọ́ tí president máa sọ pé the Americans must not hear of this o. Ó ní meaning. Ní UK yìí báyìí, mo rántí mo ti gbàgbé orúkọ prime minister yẹn náà. I can't say this to the British people. Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn, kó tó jáde kó tó sọ nǹkan kan, wá kọ́kọ́ ní respect fún àwọn tó fẹ́ lọ bá sọ̀rọ̀. How can you then come to me? Ẹ wá gbé nonsense kan jáde, ẹ̀ ń pè é passport. Ó tún wá sọ pé òun ti lò ó. Nǹkan táwọn wúlò wọ Benin Republic nìyẹn. Ẹ jẹ́ ká ní inquiry. Ẹ jókòó gbogbo wọn tẹ́ sọ, ẹ wá prove ẹ̀ fún wa. If you cannot, then if you cannot shape up, ship out. Simple. Ẹ ṣeun o, kì í ṣe monopoly o, wọ́n fẹ́ gbá wa ni. Ẹ ṣeun. Mo ti ṣe tán. Ẹ wà muted. Sorry. Phone to ring me if I could disturb me. So, Sister Yemisi, I don't know. And ṣé mọ̀ pé mi tí ẹ mọ̀ pé also, question. mo fẹ́ kẹ́ ṣe if you have final words. Okay. Ẹ mọ̀ pé mi ò mọ̀ pé question number 6 wà nígbà tí mò ń sọ pé àwọn people wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, kò ń ṣe monopoly kankan. They know what they're doing. Wọ́n fẹ́ gbá wa ni. Kì í ṣe pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn tún tì síwájú pé ẹ jẹ́ ká tún fáwọn múgùn. Bóyá wọ́n máa fall into it. But torí pé àwọn tó ṣe lọ́jọ́ kìíní àná kò sẹ́ni tó bá wọn wí. Òun ló fa ilé. So anyway, my parting shot ni pé ojúlé alákànfin ń ṣọ́rí. Ẹ jẹ́ kí àwa tapera wa ní Yorùbá nation. Tá a mọ̀ pé Yorùbá nation la wà fún, la dúró fún. Whichever group tẹ́ bá wà, ẹ má pe ajá lọ́bọ̀ fún ara yín. Táwọn kan bá ń tàn yín, ẹ má tanra yín. Ẹ jẹ́ kí gbogbo wa ta believe in Yorùbá nation, ká dìde bí ọmọ ogun ìgbàlà. Ká ja ìjà yìí. Ká mú àwọn tàǹdà tó wà nínú ráìsì nínú wa, ká fi ojú wọn hàn síta. So that wọn ní máa parabolate from one group to another láti máa gbá wa. Ẹni tí ó bá fẹ́ jọ́ ṣàká kó jọ́ ṣàká. A fẹ́ ṣákálá ṣokolo a ṣe fẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ká tún wá gbé nonsense yẹn ra ọwọ́ ní orílẹ̀-èdè tá a ti gbà. We are not going to accept it. So nǹkan tẹ́mi kọ́ máa sọ nìyẹn, kí gbogbo wa ká wà vigilant, ká dẹ̀ mọ̀ pé ẹni tó bá ti lè ṣe nonsense ó yẹ kán bá wí, so that kò ní ríbi sápamọ́ sí, ẹlòmíì ò ní lè follow. Kí àwọn tí wọ́n dẹ̀ ń ronú pé ẹ̀ẹ̀mejì tán bá ti rí nǹkan kan, gbogbo nǹkan ni wọ́n máa ń gbàgbọ́. Tán ní rò dáadáa, everything tó bá ti fún wọn náà ti gbàgbọ́. Káwọn náà kàn gbé brain wọn dání, kán lè ṣẹ́kì ibi tó bá ní òun ẹ̀, kán lè túṣe. Ẹ ṣeun. Ẹ ṣé púpọ̀. Parting shot, bàbá wa Tàràbí. Àti bá gbogbo ẹ̀ lọ, àti bá lọ, àti bá bọ̀. Tó dá ò dá. Okùn adìyẹ
ó kò yẹ ọrùn adìyẹ. Even Traore tó jẹ́ 35 years àbí 30 something years kò jẹ́ approve irú nǹkan báyìí. So it's very disheartening. A gbọ́ pé ó lè ṣẹlẹ̀ lọ́wọ́ àgbàlagbà. Then kíní kan tí mo rí sí bàbá ni wípé kán má tí ì gbé nǹkan kan wá bá wọn, wọ́n ti máa gbà á ní wọ́n tẹ̀ ní lọ yẹ̀ wò. So it's very bad. Wọn ò ń put foot wọn down, wọn dẹ̀ investigate lórí nǹkan kan. Mi rò bọ́ ń gbọ́ advice ẹlòmíì pàápàá. Bẹ́ẹ̀ mi ṣe rí wọn o, mi ò súnmọ́ wọn o. But from all this what we are seeing, it shows pé wọn ò ní alábàádámọ̀ràn. So kí ló lè má bàa ṣẹlẹ̀ mọ́, ó yẹ ká call many things to order because ó da ibi tá a pa náà sí yìí kó má lọ jẹ́ pé ó ti di nǹkan tí a lè control ẹ̀ mọ́, tó ti bọ́ síta, tó ti sọ wá dẹni yẹ̀yẹ́. So we are all intellectuals. Àwọn tó ń tẹ̀ lọ school gan wá rí i pé nation tí ò tí ì di nation kò lè ní passport. Passport is the identity of a nation. Ẹ ṣé. Thank you, sir. Mama wa Sandra, your parting shot. Ẹ ṣé gan ni. So parting shot tèmi ni pé a ti sọ a lot of things lẹ́nu. But tá a bá sọ tá a fi action sí, it will just be a talking shop. So a couple of actions tèmi rò pé ó yẹ ká fi follow up pẹ̀lú eléyìí ni pé Yorùbá Gbòde ó dàbí platform tó lè kó gbogbo wa pọ̀ as Yorùbá nation people. Èmi ò bá ní pé ká charge Yorùbá Gbòde kó call gbogbo àwọn leaders of all the Yorùbá groups, however many, ká bẹ̀rẹ̀ sí ní dialogue nípa leadership, number one. Ká bẹ̀rẹ̀ sí ní dialogue nípa báwo la ṣe ń ṣe ti Yorùbá movement yìí gangan náà. What are the strategies that we have? What are the plans that we have? Gbogbo àwọn leaders wa, àwọn elders wa tó wà ní orí Yorùbá Gbòde, we need to be seeking their face, we need to be seeking their voices, we need to be seeking their views about these things. Kí ni ti kọjá Yorùbá Nation Global Directorate, YSDM, this, that, and the other. We need somebody, a body, to bring it all together. It's time for that collab to happen, for that election to happen for leadership, so that we can start to take ourselves seriously. Action tèmi ò bá sọ pé ká get out of this nìyẹn. Mo ti fẹ́ fi kọ́ Dr. Yefule ní ọrùn, but he has obviously gone off the camera because he's taking a call. But mo mọ̀ pé Dr. Yefule ní wọ́n ní connection pẹ̀lú Yorùbá Gbòde to sound it off our elders on that platform and see what they can do to help, because we can't go on like this. We need to see some actions out of it. Àmọ̀tẹ́kùn sọ lẹ́ǹkan nípa public inquiry. This could be one of the things that we could end up doing as an action coming out of today and Sunday and what we are seeing so far. Ẹ ṣé gan ni. Wow. Thank you, ma. Àmọ̀tẹ́kùn, you have a parting shot, then Daddy will do the last one and we'll go to question. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Mo really gbádùn nǹkan tí ìyá wa sọ ń sìn, ìyá wa Sandra Pópóọlá. A need láti wá bá ṣe máa gbé panel kan dìde, in a sense, ká wá àwọn àgbààgbà tó máa darí ẹ̀, tó jẹ́ pé wọ́n máa kind of like fún everybody, stakeholders generally, ní opportunity láti gbọ́ ọ̀rọ̀ yìí, ká deal pẹ̀lú ẹ̀, whether we have to make it public or ká ṣe in-house. That's the part tí mi ò tí understand. But whichever way it goes, there has to be a report tó jẹ́ pé ó máa tẹ àwọn ọmọ Yorùbá lọ́wọ́, whoever wants to hear about it, because we're all stakeholders at the end of the day. So ìyẹn máa fún wa ní opportunity láti establish some kind of
process of inclusion fún àwọn tó jẹ́ pé wọ́n ní stake nínú ẹ̀, and we're talking about 60 million people. So one thing tí mo notice wípé take seriously ni opportunity tá a ní bá ṣe lè ṣe meeting, bá ṣe lè bára wa sọ̀rọ̀. Social media has become a very good tool, but we are not taking advantage of it. And mo ti gbọ́ one or two people wípé tó máa ń sọ pé èèyàn péréte ló ń gba ìlú. Yes, èèyàn péréte ló ń gba ìlú, but you still have to carry the people along. So àwọn kankan wà tó jẹ́ pé yes, kò ṣeé ṣe pé ká gbé fún everybody kó rí. Àwọn kankan wà tó jẹ́ pé ó yẹ kó jẹ́ inner state affairs or state secrets, so to speak. And I will keep on saying wípé tá bá fẹ́ ṣe bí nation ká bẹ̀rẹ̀ sí ni máa ṣe bí nation láti sìn lọ. So inquiry yẹn, we have to find a way to make it happen. And then láti make sure pé whichever way tá bá fi constitute ẹ̀, ó ń láti jẹ́ pé ó wà credible, ó ń láti wà transparent. And what we're dealing with right now is accountability. So tá bá ti lè achieve yẹn, we are on a very, very good road. So yes, Yoruba Gbode would be a good idea because she's more like a neutral ground. Then bá ṣe máa invite àwọn bàbá tó lẹ́nu níbẹ̀, àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n ní experience bó ṣe yẹ kí nǹkan ṣe work. Let's all sit down, ká question situation yìí, ká probe, ká wá bá ṣe máa ṣe tó jẹ́ pé we let people know wípé àgbàgbàkúgbà o. We want Yoruba nation, but kì í ṣe eléyìí tó yẹ pé wọ́n ti tarnish ẹ̀, wọ́n ti bàjẹ́ right from the foundation. We have to have a good foundation. So tẹ́bá allow me, màá second ẹ̀ wípé let's find a way to go through that. The only problem ni wípé I do not believe wípé global directorates ló máa lead ìrìn àjò yẹn, because a fẹ́ kó dàbẹ́ ní pé kí náà ti ń pè vendetta. Kó má dàbẹ́ ní pé bóyá they have an iron to grind and all of that. So everybody ló ní rights láti wà involved o, but YSDM has to answer questions. Èmi ò believe pé ìlànà ní ọwọ́ nínú ọ̀rọ̀ yẹn. Tó bá rẹ̀ pé àwọn náà lọ́wọ́ nínú yẹn, let them answer questions. Kíní yóò le tó yẹn, but tá bá fẹ́ kí ìrìn àjò yìí, for it to be true and through, we have to start taking steps where people are accountable for their actions. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣé Dádì Oyèfúlẹ̀ ti padà? Okay. Mo wà ń bí o, ẹ ṣé gan ni. All right. Well, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó ní final say yẹn, final comment, they spoke very well. Òótọ́ ni, kò sí nǹkan tá a ṣe tí ò gbẹ́dọ̀, kò sí nǹkan tá a gbẹ́dọ̀ ṣe tí kò yẹ kó ní consequence and consequences. Yorùbá ṣòro láti rally together, láti rally. Ṣùgbọ́n no matter how difficult we are as a people, láti rally together. And by the way, pé our difficult to rally together is a manifestation of our higher intellect and our higher spirituality. People who are much easier to rally together, as only the one lọ báyìí. Yorùbá ti evolved beyond that long time ago. Nǹkan tí Yorùbá máa ń nípa àlè sùn ká kọjú síbi kan náà nìyẹn, ọ̀ ká kọrí síbi kan, torí pé kí ni Yorùbá mẹ́wàá ò lè wà ní the same place tá a kàn máa agree pẹ̀lú ara wa lẹ́ẹ̀kan náà. There will be 10 different opinions, ṣùgbọ́n bá ti ń sọ̀rọ̀ pọ̀ as we talk together and bang our heads together, time for new looking. Eventually, we will reach one decision. Tí majority might agree pẹ̀lú ẹ̀. So that's who we Yorubas are. And with that in mind, I agree ni pé things have to start moving.
And Ọlọ́run Lédùmarè á dẹ̀ fún wa ṣe. Àwọn èèyàn dẹ̀ ní we will spread, we will do what needs to be done to carry ourselves forward so that we can reach the promised land, which is that of Yoruba nationhood, Odua nationhood. So we just have to continue to strive. For the past 10 years, because I can remember the first trip to Law to Nigeria based on Irukini was in 2014, Connie. So what he and what that were talking so nípa Yoruba nationhood even way before then. They have not come to naught. Kì í ṣe pé bóyá everything is lost. This struggle, nǹkan tí màá fẹ́ kí gbogbo wa wò as Yorùbá Day tó ní pé tí àtòrí bá fi síwájú á tún fi sẹ́yìn. So fífi síwájú forward, fífi sẹ́yìn backward. But tá bá mọ̀ fífi sẹ́yìn yẹn, tá bá progress forward, a rí ní pé kò ní jẹ́ one step forward, one step backwards. Ọlọ́run Elédùmarè á jẹ́ kó jẹ́ pé 5 steps forward with only 1 single step backwards. So I did some total of 4 gains. So I more 4 gains that in so far, but there's no doubt in my mind pé Yoruba nation fún àwọn tó ń wò from a different vantage point, we have moved forward, and we are still going to continue to move forward until we reach the promised land. But iṣẹ́ kù sí wa lọ́wọ́. We just have to strategize and move forward with different ideas to máa gbé wa forward. Thank you. Doctor, a sọ̀rọ̀ kan bí ẹ wà diverted nígbà yẹn pé ẹ wà connected pẹ̀lú Yusuf, Mrs. Yusuf Yorùbá Gbòde. Pé báwo lẹ ṣe lè bá wọn sọ̀rọ̀ ká converge this sort of meeting láti discipline àwọn tó ń ṣèṣekíṣe ní Yorùbá nation yìí tó ń fẹ́ fà wá sẹ́yìn yìí. Or to have a general vote ká lè ní good leader ní ilẹ̀ Yorùbá. Má ṣe yẹsà yìí. Sure. Màá bá wọn sọ, but ẹ má gbàgbé pé àwọn leaders pọ̀ lóríṣiríṣi. Global Yoruba Global Alliance wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ last week láti sọ pé àwọn disagree pẹ̀lú issue of passport. Àwọn leaders ni àwọn Akọgun, Adéníyì, there are many of them in that group. So again, coalition of leadership ní Yorùbá máa ní Yorùbá kì í ní apàṣẹ wà. Irú eléyìí tó yẹ pé àti àwọn èèyàn wa ti fẹ́ máa ní over the past few years ní Yorùbá movement. There should be a group of leaders as opposed to one leader. There should be a leadership. Yes. So lágbára Ọlọ́run, we will get that leadership. Very, very important. Yeah, that leadership. So there need diverse group of people within it. Yes. Kolomba Dababa Adeboye, very good man. I like some of his comments. Yeah. So that leadership, Loma should serve well. Because look at it, most advanced countries look for nation, Taiwan, and see, even though China fell overwhelmed more significantly, but they have a leadership in place. And anybody to come up as the leader of the Taiwanese leader, spokesman, look on here. Yes, only. So just I need the go yes, sir. That's so what boya each group ru elétẹ̀sán yẹn ti bàbá Akọgun group wọn kàn ní representative, kí àwọn other people ní representative, kí ìlànà ní, kí directorate ní, then they can hold a meeting.
that time ẹ mọ̀ pé it's a group whoever tó bá yàn Yorùbá ló yàn wọ́n, kò ń ṣe pé one single-handed person kan ló kàn máa ní lọ correct jẹ olórí. correct So tí anything bá happen, ẹni tí wọ́n yàn yẹn ló máa carry accounts yẹn. Bí ọ̀kan bá dìde lọ́la láfítà tó ti yan gbò irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá lọ ṣe national insurance number card, òun náà máa hold responsible. ọ̀tọ̀ well Ọlọ́run á fún wa ṣe àwọn èèyàn náà a máa make all efforts pé ká lè move forward so ó ti rí nìyẹn. Ẹ ṣé gan ni back to you. Thank you, sir. ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá láì yọ ẹnìkan sílẹ̀ fún sẹ́gmẹ́ǹtì ìfomijomitoro ọ̀rọ̀ tí a parí. Mi gẹ́gẹ́ bí ẹnìkan mo rí àwọn ẹ̀kọ́ kọ́ níbẹ̀, mo dẹ̀ gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ṣe bákan náà. Segment tó kàn òun náà ni abala ìdáhùn ìbéèrè gbọ́dọ̀ kọ́kọ́ wá ìbéèrè pẹ̀lú ìdáhùn. So tá a bá rí ẹni tó ní ìbéèrè kankan, ẹ jẹ́ ká na ọwọ́ ẹ̀rọ wa sókè. Bóyá a fẹ́ kán tún àlàyé ṣe lórí point kan, any of the panelists, a lè raise ẹ̀. Tí ó bá yẹ pé a ò fẹ́ sọ síta, a lè tẹ̀ sínú chat box. Wọ́n á kà á, wọ́n á dẹ̀ lè fún wa ní ìdáhùn gẹ́gẹ́ bí ó bá ti yé àwọn náà sí. So tá a bá rí ẹni tó ní, ẹ jẹ́ ká nawọ́. Bóyá kí èmi bẹ̀rẹ̀ torí èmi ní ìbéèrè kan àbí méjì sí ibí báyìí, which any member of the panelists can answer. Àkọ́kọ́ ni pé ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹnikẹ́ni tiẹ̀ fojú kan passport yẹn? Irú báwo lo though is insignificant, but because ẹnìkan mention lẹ́ẹ̀kan pé ṣé design míì ni àbí same design tá a ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So torí mi ò tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ náà ni ọ̀rọ̀ passport before I saw the title kìíní ti tèmi. Did anybody see it? Yẹn ni àwọn tó ń rà yẹn, ṣé àwọn tó wà ní diaspora náà ṣé wọ́n ń rà àbí just our people ní Naija tó fẹ́ tó ń rí as maybe an opportunity to get out tó mọ nǹkan kan. Ìbéèrè mi àkọ́kọ́ nìyẹn kí n tó bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ṣé anybody rí àwọn wo ló ń rà gan? Ẹ̀dá Àmọ̀tẹ́kùn, you can answer. Right. Mo máa suggest kinní kan fún yín táyé ẹ̀ bá yọ. Ẹ lọ sí orí YouTube kẹ́ lọ wo fídíò kinní yẹn. Èmi download ẹ̀, in fact mo cut snippet kékeré kan jáde ńbẹ̀ tí mo send sí one or two people, but my advice pé kẹ́ lọ wò. Now wọ́n ṣe ó dàbí pé bóyá bíi navy blue or something like that. Wọ́n dẹ̀ fi ẹnu pọ́nlé and all of that, but I guess the whole gist of problem tó wà pẹ̀lú kinní yẹn, when you listen to that video tí Bishop Adesina to head in the presence of Baba Akintoye. So when you listen to it, mo wait ti kinní yẹn. Mo sure pé ẹ ti lè wo ti Yorùbá Gbòde. So ti Yorùbá Gbòde yẹn méjèèjì, màá suggest pé táyé ẹ̀ bá yọ kẹ́ wo méjèèjì, because one is making a statement and the other one is asking questions. So our questions yẹn pọ̀ téèyàn need láti béèrè, and it's not just a matter of pé kéèyàn béèrè, it's now a matter of pé ká establish wọn pé whoever it is, even kó jẹ́ global directorate, tẹ́ wọ́n máa lead wa, ẹ má tàn wá. Orúkọ ìrìn àjò yìí is má tàn mí. So
wọ́n ṣe passports náà wọ́n pè ní diplomatic passports from nǹkan tó ń sọ iṣẹ́ ló ń sọ bẹ́ẹ̀ ni pé anybody ló lè gbà á so the whole thing is kind of juvenile bákan so my advice pé kẹ́ lọ wò táyé ẹ̀ bá yọ fún yín. Okay. Kí ni title to search for on YouTube? Inauguration of. Èmi mo rí ó ní sinmi mọ̀ bóyá ẹ lè rí mi rò pé ẹ lè rí. Okay. Ẹ̀ka heading ẹ̀ ẹ̀ka title ẹ̀. Eléyìí kan sọ pé breaking Professor Banji Akintoye officially inaugurate and launch Yoruba Nation diplomatic passport. Ó láìpẹ́ ìpójú òun náà nìyẹn. In fact, orí ológun ló wà ń bẹ irú eléyìí tí wọ́n ó yàtọ̀ díẹ̀ ó dàbí kíní Ilé Ifẹ̀ yìí ọ̀pá ọ̀ranyàn. Okay. Okay. Yeah, I'm coming. Bóyá tí mo bá yà. Ṣé diplomatic passport náà pé àkọlé? Yorùbá diplomatic. Ó dà pé diplomatic passport wà ń bẹ. Okay. Okay. No, diplomatic mi ò mọ̀ bóyá diplomatic passport náà kọ as the title. But mo ń try láti wá ní ìbàyí lọ kíní kan freeze mọ́ mi lọ́wọ́ at the moment. Inaugurate launching Yoruba Nation diplomatic passport. Okay. Òun náà ló máa jẹ́. I'm sure pé tẹ́ bá wò ẹ̀ the same thing náà ló máa turn out sí because wọ́n try láti push ẹ̀ back on. Okay. Ẹ ṣé púpọ̀. Mi ì rí ẹnìkankan tó nawọ́ ṣùgbọ́n mo tún ní ìbéèrè kan. So pẹ̀lú gbogbo àlàyé tí ẹ̀yin ìjókòó ti ṣe látẹ̀kan, we can conclude pé this is nonsense. Nonsense nìkan tó ń ṣe and madness too. A qualifier, absolute nonsense. Because millions of us tá a jẹ́ Yorùbá, wọ́n kàn like they are just dishing out things to us pé ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. But sometimes mo máa ń wò pé kí ló ń ṣe àwa Yorùbá gan, we have all these bóyá oríkì tó ń pè wá ọmọlúàbí àgbọ́n àṣe. Mọ́mí Pópóọlá mention lẹ́kan pé it's embarrassing, nǹkan tí wọ́n ń ṣe lójú àgbáyé, what they are turning us into or what they want people, how they are portraying us now. So I call it madness. So, but how can we stop this madness? I mentioned, in the course of the discussion, because one discipline and tó gbèrò ẹ̀ jáde lọ́jọ́sí, so somebody else can just come out and do the same. Maybe in another 3 years, ẹlòmíì á tún ṣe something. So they should call them to order. But how can this be done? How can they be called to order? Because ẹni tó yẹ kó call wọn to order, in quotes, tó jẹ́ leader wa, in quotes, òǹgàn wà in the midst of this. So how do we stop this madness? Number one, káwọn èèyàn wá rí wípé they shouldn't even put their hands in. Then àwọn tó ń ṣe, how do we stop ẹni tó tún ronú àtúntí ṣe something? Ní something like this ní ọjọ́ iwájú. How do we stop it? How do we let the people know? Because àwọn èèyàn gan ní ọgbọ́n, can't they reason pé ìlú ò lè gbà tẹ̀ ń sọ pé ẹ gbé passport kalẹ̀, How do we stop this? Ẹ ṣé. Anybody can, okay, Baba, what on can it even be stopped? Katuwa, so how can it be stopped? Baba Watalabi, do you have any nǹkan fi dá mi lóhùn? Ohun tí mo kàn lè dáhùn ni pé tá a bá ní olórí tó dáa, ó ṣòro stop. Torí anybody kan máa gbé anything lọ bá bàbá, ó lè máa support ẹ̀. Bẹ̀ tí olórí bá dáa, tàbí kí committee bá dáa, àwọn àgbààgbà tí wọ́n bá dáa tó jẹ́ kó máa yẹ nǹkan wò. Olùmọ̀ṣẹ́ sọ lẹ́ẹ̀kan pé ṣé YMDF yẹn ṣé kìí ṣe irú àwọn bàbá náà ló wà ń bẹ̀. So
tọ́ba láwọn olórí tó dáa tán mọ left from right ìyẹn la lè control orú nǹkan báyìí bẹ́ẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ everybody kàn máa gbé nǹkan lọ bá bàbá tó dẹ̀ máa support ẹ̀ tó máa launch ẹ̀ bó ṣe fẹ́ launch ẹ̀ lè. Adeti, so tell for many months now about leadership. It's all pointing to leadership. Everything Tanshi is about leadership. And because we don't yet have one that we can say has the mandate of all Yoruba people, because a leader that has the mandate of all Yoruba people will listen to Yoruba people, will not try and defend the indefensible. Because Ngotemi on Sunday was someone trying to defend something that everybody can see that is a nonsense of an issue to bring to the front of everybody. So a leader is the leader that will listen. A leader is the leader that will be thorough in the investigation before they bring anything in front of Yoruba people. A leader is one that will surround themselves with experts. And until we get that leader that we all crave so much for, it will be very difficult to stop because each group come with all sorts of things. And in that leadership, we will be able to establish exactly what that leader is going to be doing. Is the voice of the people, and that leader is the one that would actually be the one to but more so, and to appease everybody, try and bring all the groups together and not have one working against the other or being jealous of the other or whatever. A leader that would bring harmony to Yoruba people. That's who we want, really, as a leader. So until we get that leader, and I'm sure Ọlọ́run will help her, but èmi ò fẹ́ rely too much on prayer, but on action, But at the same time, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àmín. Ṣé anybody tún fẹ́ bá mi dáhùn or mo rí ọwọ́ kan lókè? I should yield to Baba Owó Ọ̀tọ́. Mr. Owó Ọ̀tọ́ mo nawọ́ sókè. Àwọn náà mo ń very Àti pé mo ti send the passport yẹn sí yín. Ẹ wo WhatsApp yín. All right, ma. So kẹ́ sáré lọ yan ti yín o. Ẹ̀yin lẹ fún mi lówó tí màá fi lọ yàn ń bẹ̀ o. Ká yan bí ẹni yàn kọ. Mr. Owó Ọ̀tọ́mọ. Okay, mo ti rí ọwọ́ méjì bọ̀. Mr. Owó Ọ̀tọ́mọ ló kọ́kọ́ nawọ́. Bàbá, ẹ ṣíra yín sílẹ̀ o. I mean, as in open or mute and talk. Okay, ẹ káalẹ́ gbogbo lé. Ẹ kú ọjọ́ mẹ́ta. Yeah. Yes. Ṣé Dr. Yefule wà bẹ̀? Wọ́n wà ń bẹ̀. Because question mi mo fẹ́ direct ẹ̀ sí wọn àtàwọn àgbààgbà tó kù. He's muted. Yeah, mo wà bí Mr. Owó Ọ̀tọ́. Okay, ẹ káalẹ́ gbogbo lé. Yes. Nípa ọ̀rọ̀ ọmọlúwàbí ni mo fẹ́ bèrè o. Because Yorùbá generally tí àwọn kan bí àgbààgbà maybe àgbààgbà tó bá ṣe nǹkan kan tí èèyàn tó kéré ju àgbàlagbà yẹn lọ tó bá sọ pé bàbá ó dàbí pé nǹkan tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó àbí kò wá right, straight to the point. Why are they always getting aggressive? Why tí Yorùbá máa wà aggressive towards èèyàn tó sòótọ́ fún wọn láti correct wọn láti sọ pé kán rán wọn létí ọkàn kán fi wọn sí ọ̀nà right ọ̀nà pé kán dẹ̀ ronú díẹ̀ pé okay, I think maybe nǹkan tí ẹni sọ ó lè jẹ́ tòótọ́ kí n ro. Why are they always aggressive láti máa búlẹ̀ wọ́n dà pé àwọn ìkòkò hyena ń bọ̀ in bulk wọ́n máa fẹ́ wá pa èèyàn yẹn or fẹ́ wá ya èèyàn yẹn jẹ. Why? Because why tí mo fi sọ kí ni ní Sunday mo wo kí ni about 10 minutes and then got so good ìgbà tí Àmọ̀tẹ́kùn béèrè question or Àmọ̀tẹ́kùn ó sọ̀rọ̀ yes ni mo wo kí ni because mo wà busy and then everybody wá ń sọ̀rọ̀. I mean, not everybody, but àwọn kan bẹ̀ tí ẹ pé wọn fẹ́ gbóòótọ́ or kí ni ẹ̀ ń ta wọn lára wọn ni pé Àmọ̀tẹ́kùn wà kó disrespect bàbá. No!
why tí mi ti lè sọ tòótọ́ àbí ọlọ́run dá mi ó fún mi ní ọgbọ́n orí mi ó dẹ̀ fún mi ní ìwọ̀nba little wọn tí mo ní àti ẹnu mi láti fi sọ̀rọ̀ why tí mi fi lè sọ̀rọ̀ pàpà yìnbọn yín ni nà èmi á sọ̀rọ̀ o màá sọ̀rọ̀ so Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí sọ kí wá ní gbogbo pálapàla yẹn at the same time secondly ṣé rí bàbá ò yẹ kó jẹ́ olórí àwọn ìgbìmọ̀ tó máa fún yàn l'advice ló yẹ kí bàbá jẹ́ bàbá ti dàgbà náà bàbá tó máa pè wá sí meeting kọ́ wọ́n máa pè bàbá wá sí meeting bàbá máa wá síbẹ̀ wọ́n máa béèrè question first question second question lọ́wọ́ bàbá why tí bàbá fi wá síbẹ̀ then bàbá nípa àwọn ó ti rẹ̀ wọ́n á fẹ́ máa lọ ẹlòmíì máa dáhùn question and then ẹ̀yin lólórí why kò yẹ kó rí bẹ́ẹ̀ o and then tí Yorùbá bá serious nípa Yorùbá nation yìí tó bá serious tí Yorùbá gbogbo wa bá serious wẹ́ẹ́ ó yẹ ká ti ní olórí látijọ́ àdìgbà tí kíní yẹn tó ti mẹ́hẹ̀ ní 2022 yẹn ó tẹ̀ dá tàrí Yorùbá nation gbangba yẹn àdìgbà tó ti mẹ́hẹ̀ ó yẹ kí àwọn àgbààgbà Yorùbá ó yẹ kán ti ní ìpàdé meeting kan jókòó pé you know what new chapter now mistake ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ new chapter let's find somebody else tó lóòótọ́ lẹ́nu tí ò dẹ̀ ń ṣe tó ti dàgbà jù ṣóyẹ yín because ẹ má bínú bóyá mo wà rude I don't know that is it anyway that is it yeah. Question yín mi ò pick question yín. Pick ẹ. Wọ́n ti dáhùn ẹ̀ fún ara wọn. Okay. Ṣẹ́tí sí dáadáa ni. Àbí? Ẹ̀yin tí ẹ gbọ́ question yẹn maybe àbí wọ́n ẹ ti gba answer àbí Mr. Ward ọmọ you still want somebody to because I didn't pick the question I'm sorry. Hello. Hello. Yeah, ó dà ń pè mí gbọ́ question yẹn. Okay. Mo ti ń prepare some little answers fún wọn. Ẹ ṣé gan Mr. Wotomo, that's a very very good question tẹ́ bẹ̀rẹ̀. Mo máa pín kíní yẹn sí ọ̀nà mẹ́ta ni tẹ́ ẹ bá ní bínú. Because that's the only way tí mo lè gbé question tẹ́ bẹ̀rẹ̀ lárugẹ and it was a good question. The first part ni pé èèyàn kan ṣoṣo last Sunday tó àtàkì tó feel ni pé Àmọ̀tẹ́kùn wà insolent towards bàbá èèyàn kan tó jẹ́ hardcore supporter bàbá tó yẹ pé bàbá can never do wrong so òun ló feel ni pé kò yẹ kí ọmọ kékeré bíi Àmọ̀tẹ́kùn kó gbé ojú wo ẹkùn tí bàbá jẹ́ and of course gbogbo àwọn vast majority of àwọn tó wà ń bẹ̀ they were not in agreement with her. In fact, moderator gan tiẹ̀ comment Àmọ̀tẹ́kùn pé that your statement was a very good one tí gbogbo wa dẹ̀ learn from. So mo kàn fẹ́ make it very clear ni pé èèyàn kan ṣoṣo ni o hardcore member ni o èèyàn kan tó yẹ pé kò sí nǹkan tí bàbá lè ṣe tí èèyàn tó ní tóun bá support lè ṣe tó máa criticize ẹ. Dr. Yefule má bínú kò sí ìyànkan ṣo that man tó ń sọ̀rọ̀ ẹ ló kọ́kọ́ attack Àmọ̀tẹ́kùn one man mi morúkọ ẹ o. Then Bishop that lady Adesina. yes okay. No so okay well àti ẹni sọ ń pa ti Adesina náà kọ́ sọ ó wá pẹ̀lú. Then Káyọ̀dé Ìmọ̀lá náà was talking in the background but èèyàn kan máa ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́ ni. Because òun náà wà ní team tó bá bàbá wa. Bẹ́ẹ̀ni. But outside of the team yẹn ni èèyàn kan tó ń text tó dẹ̀ ń sọ̀rọ̀ on the back ìyẹn ni ariwo ẹ̀ pọ̀ jù and he or she was not really making much sense. So mo kàn fẹ́ clarify yẹn ni the vast majority of the people náà feel ni pé àwọn tí mi bá sọ̀rọ̀ afterwards àwọn tó ń mọ Àmọ̀tẹ́kùn náà ń béèrè pé ṣé mo lè fún wọn ní nọ́mbà àwọn fẹ́ bá sọ̀rọ̀ but of course I wouldn't do that. So ìyẹn ẹ̀kọ́ nìyẹn. Question kejì tí Mr. Wotomo point kejì tí wọ́n fẹ́ sọ ń pa ti Mr. Wotomo ni pé ṣé mọ̀ ni pé Yorùbá máa ní pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tí àgbà ọwọ́ kéńgbé.
In other words, tọmọdé tàgbà la fi dálẹ̀ Ifẹ̀. So but having given those two proverbs, we have to fully understand, Mr. Wotomo and gbogbo wa, pé gerontocratic people la jẹ́. Gerontocratic mean pé age grade system yẹn a honour ẹ̀ gan-an, kí tibi tọmọdé ti ń respect àgbà, where a 50-year-old respects where a 40-year-old respects a 50-year-old, who now respects a 60-year-old, who now respects a 70, 80, 90-year-old. Irú culture ta ní nìyẹn. Kàn nílé, ó máa ṣòro díẹ̀ fún wa ká kàn yànkẹ́. Àwọn tó wà modern among us, tó ti wà more Europeanized, one they tend to go away from that gerontocratic thinking, ṣùgbọ́n down the road there will be a sense of guilt among them. So we have to understand that. Tá a bá understand pé àwa gerontocratic, tá a bá understand pé ojúde ọba tó wà níjẹ̀bú òde tó máa ń ṣe every year, ó wà so successful nítorí gbogbo àwọn aṣọ tá à ń rí yẹn, àwọn age grade aṣọ ní gbogbo wọn. Gbogbo àwọn groups yẹn náà fi so many years jura wọn lọ. That's who we are as Yoruba people. We have to understand that. So the short part of that, nǹkan tí mo sáré explain for the past 5 minutes, ni pé àwọn tó wà ní at the top of that hierarchy, the 80-year-old will feel ni pé 70-year-old tó sọ̀rọ̀ padà sí àwọn rubbish ló ń sọ. And while the 70-year-old will think the 50-year-old is talking rubbish. Àmọ́, at the basic level of the Yoruba culture, we describe, at the more sophisticated Yoruba culture tó ti exist at the village level, gbogbo wa la mọ̀ pé ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́ la fi dálẹ̀ Ifẹ̀. Even a group, ọmọdé ní right láti sọ̀rọ̀, láti verbalize opinion ẹ̀. Àgbà náà dẹ̀ wà mandated to listen sí ọmọdé kán bá lè kó gbogbo ẹ̀ jọ, kí leadership group bá lè function effectively. I just feel I have to explain that. Kì í ṣe gbogbo yẹn nítorí pé àmọ́ ń bí àmọ́, but tábà láti lè answer question tí Mr. Wotomo ní pé ìgbà tán ní pé kí ni dé tí àwọn àgbààgbà máa ń rò pé bóyá hyena ni àwọn tó ń sọ̀rọ̀. Ó lè jẹ́ ìdí ẹ̀ nìyẹn. But ó dẹ̀ tún lè wá jẹ́ pé tí àwọn àgbààgbà tó ń rò pé ọmọdé hyena yẹn, if they pull back and use their brain to really analyse what tí ọmọdé tí wọ́n sọ 50-year-old PhD candidate, PhD holder ní ọmọdé yẹn o. So tó bá wo nǹkan tọmọdé yẹn ń sọ gangan, wọ́n á rí ni pé eléyìí má tiẹ̀ make sense o, èmi ò kàn tiẹ̀ rò bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ adopt nǹkan tó sọ. And across all age grade ni eléyìí ti máa ń ṣẹlẹ̀ traditionally ńlẹ̀ Yorùbá, but unfortunately we like to pick what we want. Àwọn tó jẹ́ 80 years old, wọ́n fẹ́ kí 60 panumọ́, whereas 60 fẹ́ kí gbogbo 30-year-old panumọ́. And that could be a fault in our system. To jẹ́ pé, and I'm sure there are things that will minimize those faults. Mr. Wotomo. Yes, sir. Okay. Ṣé explanation méjì tí mo sọ yẹn, ṣé ó dà kó fi answer question yín díẹ̀? Yeah, but ṣẹ́rí hyena tí mo sọ yẹn, kì í ṣe younger person tó béèrè question ní hyena o. Àwọn bàbá yẹn ní hyena, okay. No, àwọn bàbá kọ́, no. Àwọn tó ń gbaná jẹ bí pé on defend bàbá. Pé who are you to ask that question? Okay. Àwọn ẹni mo meant by hyena. Okay. Ẹ má bínú fún language tí mo lò yẹn o. Ẹ má bínú, but that's how it sounds to me. I mean, maybe ṣe rí nìyẹn. That's how I see it. Yeah, I see that. Oyemi, you are very absolutely correct. Mo sorry, I didn't quite get that, but you see, ṣé àwọn tó ń rise up, tó ń fẹ́ defend bàbá, àwọn tó fẹ́ kí àgbà tàwọn náà kálẹ̀ bíi ti bàbá, tí wọ́n fẹ́ kẹ́ni ọmọ 60, ọmọ 70-year-old kankan kó confront bàbá 89. Yes.
Emma Wo, in view of our culture, Mr. Otomo, that's the culture we came from. So most of us, I want to baba wa lọ sí, àwọn tó ní baba tó ní university degree nìkan ní second or third generation village level láàrin wa. We are virtually all first, second generation village people. To equal gerontocratic culture ẹni gbogbo wa mọ̀ láti kékeré. Nǹkan tá a bá dé ti mọ̀ until age 8, ó máa ń ṣòro láti change it tá a bá dé 18 or 28. So gerontocratic culture pé a gbọ́dọ̀ respect àgbàlagbà by any means ó sì pọ̀ láàrin vast majority of us. Ó lè jẹ́ òun náà lára nǹkan tó jẹ́ kí positive type of that respect tó sọ wá di ọmọlúwàbí ó lè jẹ́ ìyẹn ni o, but the negative aspect of it ni pé àwọn àgbàlagbà fẹ́ máa bear down unnecessarily towards àwọn táwọn fi pé àwọn superior sí by virtue of age. So gbogbo yẹn la gbọ́dọ̀ wò dáadáa so that we can have a better understanding of what's going on. Irú ọjọ́ last week yẹn sì, yes, you're right, Mr. Wotomo. Àwọn tó ń pariwo, one particular person tí wọ́n kò ń pariwo. I wasn't fully offended by what she was saying. Torí pé mo kàn ní feeling ni pé eléyìí hardcore supporter bàbá ó kàn fẹ́ support bàbá nítorí pé bàbá jẹ́ àgbàlagbà. Ó dẹ̀ jẹ́ pé òun sì view bàbá as a leader of the Yorubas. So ó dẹ̀ tún jẹ́ àgbàlagbà. So a gbọ́dọ̀ pàdé mọ́. Nǹkan tó ń ṣe èèyàn tó ń behave àyẹ̀ náà njọ́ Sunday tó kọjá yìí nìyẹn. Once we understand age grade system tí gbogbo wa believe in various degrees, various intensity, lower at play. And those of us who are very fortunate, those of you, because I'm not one of you, those of you who are fortunate enough to have evolved beyond that age grade system, better she need respect for elders. You're the lucky ones. You are the lucky ones. But I better understand the age grade system here ó influence wa dáadáa gan nílẹ̀ Yorùbá. Tá a bá ṣe bẹ́ẹ̀, a kàn máa bínú sí àwọn tí ò yẹ ká bínú sí ni. Mr. Waterman. Mo ń gbọ́ sà. Ṣé ẹ tún fẹ́ kí n are there any other things you want me to address? Yes. About seriousness ní ọ̀rọ̀ Yorùbá nation. No doubt. Seriousness. Pé Yorùbá nation ti mẹ́hẹ̀ 2022, right? We failed then. Okay. So why tí Yorùbá àwọn àgbààgbà pẹ̀lú ọ̀dọ́ middle age tó ń fi jókòó together pé you know what, we need to choose new leader, new chapter. Why not? Why tí wọ́n tún fi dúró síbẹ̀ tí ẹ pé bàbá wọ́n máa fi ṣe the same wọ́n nípa ajá kan lè gé ọ̀jẹ́ lẹ́ẹ̀mejì. Why? Dr. Oyefula àgbààgbà ní náà Professor Ogedengbe àgbààgbà ní wọ́n náà bàbá professor tó wà ní mathematician professor I don't know mo fẹ́ gé ra mi jẹ́ sí English is too much ẹjọ́. Àwọn àgbààgbà bẹ́ẹ̀ yẹn tó máa ń sọ òótọ́ foreign tó lè language sọ ló òótọ́ jẹ́ fún wa. àwọn àgbààgbà irú àwọn àgbààgbà wọ́n àìtàn fi lè jókòó wọ́n dẹ̀ wá rò wòrán títí tó ẹ̀gún máa fi gún wọn lójú. The same thing, that's the problem that I need to pé Yorùbá àwọn Fúlàní ń gàrí wa àti Ìgbò ń gàrí wa àwọn náà ọ̀dẹ̀ mẹ́nu dẹ̀ mú tẹ́ẹ̀dẹ̀. Ẹni sùúrù sà ìkan wá sẹ́kọ̀ọ́ níjẹ̀ lò ní about 3 days ago, one of these military man wọ́n wá sọ pé kí ó pàṣẹ fún wa ní Èkó pé àwọn farmers pé they shouldn't kill the cows gbọ́dọ̀ rẹ̀ military man. Who is he? Àwọn Yorùbá dẹ̀ then wọ́n sọ̀rọ̀ àgbàlagbà wọ́n sọ̀rọ̀. Èèyàn lè kú lẹ́ẹ̀mejì now. I can't die twice. Ó yẹ kó argue pẹ̀lú máa ẹ̀dá pé who are you to say this to us in our land here? Kó lọ sọ fún àwọn àbókí àgbẹ̀ nílùú Ọlọ́run now. Ẹ má bínú pé mo pariwo jù ẹ má bínú. Okay. So the question tẹ́ fẹ́ kí n answer gangan ni pé kí n lè tí àwọn middle aged àti older folks kí n lè tí wọ́n kóra wá jọ nílẹ̀ Yorùbá kí àwọn key leadership team Change. Yes. emerge an effective leadership team. Sherry, ẹ má jẹ́ àtúnra wa jẹ.
Yoruba ló wà difficult, most difficult because of our advanced way of thinking ju everybody lọ. Yoruba kan kì í follow at random. That's one thing tí mo mọ̀. Leadership team, I evolve. We all wanted to evolve like yesterday, today, automatically come into existence. We all want that. Ṣùgbọ́n leadership team, the coming forward of a leadership team ní irú society tiwa, ó máa ó take enough, ó take time. Tó bá dẹ̀ evolve, èmi rò pé ó máa wà, tó bá actually come forth, mo was very sure ni pé ó máa jẹ́ a very very effective team tó máa gbé wa dé promised land. Bẹ́ẹ̀ bí mo ti sọ lẹ́ẹ̀kan, àtòrò tó lọ wájú ó tún lọ sẹ́yìn, kò mean pé one step forward one step backwards. Ó lè jẹ́ 5 steps forward only 1 step backward là ń ṣe. But a lè máa rí ń sìn. Àwọn tẹ mention yẹn, for instance, I'll give you an example. Akogun, who is one of our real leaders nílẹ̀ Yorùbá, Akogun Tọ́lá, who is really taban county àwọn leaders ta nílẹ̀ Yorùbá, taban ka Akogun, àmà county kí lórúkọ ẹ̀gbọ́n mi, General Akinrinade, àmà count àwọn Professor Akingba, àmà count wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, àtòrí tí wọ́n tó lọ síwájú lẹ́ẹ̀márùn-ún, ó ti lọ sẹ́yìn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì because of nǹkan táwọn náà experience. But it does not mean that these people will not be there. Nínú group yẹn náà mo count Professor Adeboye, mathematicians tẹ̀sán lẹ́ẹ̀kan, kì í ṣe pé bóyá wọ́n ń wò gbogbo náà náà pera wọn tó ń sọ̀rọ̀ once in a while tí bá lucky mo máa ń join team wọn. They all talk, we all talk. But well, ó máa ṣeé ṣe, there's no doubt, ó máa ṣeé ṣe. We're at a very, very grim point in our time as Yoruba. Grim and grim phase of our existence lawa as a political group, as a group, as a nation. But lẹ́yìn Ògúndé ló ní lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ àtàn, ìmọ́lẹ̀ yẹn á dẹ̀ tàn fún wa. Àmín. Mr. Owótọ́mọ, ọwọ́ yín ṣì wà lókè o. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n. Okay. Olóòtú, Okay, sir. back to you, man. Yes, sir. Mr. Owótọ́mọ, ẹ ṣé gan ni. Mo mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ó múmú láyà yín gidi gan ni, just like all of us. So ìbéèrè tẹ́ béèrè nípa àwọn àgbààgbà has always been on my mind too. Pé ó dàbẹ̀ pé àwọn àgbààgbà wa á sún sẹ́yìn, wọ́n ń wòye, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Irú bàbá wa Tọ́lá Akọgun àti pé wọ́n wá náà rí, tán bá wa sọ̀rọ̀ tán ṣoríṣiríṣi. So èmi máa ń wò pé kí ló fà á gan tí wọn ò fi dá sí ọ̀rọ̀ wọ̀nyí. I've not been able to find an answer why. And ṣé bó ṣe máa lọ nìyí, àti wípé kí ló lè ṣe àwọn àgbààgbà yẹn ṣe bring together, because the more reason táwọn èèyàn gan fi ń sátẹ̀lé bàbá Akíntóyè náà ni pé àwọn nìkan náà ló gbójú jáde as àgbàlagbà. So they see him, wọ́n dẹ̀ rí báwọn náà ṣe ń ṣe Yorùbá la fẹ́, Yorùbá la fẹ́. He needs, ta ló fẹ́ get to him, ta ló fẹ́ get to all these àgbàlagbà sí pé ẹ má wò wá ń ràn náà, wọ́n lágbà ń wà lọ́jà kí orí ọmọ tuntun ti wọ́ o, orí ọmọ tuntun kan ti fẹ́ gélẹ̀ báyìí. If not, àwọn oní passport ò ní lọ máa ṣòṣì tí wọ́n ń ṣe yẹn. So how can we reach this àwọn àgbàlagbà wa? I mean, because sometimes ọ̀rọ̀ wọn máa ń bí ṣàtì ẹ̀ máa débẹ̀, but kéèyàn má wà negative. We will. Mo nígbàgbọ́ pa máa débẹ̀. How ni mi mọ̀ sà. Bàbá wa Oyèfúlẹ̀, ẹ̀yin representative àwọn àgbàlagbà ń bì. How can this be done? Ọmọ kékeré ara mi.
mo kàn paraphrase ọ̀rẹ́ mi kan báyìí tó wá ní ó ti pé tí o ọ̀dẹ̀ ní kọ́mọ kékeré ara òun. Well, you see, leadership tó máa emerge kò ní wà gerontocratic, believe me. Kò ní wà gerontocratic. Àwọn Mr. Wotomo náà sọ pé àwọn middle aged tẹ̀rántí middle age ní Western world 35 ni o. So máa kàn rò pé middle age 50 o. Okay. Middle age is 35. Constitution America ni pé you can run for higher office until you are 37. So one shift is 37 ní middle age. So ẹ má jẹ́ àgbàgbé o. And a middle-aged fellow, a middle-aged Àmọ̀tẹ́kùn is a far more useful person fún struggle wa ju 95-year-old àgbàlagbà. Ẹ má bínú Àmọ̀tẹ́kùn pé mo ra snake, I snake your name in there. Ẹ má bínú. It's permitted, sir. So we are our youth. Our youth are our future. We're not going to expect a 25-year-old boy, Tikotini concrete, Tikotini abstract thinking, very much in place. Kowa lead you are. But Traore is 36 years old. He's middle-aged and is doing wonderfully well ní Burkina Faso. Bóyá Ọlọ́run abá náà wá 39-year-old tiwa tó máa lè rely lórí leadership structure where there are gerontocratic people 80, 70, 60, 50, 40 gbogbo age ló máa wà nínú ẹ̀, but this 36-year-old 39-year-old 42-year-old ló máa jẹ́ mouthpiece wa. Is that what we're looking for? Is that what will work for us? Àwọn tí à ń pè lágbàgbà yẹn, they are thinking about that. Irú nǹkan tá à ń ṣe yìí sì kì í ṣe ọ̀rọ̀ pé ká sọ̀rọ̀ ká má lè activate nǹkan tá a sọ. A gbẹ́dọ̀ sọ̀rọ̀, a gbẹ́dọ̀ visualize ọ̀rọ̀ yẹn, a gbẹ́dọ̀ make it come into manifestation. Àdẹ̀rẹ̀ leader yẹn, àrí. Olóòtú. Yes, sir. Thank you, sir. Ọwọ́ kan jáde lẹ́ẹ̀kan mi mọ̀ bóyá wọ́n sì fẹ́ nawọ́. Bóyá wọ́n sì fẹ́ béèrè ìbéèrè. I think I saw it àmọ́ orúkọ wọn náà. Mi dẹ̀ like máa pèèyàn ní infinity but that's what I see there. So tó bá sì wà ń bí ṣe sì fẹ́ béèrè ìbéèrè yẹn ká okay, thank you. Tẹ́ bá lè bá wa dárúkọ yín sir or ma, and if possible show yourself, if not it's understandable, but a fẹ́ mọ orúkọ yín. Unmute kẹ́ sọ̀rọ̀. In Phoenix, or can move on to the next. Let me see what is next. Okay, I think we have come to the end of the meeting. Tí wọ́n bá béèrè wọn mọ́. So mo máa pe ọ̀gbẹ́ni arákùnrin, I think he's still here, Kọ́ládé Thomas. Ẹ jọ̀ọ́ sir, ẹ̀yin lè máa bá wa ṣe vote of thanks to our panelists today and everyone that has come to the meeting today. Ẹ kúrọ̀lẹ́ mà o. Oh, sorry. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ gbogbo yín o. À ń gbọ́ yín o. Orúkọ tèmi ni
ìyáàfin Ọmọlára Òjó, mo kí àwọn bàbá wa àti àwọn màmá wa tí wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀. Lórúkọ Jésù, ọpọlọ yín ò ní jọba o. Àmín. Lágbára Ọlọ́run, à ń rí yín, inú wa ń dùn. Lórúkọ Jésù, àní rí yín banújẹ́ o. Àmín. In fact, gbogbo ọ̀rọ̀ tá ti ń sọ láti bí wákàtí mélòó sẹ́yìn, mi ì tiẹ̀ mọ tí mo lè sọ because tí n bá ní mo fẹ́ béèrè question báyìí, wọ́n á ti gbé gbọ̀nà bẹ̀. Tí n bá ní mo fẹ́ ṣe lé báyìí, wọ́n á tún gbà bẹ̀. Ìgbà tí Daddy Oyèfúnlẹ̀ ń sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan tí wọ́n ní ẹ má bínú tó bá ṣe bí òwe o, wọ́n ní ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, wọ́n ní tàgbàlagbà kò wọ kèrègbè. Mo wá fẹ́ bi Daddy Oyèfúnlẹ̀ àti Daddy Àmọ̀tẹ́kùn náà léèrè pé tí ọwọ́ ọmọdé ò bá tó pẹpẹ, ẹ jọ̀ọ́ ṣó ṣeé ṣe fún àgbàlagbà láti gbé ọmọdé yẹn sókè ọwọ́ ẹ̀ tó pẹpẹ, because àgbàlagbà gan ọwọ́ ẹ̀ ò wọ kèrègbè, ó máa nílò ọmọdé. Tá a bá wá wo kinní yẹn á rí i pé báyìí bàbá wa ṣe máa ń sọ pé igi kan ò lè dàgbò ṣe. Táwọn bàbá wa yẹn bá ti rí i pé agbára wọn ò gbé àwọn kinní yẹn, ṣé kò sí àwọn ọmọdé tí wọ́n lè lò kí kinní yẹn lè fi wá sí ìmúṣẹ ohun gbogbo tá à ń lépa lórí Yorùbá nation? Because ó máa ń jẹ́ ní tòótọ́ last week Sunday mi náà rí ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe inauguration passport money passport, ṣé mo yẹn máa ń ṣe nìyẹn? Báwa ò bá tiẹ̀ mọ much, but gbogbo wa kọ́ la máa sọ gẹ́gẹ́ bí Daddy Oyèfúnlẹ̀ ṣe sọ, tá a máa kọrí síbì kan náà. But nígbà tí àwọn nǹkan báyẹn bá ti wá ń ṣẹlẹ̀, táwọn àgbààgbà wa, torí wọ́n ń sọ bàbá ti dàgbà, bàbá ti ṣe gbá, bàbá lè nílò ọmọdé tó ní òye lẹ́gbẹ̀ẹ́ láti lè ràn wọ́n lọ́wọ́. Tọmọ yẹn bá tẹ̀ wá fẹ́ go astray, bàbá lè wá sọ pé wọn kì í ṣe bẹ́ẹ̀, ní sùúrù. Ẹ jọ kí la lè sọ fún wa nípa ìyẹn, pé ọwọ́ ọmọdé tí ò wá tó pẹpẹ yìí, títà àgbàlagbà ò wọ kí la fẹ́ mú jáde níbẹ̀, báwo la ṣe máa ṣe? Ìyẹn tó wà nínú kèrègbè yẹn, ṣebí gbogbo ala nílùú ẹ̀. Kí la máa ṣe sà? Kí la máa ṣe mà? God bless you. Anybody lè dáhùn? Daddy Oyèfúnlẹ̀, ẹ wà ń bẹ̀ o, Barrister, Àmọ̀tẹ́kùn, everybody. ẹ ṣé mo lè wọ́n dáhùn. ní Àmọ̀tẹ́kùn, go ahead bẹ́ẹ̀ ni please go ahead. tèmi máa short gan. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrègbè. Chances wà pé kí àgbàlagbà kó help ọmọdé kọ́wọ́ ẹ̀ tó pẹpẹ, ẹ sọ débẹ̀ yẹn. But there's a small problem. Mo fẹ́ wo bí ọmọdé ṣe máa help àgbàlagbà láti kọ́wọ́ bọ kèrègbè. So a ní problem kan bẹ̀ yẹn. And ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ó really deep gan. Ẹ ṣeun mà. Ó dà pé Daddy Oyèfúnlẹ̀ kẹ́ tó sọ̀rọ̀, Egunla ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Kẹ́ tó sọ̀rọ̀, ó dà pé question tí mọ́mì wa béèrè, wọ́n ti answer kó tó di pé during the àwọn panelist ti answer. Ṣé rí, like everybody knows, Yorùbá àwọn bàbá wa àti ìyá wa máa ń pòwe pé ìlú òkè ń wà kó má lò lórí. Bẹ́ẹ̀ ìlú tó bá lò lórí tí kò ṣe nǹkan tó tọ́, bí aláìlò lórí náà ni. Ìdí tá a ṣe fẹ́ kúrò ní Yorùbá ní Nàìjíríà nìyẹn. Because àwọn olórí wa for a long time wọ́n act as olórí fún wa, so ló ń jẹ́ kí a máa jẹ mẹ̀kúnnù. And that was the reason we want to leave. Now, we want to leave. We don't want nǹkan tó ṣẹlẹ̀ sí wa tá a fi fẹ́ kúrò ní Nàìjíríà kó ṣẹlẹ̀ sí wa. Sherry, personally, tó wáyé pé kò ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀, kí àwọn Igbo má máa sọ pé Lagos is no man's land, kí Fúlàní má wá máa pa àwọn èèyàn títí wa. Yorùbá, Nigeria could have been a perfect country, but because of àwọn nǹkan tí ò dáa tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, we want to leave. Now, ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, yes.
tí ọwọ́ ọmọdé tí ò tó pẹ̀pẹ̀ tá a bá rí àgbà tó dúró bí ọmọ ogun ìgbàlà tó fẹ́ kí ọwọ́ ọmọdé yẹn kó tó pẹ̀pẹ̀, ó máa sọ fún àwọn ọmọdé yẹn tó bá fẹ́ go astray pé má lọ síbi tó ń lọ yẹn o, it's not going area. For example, this passport, ẹ̀kíní kéde, ẹ̀kejì kéde, ẹlẹ́nkẹta jẹ̀ǹjẹ̀ tán ló ń jẹ́ yẹn. Wá ti sọ gbogbo nǹkan, àwọn panelist ti sọ àwọn ewu tó wà ní ká lọ máa gba passport tí àti ìrí ìlú gbà. The fraud involved when people start using it. Danger tó wà ńbẹ̀ ni pé wọ́n máa ti yẹ̀yẹ́ Yorùbá nation ká tó tẹ̀ rí gbà àtọ̀. Tá a bá wá rí gbà, scrutiny yẹn máa ti wá pọ̀ jù pé kí irú àwọn èèyàn wo lélẹ̀. So I need àgbàlagbà tó máa gbé ọmọ sókè kọ́wọ́ ẹ̀ kó tó lè wọ pẹpẹ. Náà fún àwọn àgbàlagbà, tàgbàlagbà ò lé lọ́rẹ́pẹtẹ because wọ́n ti ní experience, wọ́n ti mọ gbogbo nǹkan tó wà nílé ayé, tí wọ́n ní ibi tí nǹkan tí àgbàlagbà bá jókòó, nǹkan tó rí ọmọdé tó gun orí àjà kò ní rí. So that is the reason why tó fi jẹ́ pé I expect much from àwọn àgbàlagbà ju ọmọdé lọ. So the only thing tí mo fi pé fún question yìí tá fi lè help àwọn àgbàlagbà, tá bá rí pé àgbàlagbà tó wà ń bẹ̀ bóyá wọ́n ti dàgbà tó jẹ́ pé they cannot carry on with the job, we will change them. That's the only thing. We will change them. Àti sọ lẹ́sẹ̀yìn pé wọ́n máa àwọn oríṣiríṣi, because èèyàn kò ń jáwàdé, kò ń ṣe àwọn group kan ló ní Yorùbá nation. Àwọn group tó ní Yorùbá nation tó 100 tí mi bá exaggerate, they will call them and hold a big meeting fún àwọn àgbààgbà yẹn àtàwọn ọmọdé náà tó bá fẹ́ wà ń bẹ̀. So everybody will suggest what can we do. Èmi personally mi ní bá wọn sọ pé bàbá ló ní 100% problem tó wà nílẹ̀ lórí wọ́n gba passport, wọ́n gba passport. Bẹ́ẹ̀ kan tẹ́mi kàn lè sọ ni pé èmi ò expect kí bàbá wà part of them láti kó máa kàn láti kí wọ́n sọ pé wọ́n endorse wọn. But ó ti wá bó ṣe wá yẹn. Ẹjọ́ mà sẹ́yìn ò bìlíìfù, ẹ̀yin ò rò pé ó ṣeé ṣe fún wọn láti kó bàbá ní papámọ́ra just to get what they want from bàbá, because believe wọn ni pé the more tí wọ́n bá rí presence bàbá nínú táwọn wọ́n á lè rọ́nà ṣe tí wọ́n fẹ́ ṣe. Kò sẹ́ni tó lè dispute yẹn, it might be. But my problem with Papa ní ọjọ́ Sunday yẹn, unfortunately mi ò ráyè wọlé, tó pé mo lè wọlé ni. I'll talk to Papa. Papa we are from the same area. Ni pé kíní ti ṣẹlẹ̀ rí. Kò sí bó ṣe lè gbé kọ́ fẹ́ sọ 1 million fún bàbá. Kò yẹ kí bàbá agree. Ó ti ṣẹlẹ̀ rí, kò ń ṣe first one lélẹ̀. Mr. Okebiorun has done it before. Everybody there pariwo. Mọ́mì wa ẹjọ́ mà, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ṣé rí tá bá ní bàbá ò lè down to their tune. Ó níbi tá lè sọ ọmọ because bàbá ti age. Ṣó ti yé yín mà? Because ṣe ráwọn people yìí dubious character tí wọ́n ní ó ti ń kọjá òye bàbá. Ṣé àdàmọ̀ pé ibi tí wọ́n bá ti bàbá sí, gbémi ṣe rò gẹ́gẹ́ bí ọmọdé tèmi. Ṣé mọ̀ pé nísìnyí bàbá mi ń sìn, he died at the age of 98, ọwọ́ mi ló kú sí. Mo mọ bí bàbá mi ṣe handle mi when he was 70. Mo mọ̀ gbà tí wọ́n 80, mo mọ̀ gbà tí wọ́n 90, mo mọ reaction wọn ní between age of 90 to 98 tí wọ́n kú. Ṣé ẹ mọ̀ pé body system oníkálukú gẹ́gẹ́ bí Dádì Oyèfúnlẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀tọ̀ọ̀tọ̀ ní chemistry tọ́lọ́run fún oníkálukú o. Mọ́mì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni a lè sọ pé kò rí bẹ́ẹ̀ kó jẹ́ pé bó ṣe rí nìyẹn. Bàbá gan lè má mọ̀ much. Kọ́kọ́ jẹ́ pé wọ́n kàn kó wọn ní papámọ́ra unknowingly for bàbá. Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ tẹ̀síwájú mà. Yeah, that's good. Mi ò dispute nǹkan tẹ́ ẹ sọ at all. Mi ò dispute ẹ̀. Ṣé mo pé ìyẹn ni ṣé mo pé mo suggest
wípé bàbá ti tẹ́ bó tó pé ẹ wà ń bí láti ilẹ̀ mo sọ pé bàbá bẹ́ẹ̀ ni ti àjọ ń wà níbí náà dàgbà ni mà àjọ bẹ̀rẹ̀ ni yes ma bàbá ti ń dàgbà dàgbà bẹ́ẹ̀ ni anything ẹ gbọ́ pé mo sọ bẹ́ẹ̀ bàbá ti dàgbà ìyẹn ni èmi ṣe ń suggest pé this work is too much for him. Exactly. In that wise wọ́n máa need láti meet kán yan ẹlòmíì kí bàbá wa wà tó bá need support tó need òye àgbà they can go and meet him. Bàbá dẹ̀ lè sọ ìwọ̀nba tí wọ́n lè sọ lórí ẹ̀. Bẹ́tà bá ṣì fi bàbá lẹ̀ kò ń ṣe àwọn oní passport nìkan náà máa manipulate wọn. Okay. Àwọn kan ṣì ń bọ̀ tó ṣì tó máa manipulate wọn again and again and again. mo tún fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀yin ẹ̀yin náà náà. mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín mà àti dádì Oyèfúlẹ̀ àti dádì Tàlàbí àti dádì Àmọ̀tẹ́kùn. Okay, ẹjọ́ mà ẹjọ́ sà as it is lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ nípa èyí ṣé bàbá ò ní àwọn tí wọ́n jọ jẹ́ bíi middle age tí wọ́n jọ wà ní same age bracket ṣé bàbá nìkan ló ń dá kinní yẹn ṣe tí wọ́n fi ń rí kinní yẹn ṣe lọ bẹ́ẹ̀ yẹn tí wọ́n dẹ̀ ń jẹ lọ lára wọn because ara àwọn àgbàlagbà míì tọ́lọ́run fún ní orí ọ̀fẹ́ because èmi rí pé orí ọ̀fẹ́ ni mà láti lè ẹ bá bi ìyá àgbàlagbà mi at 90 wọ́n á máa sọ̀rọ̀ kékékéké wọn dẹ̀ ní gbàgbé nǹkan kan ẹ dẹ̀ máa rẹ́lòmí at 70 á ti máa gbàgbé nǹkan àwa tá ti ẹ̀gẹ́ kéékèèké náà àwa náà ti ń gbàgbé díẹ̀ kọ́lọ́hún ó ṣàánú wa ni but ṣé bàbá ní àwọn àgbàlagbà tó jẹ́ subordinate fún wọn mo fẹ́ bi dádì Oyèfúlẹ̀ mo fẹ́ bi ẹ̀yin náà torí ẹ close mọ́ bàbá God bless you. Yes, I know ipe bàbá ní àwọn àgbà tí wọ́n jẹ́ group wọ́n jẹ́ age mate wọ́n jẹ́ group àwọn àgbà yìí some of them are the one that recommended him. But I'm not going to say what I don't know, and I'm not going to say what I know that I don't want other people to hear from me. The problem tó wà ńbẹ̀ ni wípé ẹ ṣe mọ̀ pé a ti dárúkọ àwọn kan sẹ́yìn sí ta pé wọ́n lè ṣe meeting pẹ̀lú kan like bàbá Tọ́lá Akọ̀gùn kọ̀ọ̀kan. There are so many. The reason why the reason tí gbogbo wọn ṣe sá sẹ́yìn is up to them. They know it, the reason why. So kò ṣe pé bàbá nìkan ló wà ńbẹ̀ so àwọn èèyàn ń fún bàbá ní credit pé ṣe bí òun nìkan kọ́ ló wà ńbẹ̀ tó fi wà ńbẹ̀ gbà tán kọ́kọ́ bẹ̀rẹ̀ everybody love it things were going all right until ìgbà tí àwọn tó nídìí owó bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi so ìgbà tí ìyẹn ti ṣẹlẹ̀ even papa is okay bàbá ti dàgbà ká fún wọn níyẹn but wọ́n ní àwọn ọmọ tó yẹ kán lè advice bàbá pé ó yá eléyìí tẹ́ ṣe ti tó gẹ́ ẹ jẹ́ kí ẹlòmíì wà bẹ̀kẹ́ wá jókòó bí bàbá àṣàlẹ̀ then you can advise but àwọn yẹn ò lè sọ bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ I don't know the reason being but tí wọ́n bá sọ pé àwọn èèyàn pé Yorùbá ò ní àwọn àgbà Yorùbá lágbà wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ pé Yorùbá ò kì í ṣe nǹkan ọ̀ǹtì tó bá kù díẹ̀ kó bàjẹ́ which is not good. Ó ní àwọn àgbà wa fọwọ́ lẹ́ran tó ń gbà tí gbogbo bá fẹ́ dojúrú wọ́n wá ṣẹ̀ṣẹ̀ yọjú àwa máa sá kàbàkàbà kiri. Láti ayé àtijọ́ tẹ́ bá wo àwọn history ìgbà tó ń jagun Kírìjì tó ń ja gbogbo ẹ̀ tó ń ja gbogbo ẹ̀ even ìgbà táwọn òyìnbó wá kó wa lẹ́rú they were just folding their hand on tìgbà tó ti fẹ́ bọ́ sórí ni wọn gbogbo wọn wá dá sí so I think omi tá a mu yẹn ó sì wà ń bẹ̀ olóníkálukú ṣe báyìí tó ń wò. So mi ò mọ̀ jù yẹn lọ so dádì wa Oyèfúlẹ̀ máa. ẹ ṣe kí dádì Oyèfúlẹ̀ tó dá sí àwọn ọba díẹ̀ tí mo mọ̀ nípa àwọn ìwà àwọn àgbàlagbà pápá àwa Yorùbá kátẹ̀ ní àwa dúdú generally a ní ìgò kan tó fi jẹ́ wípé èmi ni mo wà ń bẹ̀ èmi náà mo lè ṣe é. Mo tún dàgbà kejì mo tún dàgbà jù yín lọ so ó yẹ kí n ní ọgbọ́n jù yín lọ. Irú àwọn bàbá ń sìn àwọn tí wọ́n lè máa gba tiẹ̀ tó lè máa ní yẹsà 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 àwọn ló wọn máa kó mọ́ra àwọn ló wọn máa bá sọ̀rọ̀ àwọn ló wọn máa advice ẹ̀. Tẹ́bárẹ́ni tó ń gbé tó lè béèrè question lọ́wọ́ bàbá kò ní pẹ̀lú kákọ̀ọ̀sì orúkọ ní kí Àmọ̀tẹ́kùn kó di kákọ̀ọ̀sì bàbá wọ́n máa jà lójoojúmọ́ ni. Kì í dẹ̀ ṣe pé òtítọ́ yàtọ̀ sẹ́ni tó máa ṣe òtítọ́ ẹni tó máa sọ òtítọ́ yàtọ̀ sẹ́ni tó máa sọ pé òkè bàbá àtìgbọ́sà yẹ́sà. Ó dáa fún ìwà ọmọlúwàbí ìyẹn fún àgbàlagbà
tó bá ń ronú dáadáa tó ń ronú jinlẹ̀ tí ìṣe ọpọlọ òun nìkan ló ń lò. Ohun tá a fi mọ̀ àgbà ni wípé wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n kò jẹ́ ká pe àgbà ní wèrè. Torí pé ọgbọ́n ọgbọ́n ẹlòmíì ló máa lò tó máa fi máa jẹ́ àgbà tó máa fi máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tó bá lè ṣe yẹn tó bá lọ pa ọgbọ́n òun nìkan ni kò ní lè ṣe nǹkan kan. Ẹ wo sì kẹ́rí kí bàbá step down sí ó máa bínú alóhùn tí ń ba bọ̀ òun náà tó dẹ̀ máa gba Yorùbá nation. Wọ́n ti ń ṣe ẹ̀wògbà tó ní tìrí dé tó ń sọ̀rọ̀ pé we don't need referendum. Ká ní bàbá láwọn àwọn èèyàn dáadáa lẹ́yìn tó ń sòótọ́ wọ́n á sọ pé nation wo ni wọ́n gbà tí ò sí referendum. Ṣé èmi sí referendum? So ibẹ̀ nìyẹn kọ́kọ́ fúlù wa lọ tó fúlù bàbá tí bàbá náà gbé fún wa tán fún wa kọ́ wá sẹ́yìn tán wá ń wo onítìrí tíyẹn náà wá ń ṣe bó ṣe wù ú. Passport kínní passport kejì wọ́n yìí ń support ẹ̀. So it's just mi ò ìwà wa Yorùbá pé ká fi àgbà fágbà olóńba nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá torí pé àwa èèyàn fi àgbà fún a sọ pé lágbájá yìí jù wá lọ ó ju bàbá wa lọ ẹgbẹ́ bàbá wa ni àbójú àbí ó ní òye jù wá lọ òun la fi ń tẹ̀lé bí àrà ayé ti sún síwájú àwa náà la pò wípé ọmọdé lọ́gbọ́n àgbà náà ní kó tó tẹ̀lé nǹkan kí ìwọ náà ti béèrè lọ́wọ́ àwọn ènìyàn wò kó ti fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ìyẹn là ń pè ní àgbà bẹ́ẹ̀ tó bá fi ṣọgbọ́n àgbà wèrè ni. Ẹ ṣé. Ẹ ṣeun. Dájú oyè fulẹ̀. Ẹ ṣe Okay. mo wà ń bí mo ṣe tán. Yes, sir. Yes, àwọn tó ń sọ̀rọ̀ alàgbà Tàlàbí ìyálòde Àmọ̀tẹ́kùn wọ́n ti sọ ọ̀rọ̀ ńlá gan ni. Kò sí méjì tí máa fi kún bí ó ṣe ní pé ọgbọ́n ọlọ́gbọ́n ni ò kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Ó dẹ̀ yẹ kí àwọn tó wà advanced in age kán máa lo ọgbọ́n ọlọ́gbọ́n. Madam Òjó ìyáàfin Òjó bẹ́ẹ̀ tí sọ ń pa dáàdì yín pé from age 90 to 98 ẹ̀yin gan rí yàtọ̀ láàrin wọn òótọ́ ńlá gbáà gan lẹ sọ òótọ́ ńlá gbáà gan lẹ sọ bí Ọlọ́run ti dá gbogbo wa nìyẹn àwọn ẹlòmíràn ó lè jẹ́ from age 60 ló máa ti bẹ̀rẹ̀ sí gbàgbé nǹkan. Lè start in 70 táwọn ẹlòmíì lè start ní 80 táwọn ẹlòmíì tiẹ̀ lè start ní 95 gan pàápàá but sooner or later gbogbo aláwa bẹ̀rẹ̀ sí gbàgbé nǹkan. So nǹkan tó jẹ́ pé ṣẹ́rí thinking ó wá ní oríṣiríṣi data ní gbogbo nǹkan tá à ń lò yìí synapses in the brain bí neurons ti ń connect ara wọn lákọ̀ọ́ ṣùgbọ́n there's a deeper part of nǹkan of our thinking of who we are tí àwọn young ọ̀jọ̀gbọ́n tó ń sọ pé ó wà quantum based pé wọ́n ní pé tubules kan báyìí tó ló bá ṣiṣẹ́ nínú brain nínú cells but look Ọlọ́run tóbi lọ́ba ó dẹ̀ dá wa lóríṣiríṣi. So having said that ọgbọ́n ọlọ́gbọ́n yìí ni kò jẹ́ kán pé bàbá 99 tó sì jẹ́ leader ni ò jẹ́ kán pé ń wèrè because gbogbo nǹkan tí bàbá sọ bàbá kàn jẹ́ spokesman ni most of the deep thinking has been done by the 40, 50, 60, 70-year-olds in the group. Tí bàbá wa synthesize jọ pé nǹkan tá a máa ṣe ni nǹkan tí a máa ṣe. Àwọn èèyàn lérò pé bóyá bàbá ló ronú bẹ́ẹ̀ yẹn wọn ò mọ̀ pé ọgbọ́n ọlọ́gbọ́n ni bàbá ti lò láti kó jọ. So irú nǹkan bí Yorùbá ti ń ṣe nìyẹn traditionally. That's how we Yorubas had always been. Gbogbo delving back into our history kí wọ́n bí àwọn àgbà wa ti ń ṣe bó ti ń relate mọ́ra wọn bó ti ń sọ̀rọ̀. Mo wà fully convinced pé irú ìwà tí àwa ní tí gbogbo wọn fi máa ń pè wá tí gbogbo wọn fi máa ń comment lórí wa nìyẹn. Àwọn tó fẹ́ comment negatively nítorí pé wọ́n jealous wọ́n ní pé a máa ń wà
kí náà ń pè pé Yorùbá wà reliable làwọn kan ń sọ pé Yorùbá máa ń change àwọn ti gbàgbé pé ọgbọ́n ọlọ́gbọ́n tí alàgbà ní onígbà kan ó tún yàtọ̀ sí ọgbọ́n tó ní sìn so ó ti change by virtue of maturity ló fi change kì í ṣe by ìmẹ́lẹ́ bẹ̀tẹ̀ àwọn tí wọ́n fẹ́ acknowledge àgbàlagbà yẹn wọ́n ní ọgbọ́n ìmẹ́lẹ́ ni ṣé gbogbo ẹ̀rọ ti ní pé ifá wa ó ní dual system dual ni so tí èèyàn bá ìyẹn ni Yorùbá máa ní pé ẹ káàárọ̀ ó lákọ ó lábo ẹ káàárọ̀ gbogbo àwọn tó ń láìkó onítọ̀ wọn ni pé ṣé ní máa yẹn kí mi èèyàn dáadáa ní ọwọ́ kan nìyẹn àwọn tó ń láìkẹ́ wá ní ó gbọ́ bó ti kí mi ni ẹ káàárọ̀ yìí ṣe ló ẹni pé kí n kú. So the same word ní àgbà yẹn sọ o so àwọn tá a gbé báyìí wọ́n wà àwọn tó máa gbé bá báyìí wà bí ayé ti rí nìyẹn but I'm still very very convinced ni pé mo dé wà convinced nítorí pé ilẹ̀ Yorùbá láti bí mi but culture òyìnbó lèmi kọ́kọ́ mọ̀ kí n tó mọ̀ ti Yorùbá culture òyìnbó ni mo kọ́kọ́ mọ̀ mo ti kọ́ ti òyìnbó bí gbogbo àti kọ́ léèwé bá ti kọ́ yunifásitì fún àwọn tó jẹ́ doctor bá ti kọ́ medical school fún àwọn tó jẹ́ specialist bá ti kọ́ specialty schools tí òyìnbó mo kọ́kọ́ mọ̀ towards the end tí mo ṣètò òyìnbó tí kò síbi tí mo tún lè go higher ló wá ọkọ sí mi pé ọmọ ẹran tó ń pè sọ ní adé yẹn àwọn òwe tó ń pa nínú Yorùbá ẹ̀yẹ ó máa wà ṣe kínní ní mo kàn lo ìkọ́nà àwọn òwe yẹn tí mo translate sí Yorùbá tí mo rò pé mo ti sọ lórí forum yẹn rí tí mo translate sí Yorùbá ní gbogbo àwọn òyìnbó tó wà bẹ́ẹ̀ ni pé Oyèfúnlẹ̀ that's deep òwe Yorùbá láti ọ̀dọ̀ Sọ̀ní Adé ní wọn ní yé parípa so Sọ̀ní Adé tún lè deep the following week mo tún gbé another òwe Sọ̀ní Adé méjì tẹ̀ mo wá gbé mo tún translate it you must be a genius mo ní wo àwọn àgbà so ẹ fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ lọ. mo fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ mo wá ní pé Sọ̀ní Adé tí wọ́n pé kò lọ yunifásitì Sọ̀ní Adé tí wọ́n pé akọrin ta ní is one of our noble citizens lẹ́ni o tí everybody gbẹ́dọ̀ respect. Western country, yeah. Sọ̀ní ìgbà tẹ́bi kú òun lé 1971 ó lè rí mi kí n jó Sọ̀ní kẹ́ àwọn illiterate náà ń jó Sọ̀ní lójú tèmi 71 yẹn o 1971 so Sọ̀ní tèmi rò pé kínní ó lọ́gbọ́n ju èmi gan tí mo jẹ́ specialist doctor tó tẹ̀ jẹ́ àwọn professors tèmi tó kọ́ mi náà ń fa Sọ̀ní deep ìdí ẹ̀ ni kémi sọ fún yín kí n tó go back to my culture pé nǹkan tó deep báyìí ni mo fi ilẹ̀ tí mo wá ń kọjú mọ́ ti àwọn òyìnbó tí kò deep rárá so irú ọgbọ́n ta nílẹ̀ Yorùbá nìyẹn àgbàlagbà gbọ́dọ̀ fi ọgbọ́n ọlọ́gbọ́n kó pọ̀ kó wá present as a spokesman ìyẹn ni ló fi wọ́n fi ń pa àgbàlagbà ní wèrè ọgbọ́n Sọ̀ní lèmi náà kó lọ fún wọn ní committee tí mo lọ tí gbogbo wọn ní pé yéé so deep so that's all we are a very advanced people ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ we Yorùbás we are a very very advanced people. Yes, we are really ancient. We are a very ancient people. Àwọn kan lè ní pé aspect of aspects of linguistics kan wà tó ń pè ní glottochronology tí wọ́n fi máa ń compare how related two languages are. Àwọn èèyàn lè ní pé there are some languages in Nigeria, language groups, especially àwọn tó yẹ pé core group of languages ni wọ́n Niger Congo ni basic ni not classify wọ́n sí and àwọn kan tó fẹ́ tó ní pé Lagos is a no man's land
wọ́n belong to that same group of languages. Ṣùgbọ́n tẹ́ bá wò wọ́n dáadáa, wọn ò máa ní ọgbọ́n Yorùbá. Exactly. So we might French, French calculation we were related to each other 4,800 years ago. Another Japanese ló ti ṣe yẹn wọ́n ní pé 5,200 years ago ni láti pínyà from them. So in other words, about 5,000 years ago, tábà lo average àwọn méjèèjì yẹn, we were one and the same. Nǹkan tó ń sọ nìyẹn. Ṣùgbọ́n Yorùbá tẹ̀mí orílẹ̀ ní 2025 ó yàtọ̀, ó wà far advanced. So tábà dẹ̀ wo àwọn tábà ní kó sọ òwe wọn, tábà ní ká lọ sílùú wọn ká wo bó máa ti relate, wọ́n yàtọ̀ sí Yorùbá. So Yorùbá kéde ṣe pé nítorí pé mo jẹ́ Yorùbá ni mo fi ń sọ eléyìí, nǹkan tí mo rí by doing empirical studies with various cultures ni. So we are very advanced people, and nǹkan tó dẹ̀ jẹ́ ká wà advanced yẹn náà ni ọgbọ́n ọlọ́gbọ́n tí kì í jẹ́ ká pa àgbà ń wèrè, because we know how to synthesize things and then present it as spokesmen. So mo hope pé inú mi dùn tẹ́ ẹ̀ náà do ìyáàfin. I hope I've answered your question a little bit. Yes, sir. Ẹ ṣé gan, sir. God bless. Thank you, man. Olótù. Ẹ ṣeun gan. Àsìkò question and answer yìí ó wà. Thank you to all those that brought up a question or the other. Tó jẹ́ kan tún, all is for enlightenment, all is like call to action, and kò lè kúrò lẹ́nu Yorùbá saying Ọlọ́run á ràn wá lọ́wọ́. That's what we always say. So I hope many people will see this and also take one thing or the other home and work on it. Kí Ọlọ́run grant desire gbogbo ọmọ Yorùbá tòótọ́, ọmọ Yorùbá tó ń ṣe ní òótọ́ àti òdodo pé ilẹ̀ Yorùbá òun ni òun dìbò fún. So a ti wá sí ẹ̀yìn ìpàdé náà nìyẹn, ìpàdé ti tán. Mo máa pe Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas kán jọ̀ọ́ kán bá wa ṣe vote of thanks, and then we sing our national anthem after that to end the meeting. Thank you so much. Mr. Kọ́ládé Thomas, mo lórúkọ yín o. Mo dẹ̀ ti rí wọn látẹ̀kan gbóná. Gbóná wà sí. À ń gbọ́ yín o. Ẹ ò mute ara yín, Mr. Kọ́ládé. Wọn ò sí on seat. Mr. Kọ́ládé ò sí on seat. Kò séèyàn lórí chair yẹn. Òótọ́ ni. In the absence of Mr. Kọ́ládé not being available, mọ́mì wa tí wọ́n sọ̀rọ̀ tán ní ìsìn, ṣé ẹ lè bá wa ṣe vote of thanks for today, ma? Màmá wa Anna Adébóyè ni mò ń rí fáàsì. Ẹ ṣé mà. Mama Anna. Mo ti gbọ́ yín, mo ṣe bí mọ́mì tán wọ síta náà lẹ́ ń sọ ni. Ẹ ṣé adúpẹ́ o, mo kí everybody ẹ kú ìjókòó àtàárọ̀, a kú àtàárọ̀, it's been a long day. Ẹ ṣé gan-an ni o. Orílẹ̀-èdè Yorùbá tá a fi ọkàn sí, tá a fojú sí, láṣẹ Elédùmarè á di gbígbà fún wa. Òtò ráwà kan tiẹ̀ ti wà nú ẹ̀ ń sìn, a ti ń live ẹ̀. Honestly, a ti ń live Yorùbá dream gan-an. Ọlọ́run á jẹ́ ó di gbígbà fún wa lórúkọ Jésù. Ọlọ́run á mú wa débẹ̀ o. Wàhálà wa yóò ní já sásán, kò ní já sófo. Torí àwọn kan máa ń ní kí ni, níbo lẹ wà? Níbo lẹ fi ó kẹ́ kóra yín kúrò ní Nàìjíríà, lórí ilẹ̀ wa náà la máa wà, á kóra wa lọ́bì kan. Lórúkọ Jésù, ó ti di gbígbà fún wa láṣẹ Ìdùmarè ní gbogbo àwọn ṣé irúnmọlẹ̀ Dr. Oyèfúnlẹ̀ má bínú sà, ṣé irúnmọlẹ̀ ni máa pè wọ́n bí kí ni máa pè wọ́n? Well, I'm a Christian, láṣẹ gbogbo Yorùbá lórúkọ Jésù á di gbígbà fún wa o. Ẹ kú iṣẹ́ wa ò ní já sásán lórúkọ Jésù o.
ẹ ṣé gan-an ni everybody tó wà ń sit o. Ẹ ṣàdẹ̀mí sí barrister Ògèdèngbé gan-an lénìí o. Mi ti ẹ̀ gbóhùn wọn látàárọ̀. Ẹ ṣé gan-an miss ni o. wọn miss wọn rárá wọ́n jayé orí wọn lọ ni ẹ má wọrí. miss wọn rárá ni. Anna ṣáì náà ti gba passport yín torí ẹlẹ́tí ń live Yorùbá nation sí. Rárá níbi tèmi kọ́ mo kọ́ sínú kinní pé mo kọ́ ọmọ yẹn out lórí iṣẹ́ òkan tán ṣe pé kí ló dé tá à ń tanra wa àti ìdí sovereign nation kí ló dé tá à ń sọ owó ìgbà tó sọ̀rọ̀ owó ó tún sọ̀rọ̀ passport mo níbo láti fẹ́ lo passport bó la fẹ́ lò lọ ta ló fẹ́ sign ẹ̀ ta ló endorse ẹ̀ fún wa owó gan bó la ti fẹ́ ná bẹ́ẹ̀ ó ní mi ò mọ nǹkan kan ni ó ní mi ò mọ nǹkan kan cryptocurrency náà pé mo ní mo ti gbọ́. ó lè. Mo wá sọ fún bọ̀bọ̀ tó anchor enjoy mo ní ẹ ṣọ́ra ẹ má jẹ́ kán ka yín mọ́ àwọn rógà o pé àwọn eléyìí fẹ́ gbá àwọn èèyàn ni o pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀ bó náà ti ń ṣerú ẹ̀ bẹ̀dá dúpẹ́ pé a kì í ṣòmùgọ̀ not all Yorùbás gbogbo wa àti ẹ̀ ń ṣòmùgọ̀ àfàwọn tó fẹ́ jalè nìkan àwọn tó fẹ́ jalè tán ṣera àwọn yẹn gangan àwọn lòmùgọ̀ ẹ kú jókòó ẹ̀yin mọ́mì mi o ẹ̀yin grandmother mi ẹ kú jókòó dádì o lórúkọ Jésù àtúpàdé ní next week lágbára Ọlọ́run sà mass ẹ ṣé gan ká ní nice weekend. ẹ ṣé ma God bless. God bless you ma. ẹ ṣé ma. Yes ma. Yes ma. My brother Mọ̀tẹ́kùn. Okay. Ma. Ẹ jọ̀ọ́ o tẹ́ bá ti fẹ́ gba passport yẹn ẹ send owó tèmi náà. ẹ̀yin wá àwọn èèyàn tó máa gba passport jẹ̀kúrẹ́dí ẹ wá wọn títí wọn pé ẹ fẹ́ pè mí mọ́ wọn irọ́ mo sọ́ọ̀rì bàtà ẹ jẹ́ ká ṣe trade by bàtà ẹ sanwó passport mi ẹ sanwó ẹ̀ náà yín. Okay. Okay. Oh my God. Yorùbá wa. Ó ga fún wa o. Nǹkan tí mo ṣe love Yorùbá nìyẹn. A kàn máa ń pa àwọn òwe yìí ní a mọ̀ pé serious philosophy ó wà lẹ́yìn. Ìtorí pàtìtì pa ẹ̀ka àrókò òun ló fi di nǹkan tó rí mọ́ wa lọ́wọ́. Ó ti ń bèrè ẹbọ. So we should have done this exercise a long time ago. Ẹbọ màálù ló ń bèrè ń sìn kó tó bẹ̀rẹ̀ sí ní bèrè ẹ̀mí èèyàn ká tètè máa pa. But ó tún wà interesting náà pé wọ́n tún máa ń sọ pé kéèyàn fihàn ní long group kó fi hang ara ẹ̀ ńgbà míì so. Wọ́n ti hang ara wọn náà sí. Ìjẹ́ anybody gbọ́ national anthem tí mo. Gbọ́ o. Gbọ́ o. Èmi ò gbọ́. Ó ti ẹ̀dá tí mi record gbogbo everybody was talking. So mo fẹ́ play well I already ended the recording so mi rò pé necessary. That's fine. Ẹ̀fẹ̀ ló dẹ̀ kú àti ṣetán. You haven't ended the recording. We haven't. Sorry, I thought we have. Orin ta ló ń lọ lọ́wọ́? Wọ́n lórin yẹn ò dùn. Àwọn ògbé mi ò gbọ́ orin yẹn so bóyá problem kan wà. Orin ẹnìkan lọ lọ́wọ́ báyìí ni mo wá wò pé ta ló ń kọrin. Let me see. Mrs. Apata, stop recording. Oh, okay. Sorry. All right, let me do this. Pé mò ń kọ́ṣẹ́ ni. Share sound. Share sound now. Tá ń gbọ́ báyìí. Yes. Òbé là ń gbọ́. Òbé náà ni. Àti kí lẹ fẹ́ gbọ́ kí n play fún yín. No, wà okay. Mo rò pé ẹ sọ pé national item. No, mo ti. Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi. Àkọ́ national anthem lẹ́ni nìyẹn. Kẹ́ni nice weekend o.
Ayé tuma. Okay. Ẹ ṣé gan ni o, kí ojú máa kọ àtúnrí lọ́sẹ̀ tó ń bọ̀. Òun lélẹ́yìí tí mo gbé sí i wá. Jáde lọ lóní Elédùmarè. À ń jáde lọ lóní Elédùmarè. Jíjáde wa ká má pàdé àgbákò. Jíjáde wa ká má pàdé àgbákò. Ohun tá ó jẹ là ń wá lọ bàbá. Ká má pàdé ohun tí ó jẹ wá. Ohun tá ó jẹ là ń wá lọ bàbá. Ká má pàdé ohun tí ó jẹ wá. Sorry, sir, what is that now? Ẹni Ọlọ́run là ló lè káyé já. Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ ọ. Agbọ́kànlé mi má jẹ́ kó dòfo. Bàbá mo gbọ́kànlé ọ. Ẹni Ọlọ́run là ló lè káyé já. Nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ ọ. Agbọ́kànlé mi má jẹ́ kó dòfo. Ẹ kú ìjókòó. Àpáta ni mi ò lè sọ̀rọ̀ látẹ̀kan, but not to cause confusion, mo sáré, take time to talk now. Èmi mo text pé I won't be able to do anything because mi ò gbọ́ gbogbo ọ̀rọ̀ because I'm juggling between 2 meetings. So pé in case they have mentioned my name, so kó má lọ wà recorded. That's why I put that in the chat. Sorry, everyone.
nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ agbọ́kànlé mi má jẹ́ kó dòfo bàbá mo gbọ́kànlé ọ ẹni ọlọ́run là ló lè káyé yá nítorí rẹ̀ mo ṣe rọ̀ mọ́ agbọ́kànlé mi má jẹ́ kó dòfo bàbá mo gbọ́kànlé ọ. Ìdí pọ̀sọ̀ náà sọ ìsọ̀kúnmọ́dé bí ìkànnì ní ìsọ̀kúnmọ́dé dáadáa. àbí ẹ bá dẹ̀ fẹ́ fi sọ wà ní. Ìsọ̀kúnmọ́dé wà òkè ṣùgbọ́n táwọn wà àwọn wà ní ìsọ̀kúnmọ́dé wọ́n wà ní I don't take a look at that. I don't go between Ondo and Akure to work. And I come back Sunday. Until the entire day they are having like this, I will participate very well. But for whatever else, I will do that. Jẹ́ kó dára fún wa, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Ká lówó lọ́wọ́ o, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Ká bímọ lè mọ, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Fún wa lálàáfíà, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Jẹ́ ká yé wa dára o, ó dọ̀wọ́ rẹ bàbá o. Ó dọ̀wọ́ rẹ o. Ká bímọ lémọ̀, ó dọ̀wọ́ rẹ bàbá. Ó dọ̀wọ́ rẹ o. Ká máa rí ṣe, ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o. Nílé ayé wa fún wa ní dẹ̀ra o. Ó dọ̀wọ́ rẹ o. Fún wa lálàáfíà nílé ayé wa. Ó dọ̀wọ́ rẹ o. Ó dọ̀wọ́ rẹ o.
Aráyé o, ẹ bá mi jó. Gbogbo aráyé o, ẹ bá mi yọ̀. Ogójì ọdún tí mo ti ń bá bọ̀. Mo dúpẹ́ o, f'Olúwa o. Aráyé o, ẹ bá mi jó. Aráyé o, ẹ bá mi yọ̀. Ogójì ọdún tí mo ti ń bá bọ̀. Mo dúpẹ́ o, f'Olúwa o. Tí ó ṣe mímí lẹ́kọ̀ọ́dọ̀ mo dúpẹ́. Mi rí. Tí ó ṣe mímí lẹ́kọ̀ọ́dọ̀ mo dúpẹ́. Ẹ jẹ́ ká kọrin sọ́lúwa wa. Elédùmarè, ọba tó dá Bàbá, wa. o ò mọ bàbá, o ò mọ bàbá yẹn. Bàbá, bàbá gan ò mọ direction tó kù àwọn fẹ́ lọ níbi tó ń gbé ìgbà tí wọ́n manipulate. Bàbá gan can manipulate people. Ara manipulation ni bàbá bá kúrò ní directorate. Nípa kí ni? Eke Osana, s'Elédùmarè. Eke Osana o. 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 Nígbà tó ní kí n ṣe, bàbá sátọ ní kí n sọ, wọ́n fọ̀rọ̀ pé bàbá ẹja tí bá yé ṣe ti gbà láti. Láti bàbá ò ní ẹnìkan gbòógì lẹ́gbẹ̀ẹ́. Bàbá tó kọ́kọ́ jẹ, bàbá tó kọ́kọ́ jẹ ní bàbá tó gbé ní bàbá ńlá fún ẹni tó máa ń pèsè ìjọba. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Lọ́jọ́ ìbí yẹn, ẹ kú àṣeyẹ ẹbí lọ́jọ́ ìbí.